Okay, good afternoon, my fellow Nigerians. It is a very embarrassing issue. Once terrorists say it's going to even kidnap president and governors, Nigerian governors. Who are you? A Nuzan who cannot even speak a state. Imagine the person is say they carry shit. Niger said he cannot even pronounce a state. A town who have not grabbed into anywhere unless activities of this of a criminality says going to kidnap it. How will you even kidnap the governor? You say you're going to kidnap governor or president. You are, my name is Garus Gololo, retired military officer. You are a criminal thief. You make shame of the Fulanis. You make us to be shame. We are shame of you. It's insult to one. It's better that your mother even go for Moskari. We will not say yes, we are Moskari. You fit right, president. I respect our security because it's the professional way I come up. Pick this boy dead or alive, so that you will present him to Nigeria and let Nigeria know that we have a security. Even the time I'm in service, I will call him where he is and I engage him on battle. Let me just say yes, I fight for the country. There's no way one injured will just get to say he's going to kidnap the president. Then people will just fight. Chief of Army Staff, I know you. I know you can do it. Chief of Air Staff, Chief of Naval Staff, Inspector General of Police, do something. Let us get this person arrested. Mo mà tún kí yín káàbọ̀ sínú ìdílé aláyọ̀ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o tó tún mẹ́mi rẹ́mi bó lójú ọjọ́ lọ́dọ̀ yín l'Abala Lerefe tá mọ́ gbà yọjú náà ní ibo la gbà yọjú sí lọ́dọ̀ Garus Gololo àbí kí ló orúkọ ara rẹ̀ tí mọ̀ tutọ́ sókè tí mọ̀ fojú gbà á ojú rẹ̀ ó ti kún fún tọ́ ó wá jáde ní ìsìn ó ló fẹ́ gbèjà rẹ̀ Tinubu ó ní kí ló ṣe irú ọmọ ìsìn wẹ́wẹ́ yìí ọmọ Fúlàní pó ń dojú tí àwọn wà ń pe àwọn ọ̀gá ológun torí omi torí ilẹ̀ tójú òfurufú bẹ́ẹ̀ náà ló tún mẹ́nu bà ọ̀gá ọlọ́pàá wípé kán ṣiṣẹ́ wọn bí iṣẹ́ òun mọ̀ wọ́n pé wọ́n lè ṣe pé ọmọ ìkan mú pé ó ń dúnkù klajà ó ń dúnkòkò mú odidi ààrẹ àtàwọn gómìnà mo lẹ́ẹ̀tì ìmọ̀ nǹkan kan odidi àwọn ọ̀gá lẹ́ ń pè ọmọ tó yẹ pé bẹ́ẹ̀ bá wò ní ìsìn tó bá wọnú iṣẹ́ ológun gan bóyá ló sì lè ní oyè kankan lẹ́ ń pe ọ̀gá ọlọ́pàá sí ọ̀gá ológun ó mà ṣe o bí tí Nàìjíríà dé ṣùgbọ́n náà ti ń realize iṣẹ́ ọwọ́ wọn ti gbàrá yìí nínú ọ̀rọ̀ ọ̀gbẹ́ni tí máa ń fọ́ntọ́ yìí torí yìí máa fẹ́ dárúkọ bàbá Sunday Igboho sọ̀rọ̀ àwọn náà ti gbà wípé ìran Fúlàní ní ba nǹkan jẹ́ Nàìjíríà ó dá ọwọ́ bà wọ́n gbogbo eléyìí tán jáde tán ṣe bí èèyàn gidi wọ́n ṣe èèyàn gidi o ẹ jẹ́ àkó ń bẹ̀ jẹ́ wá lọ sí Kogi padà ẹni kí la tún fẹ́ lọ sí ń bẹ̀ bá ti fi fọ́nrán ìran yìí lánàá níbi tí gómìnà Òdòdó ní Kogi ti jẹ́ àmọ̀ wípé àwọn ọ̀gá bandit ti relocate wá ságbègbè òun o tó jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ commissioner for information wọn ní Kogi ló wá ganu sí Mike bẹ́ẹ̀ náà ní ìkan lára àwọn sínétọ̀ wọn náà sọ̀rọ̀ wípé ṣe ni wọ́n ń ṣeré ní bọ́dà wọ́n ń tayò wọ́n ń ta tẹ́tẹ́ ní àwọn bandit mo ní nǹkan wọ̀lú èèmọ̀ wọ̀lú ó ní kì í ṣe bí àwọn ó ní Yorùbá ló sọ wípé ẹni tá a bá sùn tí là ń jarun pa ti pé gbogbo àwọn táwọn múlétì ní ìmúnitalẹ̀ múlétì wọ́n ní Naija wà mẹ́mu ní wọ́n ní Kwara wà ń bẹ̀ mo ní Yesterday at in Kiri part of the Borno district of Kalabano local government area, some fleeing bandits and extremists, because of the bombardment in Kwara State and Niger State, Kogi being the center of the nation, they were fleeing, and what we gathered was that their motorcycles were running out of fuel. So usually when they get to communities, they try to create chaos and commotion to create fear in the people so that they run and abandon their shops so that they'll be able to loot and then take some of the things as long as they are fleeing. So, but they were repelled by the ever vigilant and ever pragmatic hunters that were employed by the local government councils and the states to be able to provide first line of defense. And at the end of the day, they were unable to kidnap anybody from the community. Yes, we recorded some casualties of one of the hunters and the stray bullet hitting one or two other people. So it's unfortunate. But what is most important is that they were unable to carry out their nefarious activities of kidnapping our people. All right. So and secondly, today, yes. This afternoon, at a place called Oshoko between Oshoko and Obajano in Lokoja local government area, we also witnessed they came out and they were also dealt with severely. And as we speak, you have over 100 joint combat forces, including the army, the police, the DSS, the local hunters, and the vigilante servicemen and women. They are there. They are covering the whole of the place, and they are trailing those people. And Kogi is becoming very hot and very difficult for them to operate in. All right. On top of the situation, right now, the reports I'm getting from the spot shows that the military men on the DSS, the police, they are on the trail of those people right now, and they are finding it very, very difficult. And
we're on top of the situation. And, in the next couple of days, we hope to have reports of them, being apprehended by the security agent. ó náà lẹ́tí gbọ́ lẹ́nu ìkànnà kọmíṣánná àwọn yẹn wọ́n ní àwọn ò gbà fún wọn àwọn ò sì ní woro àwọn ìran débi pé wọ́n wà kó àwọn lọ́mọ lọ àwọn wà mọ́ bẹ̀bẹ̀ wọ́n mọ̀ bọ́ negotiate wípé pápá àpáta ti kófìrí wọn wípé wọ́n ń kọjá lọ nì ṣùgbọ́n epo tán nínú báìkì wọn náà bá yà wípé kàn dárúgúdù lẹ̀ ṣùgbọ́n ọwọ́ àwọn ọlọ́dẹ àwọn ká wọn bó tiẹ̀ jẹ́ wípé àṣìyàn bábà kan nú àwọn ọlọ́dẹ ṣùgbọ́n wípé kì í ṣe pé wà critical bá a ṣe fẹ́ mọ́ gbọ́ rèé wọ́n sì sọ wọ́n ní wọ́n fi wọ́n lẹ́ẹ̀kan kan kọjá lọ wọ́n láwọn ọlọ́pàá àwọn DSS àwọn army wọ́n ní wọ́n ti ṣiṣẹ́ wọn bí iṣẹ́ àwọn àmọ́ gbọ́ àbọ̀. ó lè jẹ́ kó mẹ́jà dé ọ̀dọ̀ arákùnrin tó sún lẹ́ẹ̀lẹ́ yìí wọ́n jí gbé ni o àwọn méjì náà jí gbé tam wine tapa ni án. lẹ́yìn ìgbà tí wọ́n gba bàbá ìlẹ́tàn tán san ránsọ́ọ̀mù tí bàbá ìjí sáyé padà ní béèrè ọ̀rẹ́ rẹ̀ pé ọ̀rẹ́ ẹ̀ ń kọ́ náà sọ fún pé wọ́n ti pa ọ̀rẹ́ rẹ̀ nítorí àwọn ọmọ ọ̀rẹ́ rẹ̀ wọ́n rí owó tújọ láti fi san ránsọ́ọ̀mù. Kemarin daru, Yesus daru, kita punya daru. Bapak daru, saya daru, Bapak daru, aku daru. Kera Nadim, Bapak Nadim, Nadim. Ya, malu tadi susah sudah kembali flash. Let's go, bro. ó dá àwọn ẹjẹ́ kó ń bẹ́ ìmí ìtúlẹ̀ léyìí o awakọ̀ kan ní kọjá lọ tó rí mọ́tò kan lẹ́gbẹ̀ẹ́ títì ó sì rí i pé gbogbo àwọn èrò bẹ̀ pátápátá náà tún ti jí gbé lọ. Guy. What was the bandits? Cash kidnapper. So you run. ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti rí fọ́nrán yìí wọ́n ń fọmọ ìrẹ́rìn wọ́n fi ń ṣe yẹ̀yẹ́ bandit ló lé ọmọ ìwálé kì í ṣeré kì í ṣàwàdà kì í ṣe comedy skit ẹ bá rí bàtà rẹ̀ bó ṣe ya ó náà pààyàn kan ṣe jùn kì í sọ̀rọ̀ comedy mo wá ń wò pé trauma ni fún ọmọ yìí lọ́jọ́ iwájú trauma ni gbogbo tẹ́ fi ń ṣeré ọmọ kéékèèké wọn tẹ́ ń fojú wọn rí àwọn akẹgbẹ́ wọn ń lo èbò ń bì wọ́n ń gbádùn wọ́n ń yọ̀ tọ̀mì wọ́n ń rí kíá gidi ẹ wá wo àwọn ọmọ Nàìjíríà wọn ò ní gbogbo wọn o ṣùgbọ́n àwọn tó kàn ló mọ̀ o irú ọmọ yìí ní ìsìn ohun ti kékeré ròyìn bandit ńlé bàbá rẹ̀ ìyá rẹ̀ gan lè mọ́ ti ìrìchá wọ́n lè mọ́ ti ìdojúkọ wàhálà kìíní bandit rí kán mọ́ ti ìrì sójú báyìí níbi tó ti ṣẹlẹ̀ ẹ wá wo ọmọ kékeré tó wá délé ròyìn fún àwọn tó wá ń rẹ́rìn wọ́n fi ń pa wẹ̀dẹ́ ọmọ yóò grow yóò mọ̀ rántí ni forever. Hey. ẹ wo kì í sí àwọn àgbàlagbà nìkan lójú wọn ń rí ojú àwọn ọmọ yìí náà ń rí ẹ kàn lè rò pé ọmọ kékeré ni ẹ ni ẹ lè rò pé bóyá wọn àti ìmọ̀túmọ̀ pain wọn àti ìmọ̀túmọ̀ ìyà. ìkànnì àwọn ọmọ tí wọ́n wọlé àwọn pẹ́rẹ́ǹtì wọn lóòrùn sókèrè o tí federal government rò pé wọ́n ń fìyà jẹ wọn sì mọ̀ wípé àtúbọ̀tán ó ní agbára ó ṣe ní láàánú ọmọ kékeré. bírú eléyìí bá soríire lọ́la tó dirú Kẹ́mi Badenoch tó bá sọ̀rọ̀ sí Nàìjíríà ẹ lò láṣejù o. ọ̀dọ̀ rẹ láti wá ọ̀dọ̀ rẹ la ó padà sí èdè lárúbáwá ni bọ́n èèyàn bá ti kú fún àwọn mùsùlùmí ń ta àkọ́kọ́ mọ́ gbọ́ lẹ́nu wọn náà nù ó ló dífá fún fọ́nrán tẹ̀ ń wò yìí ẹ mọ̀ rí iná bó tiẹ̀ jẹ́ pé ó dúdú wọ́n ní Kẹ́bí ló ti ṣẹlẹ̀ o wọ́n sì sọ wọ́n ní ìròyìn burúkú leléyìí o lẹ́yìn ìgbà tí àwọn agbébọn wọ́n tiẹ̀ láwọn lákúráwá gangan ni. lẹ́yìn tí wọ́n yabo àjọ Nigeria Immigration Service NIS ní checkpoint wọn ní Bakinruwa community ní Bagudu local government Kebbi state tán ti jí àwọn èèyàn gbé lọ láìpẹ́ yìí tán ti ń dunnú tán ti ń yọ̀ pa àwọn ti gba àwọn ọmọ tán jí lọ padà ó nìyí wọ́n tún ti pa àwọn èèyàn mẹ́ta àwọn ti jọba wọ́n dáná yá wọ́n gbébọn dání wọ́n sun mọ́tò wọn bẹ́ẹ̀ náà ni wọ́n sun checking point wọn àti gbogbo shelter tán níbẹ̀ wọ́n sì destroy gbogbo ẹ̀ mọ̀ túmọ̀ ẹ̀ kì í kàn ṣe wọ́n kàn pa wọn lásán kì í ṣe normal attack
wọ́n fẹ́ kérò wọlé láti bẹ̀ ni torí àwọn àjọ immigration dáwọn èèyàn dúró láti má jẹ́ kí àwọn àjèjì àwọn àtọ̀húnrìnwá àwọn tí ò níwèé tàbí rú àwọn tí máa ń gbé nǹkan burúkú wọlé. Wọ́n ní tí a bá ń gbọ́ olùlànà wọ́n ní wọ́n wá lànà lẹ̀ fún àwọn tí wọ́n tán ń kó bọ̀ ní o pé ẹ̀ tí ì mọ̀ nǹkan kan o wọ́n ń wọlé gan sínú Nàìjíríà o. Wọ́n ní kì í sáwọn ọlọ́pàá àti àmì nìkan náà fẹ́ máa dojúkọ báyìí wọ́n náà fẹ́ máa dojúkọ àwọn aṣọ́bodè náà mú ní kọ́sítọ́ọ̀mù ńkọ́ wọ́n láwọn ò rá wọn yẹn. Iná fẹjú tó there is fire on the mountain. Kìlọ̀ títí ẹ gbóná sí ò ti pẹ́ jù kan tó máa gbégbèsè yìí ẹni ò tí ì pẹ́ jù ẹ ló ti bọ́ sórí kí lọ́nà àbáyọ lọ́dọ̀ tí Yorùbá nation lọ́nà àbáyọ. Ó dáa níbẹ̀ yẹn já wá fẹsẹ̀ kan dé Port Harcourt ní Niger Delta orí omi náà la gbà wọlé síbẹ̀ o a fẹ́ yọjú sí àsárí dòkúwà àyá ni ó ní a mọ̀ lọ ó ní kí là ń wá lọ ká mú táàmù bíi àfi bá a ṣe dé etídò náà la bá àwọn èèyàn àsárí dòkúwà tó náà ń bẹ̀. Ǹjẹ́ wá rántí arákùnrin rẹ̀ kan ìkànnù àwọn ọmọ ogun rẹ̀ tó sọ̀rọ̀ lánàá tó ní pé kán máa bọ̀ ní Niger Delta ìyẹn àwọn agbésùmọ̀mí àwọn ń dúró dè wọ́n àwọn kan fún àròyìn kan à ń yọ ọ́ gbọ́ wọ́n ní wọ́n pa àwọn 15 nù wọ́n nítorí àwọn yẹn ya bò wọ́n ṣùgbọ́n àwa ò rí ẹ̀rí rẹ̀ ààrẹ rí ẹ̀ rárá torí ẹ̀ là ṣe sọ̀rọ̀ lé lórí bá a bá ti rí a wà gbé fún yín ṣùgbọ́n eléyìí tá a fẹ́ mú wá ní ìsìn arákùnrin tó sọ̀rọ̀ tó kó mọ jáde tó fi ìbọn hàn tá a fi ń sọ̀rọ̀ wípé sán láìsẹ̀nsì ìbọn fún àwọn region kan wọn láìsẹ̀nsì fáwọn region kan ni ó ní àmúbọ̀ wá ní ìsìn torí ó lóun ti ń gba petition lọ́tún lósì pé kán petition òun ibo lòun ti rí mọ́ ó lóun lé sí ọ̀rọ̀ kábòun fi dá wọn lóhùn. Wetin I do people for petition? Wetin una dey petition me for? Wetin una dey petition General Sabuja for? He show gun, he show rifle. Ngba na petition Fulani people now. Petition bandit now. Why my own different? Okay, now maybe I be bandit for Niger Delta. I am a bandit now. I don't agree. I be Fulani. My papa from Fulani, and my mother from Niger Delta. My mother from Niger Delta, River State. My father na Fulani. For peace to reign. Because when Fulani do something, they go free. Fulani do something, they go free. Now, Fulani people make gonna come adopt me. I be Fulani man. Thank you. God bless Nigeria. Uyara. Yara. What only person they fight justice now? That's why we say in they fight for this piece of Nigeria. In the petition and say in sample rifle, in sample ammunition. How? We go use empty hand fight Boko Haram. Abẹ́rí ó jáde tán ó ní wọn bí ń dá ẹ mọ̀ bọ̀ ẹ wá sanction kẹ́lẹ́ bàbọ̀ lọ́wọ́ òun ó sì ṣe òun ní security apparatus ó ní security outfit kan register ó lè ṣàṣàbẹ̀ rẹ̀ ẹ jẹ́ wá dé ọ̀dọ̀ bọ̀dà Jonah orí kó wọn yọ lánàá ṣùgbọ́n nígbà tí bọ̀dà Jonah ó fi dé láti Guinea Bissau tí wọ́n ti dìtẹ̀gbàjọba àwọn ológun tán dìtẹ̀gbàjọba lọ́wọ́ ààrẹ ẹbẹ̀ ní bọ̀dà Jonathan ti ń fún wa story mi o wọ́n ní kò sí ní tó ń jẹ́ ìdìtẹ̀gbàjọba ní Guinea Bissau mo ní kí ni ṣe bọ̀dà ìsàn jaran ni bàbá yìí náà ti dàgbà lóòótọ́ ṣùgbọ́n tán sọ fún wa ni pé kò sí ní tó jọ já gbọ́rọ̀ lẹ́nu wọn o àwọn lọ̀rọ̀ yé. What happened in Guinea-Bissau, I wouldn't call it a coup. It was not a coup. Maybe some people describe it as no, not quite. I would just say, if it is like, for want of better word, I would say maybe it was a ceremonial coup. Because for two things, it is the President Balo, that announced the coup. Before later, the military man came up to address the world that they were in charge of everywhere. Then Mbalo had already announced the coup, which is strange. Not only announcing the coup, but Mbalo, while the coup took place, was using his phone and addressing media organizations across the world that he has been arrested. I'm a Nigerian close to 70, and I know how they keep heads of state when the coup takes place. Recently, I was a mediator in Mali. ECOWAS mediator in Mali, and within that period, we had a military coup. Military don't take over government, and the sitting president that they overthrown will be allowed to be addressing press conferences and announcing that he has been arrested. Why does this happen? Who is fooling who? Basically, what happened in Guinea-Bissau is quite disturbing to me, who believes in democracy. In fact, I feel more pained than the day I called Buhari to congratulate him when I lost the election as the sitting president. Because I've been quite particular about Guinea-Bissau. As a sitting president, then, Guinea-Bissau was in crisis. Started by 2012. By 2011, we have to go physically. We worked with them and made sure that by 2014,
2014, when 2013 elections were conducted. In fact, it was so bad the day that I learned that the military man went to the office of the Prime Minister and slapped the Prime Minister in the office. It was that bad. And what is happening is like we are going back to those dark days of Guinea-Bissau, where the military can do whatever they think they can do. It's totally not acceptable. The elections were done peacefully. We were in the field. I was a part of the West African Elders Forum. Normally, we are not co-observers, so we didn't deploy observation teams across, but we observed within Bissau, the capital, and the neighboring settlements. But during the meeting of all heads of observation missions, and they gave accounts of, all the observers gave their account. Nobody gave something different. The elections were peaceful. Counting of results at the polling units peacefully done. The conduct of the electoral officials, the security, the party agents, the voters. It was a good election, and one expected the results to be announced. Then while they were collating the results, then they finished collating results. You know, results for presidential election are collated at different levels. Right. The 9 regions, results were ready. So they were collating them at the capital. And when they were almost through, and were all waiting for the result to be announced, then Mbelo announced that that's a coup. That they have taken over, they have arrested him. But from all indications, nobody arrested him. My conviction is that, and my charge to ECOWAS and AU is that they must announce the result. They have the results because AU and ECOWAS officials were at all the regions when the results were collated. They cannot change those results. They should tally all those results and announce. They cannot force the military out, but they must announce, let the world know who won that election. Let the world know who won that election. And they owe the world that responsibility. Similar thing happened in Cote d'Ivoire when I was the chair of the Authority of Heads of State and Government of ECOWAS. When in 2010 we had elections in Cote d'Ivoire, Gbagbo was the sitting president. At the first round, Gbagbo got 40-something% of the votes. Ouattara got 30-something% of the votes. And their law, you must get 50% of the votes plus 1 at least. Democracy is about majority. You must get a simple majority to be the president. So they have to go for a second round. And when they went for the second round, all those other candidates that lost now supported Ouattara. And Ouattara now got more votes than Gbagbo. And Gbagbo said he was not going. That he won the election. How can somebody who had something now come and defeat him? But that is a law. Then all the observers in the international community say it was Ouattara won the election. Ẹ wo ká mọ́ fàágùn jìnnà n tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ ó ti yé mi náà. Ìtumọ̀ ẹ̀ náà ni pé ṣe rí gbogbo làálàá kòkò gbogbo ìlàágùn ECOWAS ààrẹ Tinubu especially AU pé kán mọ̀ jẹ́ kí àwọn ìṣèjọba káàkiri Áfíríkà kan padà sábẹ́ ìṣèjọba ológun mọ́ wọn ní gbogbo ẹ̀ ti já sí pàbó. Ó ló dùn òun gan. Òun rántí ọjọ́ tó ń gbéjọba fún Muhammadu Buhari tó ń congratulate ẹ̀ wípé bóyá kò mọ́ gbéjọba lẹ̀ ní ìmọ̀ rò lọ́kàn ara rẹ̀ àbí òun wò wípé ìtẹ̀síwájú ló jẹ́ ṣùgbọ́n ìfàsẹ́yìn dé bá àwọn yòókù l'Áfíríkà. Ó wá ń jọ bí ẹni wípé Áfíríkà fẹ́ padà sí abẹ́ ìṣèjọba ológun. Ebó fẹ́ ṣẹlẹ̀ Nàìjíríà náà tán sáré dọwọ́ bò wọ́n ń tanra wọn. Ń tán ní kí bàbá ó mọ̀ gbọ́. Bàbá ni ó parí ẹ̀. Ẹ wá rí i. Ó ní ó sọ́n gbàgbàgbàgbàgbà ni wípé kì í ṣe bí ìdìtẹ̀gbàjọba ṣe máa ń ṣẹlẹ̀ nù. Ẹni kí ló kàn wá ń bẹ́ẹ̀ ó kàn wá. Ó ní kì í ṣe bó ṣe máa ń ṣẹlẹ̀ nù. Ó ní wọ́n fọwọ́ wọ́n ṣe ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí pẹ̀lú ẹni tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ ní tí ò fẹ́ fi bẹ́ẹ̀ lẹ̀. Kí ológun ọ̀gá ológun sì máa gbá odidi prime minister létí sitting prime minister kò sì rí nǹkan kan sọ mọ́. Wọ́n á dún mọ̀rúmọ̀ ní bóyá ọ̀gá ológun ti sọ pé ó wo òun náà ṣe lòun náà bá yà gbàjọba pé kó concede fún àwọn lọ announce páwọn dìtẹ̀ gbá ni. Ó ní kò sí ní tó jọ ẹni tán dìtẹ̀ gbàjọba lọ́wọ́ rẹ̀ tẹ́lẹ̀ pò náà ní tún announce tí ń ṣe press kìíní tí ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ pé irọ́ ni òfúùtù fẹ́ tẹ̀ pé ṣe ni wọ́n díbọn rẹ̀ mọ̀ ní Áfíríkà lónìí yẹn já kó ń bẹ́ẹ̀ Guinea-Bissau ni kò kan Nàìjíríà. Ọlọ́run ló kàn yọ bàbá yìí Ọlọ́run ló kò yọ torí bó tún ti wá délé tó tún wá tú àṣírí wọn yìí ó ń jọ bí ẹni pé opposition ló win tó tún wá tú àṣírí wọn yìí kó yá mọ́ rìn sọ́nà bẹ̀ mọ́ o kó wọ́n fẹ̀mí ara rẹ̀ wéwu. Ẹ jẹ́ wá sáré dé ọ̀dọ̀ ìkan nínú àwọn alájọbí ààrẹ olódòdẹ mo mọ bọ̀bọ́ yìí dáadáa. Ó sọ̀rọ̀ ó gbìyànjú kó lódòdẹ tó débẹ̀ wọ́n ṣiṣẹ́ takuntakun lára àwọn ṣèyí lọ nǹkan yẹn ilé ìwòdàpá abroad ló wà. Ó ti wá ń sọ̀rọ̀ padà ó ti yí òun padà pé ń táwọn dìbò fún ààrẹ olódòdẹ fún pàápàá jùlọ restructure wọ́n ní kò ṣe o ẹgbẹ́ APC ìjọ làwọn o.
We have asked for the mandate. The president said with his own mouth that I inherited the assets and the liabilities, so the buck stops with him. So we have to put all the responsibility, not blame, not guilt, but the responsibility. We came in with a promise of restructuring, and we have failed to deliver, or at least we have kept on kicking the can down the road. It is high time we stopped and address this hydra-headed monster. And also, we need to do the economic part. We cannot keep punishing people with punitive tariffs that makes people live in poverty and expect those children not to go into arm taking and banditry and armed robbery. If we don't end this punitive import duty that is making them unable to feed, whereby we are taxing the food out of their mouth, we will not solve the security problems, because that is a perfect culture medium for banditry. So it is not the president's fault, it is his responsibility, but I am disappointed because he came in with a promise of restructuring and he has moonwalked away from it. And we need to remind him and hold him accountable. We that supported him, that you stood for something. That was why we supported you and committed our own personal resources to support you. So right now, live up to that expectation. Expectation. Ẹnu ẹ̀yẹn ní pa mí lẹ́rìn. You supported him, you ṣe kinní kan him, ẹ̀ ń tanra yín. Ẹ lọ support kárí ara yín. Wọ́n ti gbélé ngógó ẹ filẹ̀ wo tó bá sọ̀rọ̀ jù wọ́n á gbé. Ẹ jẹ́ àkóńbẹ́ jẹ́ adé fọ́nrán kan táwọn èèyàn pín kiri lórí ọ̀rọ̀ bàbá Mohbad àti olóògbé Mohbad ọmọ rẹ̀. Èèyàn kan ló dédé fi ẹ̀rí síta wípé bàbá Mohbad ti ń jánu wípé Wùmí ò ṣe ìgbéyàwó gidi traditional wedding pẹ̀lú ọmọ òun o. Kíní kankan sákíní kankan ò di fídíò ọjọ́ tán ṣe ìgbéyàwó rẹ̀ o. Ó kọjá apá àwọn ṣe mọ̀ mi mọ́ ò ìgbéyàwó gidi. Dáná ni o pé ẹ wá wo bàbá Mohbad irọ́ rẹ̀ àwọn ti já o. Ṣùgbọ́n ẹ mọ́ ti sọ nǹkan kan o. Ẹ jẹ́ á gbọ́ lẹ́nu bàbá Mohbad náà. Àgbà tèmi náà tó gbọ́rọ̀ lẹ́nu bàbá Mohbad mo tó ń wò pé wọ́n sì kó aṣọ sí yín lọ́rùn, wọ́n kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí yín lọ́wọ́, èyí náà sì ń wòra yín ràn. Mọ̀ mi mọ ọjọ́ kìíní tẹ́ ẹ kọ́kọ́ lọ ṣe náà ti kó aṣọ sí yín lọ́rùn, ẹgbọ́ sóṣe gbọ́ tẹ́ ẹ sì rí gbogbo bẹ́ẹ̀rù ṣe pọ̀ ńlẹ̀. Ẹ̀yin náà ò sì pariwo ẹ̀ sọ̀rọ̀ síta pé mọ̀ mi mọ̀ tẹ́ ẹ wá ṣe o láàrin 10-15 minutes ẹ ti mọ bàbá ọmọ ẹ ti mọ̀ ìyá ọmọ kẹ́ ẹ padà lé. Ẹ jẹ́ á gbọ́ atótónu bàbá Mohbad náà. Torí ibi tó ti mẹ́nu bà ọ̀rọ̀ tí Mohbad sọ wípé Mohbad sọ fún àwọn ó confide inú àwọn pé òun ká ìyàwó rẹ̀ ìyàwó òun Wùmí òun ká níbi tí èèyàn kan ti ń bá a sùn pẹ́ẹ́rì sí wà toró sọ fáwọn kan. Mo lélẹ̀ ìlágbára o. Àkókò yìí láti sọ̀rọ̀ lórí audio voice tó ń kọjá lọ lórí ọ̀rọ̀ Cynthia Adébánjọ. Now nígbà tí ọmọ mi wà láyé, nígbà tí Cynthia Adébánjọ sọ pé òun lóyún fún ọmọ mi gẹ́gẹ́ bí àgbàlagbà, mo rò pé kò ń ṣe ohun tó dáa kọ́mọ sọ pé òun lóyún fọ́mọ mi kí n má mọ bàbá ẹ̀. Ọlọ́run jẹ́ kárí wàhálà. Tí èèyàn bá fẹ́ fẹ́ ọmọ èèyàn máa ń fẹ́ àti òkú àti àyè. Mo dẹ̀ sọ fún ọmọ mi pé àkókò rèé láti lọ mọ bàbá ọmọ yìí. Ọmọ yìí ò dẹ̀ kọ sí mi lẹ́nu. Ó ní àmàlọ́. Mo dẹ̀ wo àdúgbò tí mò ń gbé, mo bá mú ọ̀rẹ́ mi kan dání pé ẹ já lọ, mo fẹ́ sáré ṣe introduction ọmọ mi mọ̀ kí ni mo bàbá ọmọ tí ó lóyún fún, ó sọ pé òun lóyún fọ́mọ. Now nígbà tí máa dé ibi tí ọmọ mi gbé tó wá di pé wọ́n ti ránṣọ wọ̀n mi báwo lè ṣe get size mọ́ ní kí n má wọlé. Mo dẹ̀ gbé aṣọ sọ́rùn ó yá níbi tí a ti fẹ́ ṣe introduction. tó bàtà débi introduction ó kọ́kọ́ jẹ́ ìyàlẹ́nu fún mi torí mo rí ọ̀pọ̀lọpọ̀ ẹbí wọn tí wọ́n jókòó tí wọ́n ń gbé bóyá bí wọ́n ṣe pọ̀ tó nílùú wọn because ìlú wọn ni wọ́n ti lọ ṣe. A dẹ̀ ṣe mo mọ bàbá yẹn ní ọjọ́ yẹn níjọ́ àkọ́kọ́ tí máa mọ̀ wọn. Ṣùgbọ́n ó jẹ́ ìyàlẹ́nu fún mi sí nígbà tó pé wọ́n ṣe traditional wedding. Ṣé wọ́n máa ń fárí lẹ́yìn olórí ni? Wọ́n bá fẹ́ ṣe gẹ́gẹ́ bí ẹbí wa, olórí ẹbí gbọ́dọ̀ mọ̀. A gbọ́dọ̀ mọ lísì tí wọ́n kọ wá, ta ló ná. Àwọn ìbéèrè tí mo fẹ́ kàn bí wọ́n léèrè nìyẹn because there is nothing like that. Èmi nìkan ò lè wá ká sọ pé a fẹ́ so yìgì. Mọ̀ mi mọ̀ ẹ́ lóhun tí mo bá lọ sílé Cynthia Adébánjọ. Èmi àti Adébánjọ mọ́ra wa ní ọjọ́ yìí, mo lè sọ nípa ìyẹn. Ọmọ mi wá ṣèlérí fún mi pé tí ọmọ yìí bá bímọ òun máa ṣèyàwó. Èrò tó dáa ni. Ṣùgbọ́n gbà kan wá bímọ tán, mo wá ń pe ọmọ mi wá ní òun ò ní ṣe mọ́ o. Kí ló dé tó sọ pé ò ní ṣe mọ́? Ó wá ní àná òun ká ìyàwó òun níbi tí wọ́n ti ń bá sùn. Irú rọ́bà tàbátà wo nìyí? Ó máa ká ìyàwó ẹ̀ mọ́ mi tán ti ń bá sùn. Ó tún bá ẹ gbé. Kò sound okay. Wọ́n lọ́rọ̀ tó ń sọ yìí, wọ́n á ṣàlàyé ẹ̀ fún mi. Ó lọ́rọ̀ tó ń sọ yìí, òun sọ fún my sin ọ̀rẹ́ òun
tí wọ́n jọ ń ṣiṣẹ́ lọ́dọ̀ Naira Marley pé máa sì gan mọ ẹni tí ó bá yàwó ẹ̀ sí ó náà tún sọ fún ẹ̀gbọ́n òun tó jẹ́ ìbùkún alọ́ba òun tún sọ fún ìyá òun kàn ní kóun sọ fún mi ìdí nìyẹn tóun fi lè ṣe ẹni engagement pẹ̀lú ẹ̀ mọ́ ọ̀rọ̀ ẹ jẹun tí ó bà nínú jẹ́ gan pé ó ká ìyàwó ẹ̀ tí ẹ̀dẹ̀ ìjọ ń gbé tó ní ìdí nìyí tóun fi lè ṣe ẹni engagement pẹ̀lú ẹ̀ ara nǹkan tó fà á tí èmi tí mo jẹ́ bàbá yìí mo láti ní di DNA ṣé bí máa ṣe ń wà láyé ṣé bí ìbùkún alọ́ba wà láyé ṣé bí ìyá Mohbad wà láyé ọmọ yìí ló sọ fún mi kó ń sọ fún àwọn ẹni ní ẹnì kẹrin ó jẹun tó tóbi lójú mi ní ọmọ fi sọ fún gbogbo àgbáyé ẹgbàá mi o a gbọ́dọ̀ ní di DNA mi ò gbọ́dọ̀ ti àkókò yìí bí ọmọ àlèmọ́ra ẹbí Adébánjọ tí ẹ bá ní ẹsọ yìí ẹjọ ṣé ẹbí alọ́balẹ̀ fún ní lísì ohun tó máa kó wá ta ló gbà á ṣé máa sọ yìí kó lórí ẹbí má mọ̀ ni kí ìdílé mi má mọ̀ ni lẹ́yìn èmi àtẹni tí mo mú ládùúgbò ta lọ síbẹ̀ fún introduction tí mo dẹ̀ dọ́dọ̀ ọmọ mi tọ́ka gbádá sí mi lọ́rùn ẹ wá gbádá yín dáadáa ẹ rí pé wọn wọ̀n mi ọkọ̀ jù sí mi lọ́rùn ni so ọmọ tó jẹ́ ẹni tó fẹ́ jẹ́ ọkọ ló sọ pé òun ò ṣe mọ́ torí wípé òun ti rí ibi tí wọ́n ti ń báyà bóun sùn ìgbẹ́ kínkínní létí àwọ̀ gbẹ̀gìrì tójú bá kúrò ọkàn ò kúrò ń bẹ́ẹ̀ ara tó fà á tí mo fi ń pọn dandan tí mo fi ń lu nǹkan kankan lórí ọ̀rọ̀ díẹ̀ nìyẹn so bó ṣe jẹ́ nìyẹn o ẹni tí ò bá mọ̀ ó tètè yá mọ̀ o ìdí nìyí tí mo fi ń pariwo fún gbogbo ayé o fún gbogbo àgbáyé fún gbogbo. ẹ ṣé o ẹ̀mí mímọ́ ẹ ṣé o ẹ̀mí mímọ́ ibi aráyé fojú sí ọ̀nà ògbàbẹ̀ o ẹ̀mí mímọ́ ẹ ṣé o ẹ ṣé ẹ̀mí mímọ́ o ẹ mà ṣé o ẹ̀mí Ọlọ́run ibi ayé fojú sí ọ̀nà ògbàbẹ̀ o ẹ̀mí mímọ́ ẹ ṣé o ẹ ṣé o ẹ̀mí mímọ́ ẹ ṣé o ẹ̀mí mímọ́ ibi aráyé fojú sí ọ̀nà ògbàbẹ̀ o ẹ̀mí mímọ́ ẹ ṣé o òkè òkè ló gbé mi sí o ilẹ̀ náà ń retí pé mo máa já sí ṣùgbọ́n ibi ayé ń retí ọ̀nà ògbàbẹ̀ ẹ̀mí mímọ́ ẹ ṣé o ẹ ṣé o ẹ̀mí mímọ́ ẹ máa ṣé o ẹ̀mí Ọlọ́run ibi ayé fojú sí ọ̀nà ògbàbẹ̀ o ẹ̀mí mímọ́ ẹ ṣé o ẹ̀mí mímọ́ ẹ ṣé o ẹ̀mí mímọ́ ibi ayé fojú sí ọ̀nà ògbàbẹ̀ o ó gbọ́dọ̀ àti ṣeré ẹ̀mí ó yá ẹ̀mí Ọlọ́run ra bàbá wọlé wá Ọlọ́run tó jókòó sórí ìtẹ́ mímọ́ bẹ́ẹ̀ làwọn ogun ọ̀run wọ́n ṣe mímọ́ mímọ́ o Ọlọ́run ẹ̀mí mímọ́ Ọlọ́run ẹ̀mí mímọ́ ibi aráyé fojú sí ọ̀nà ògbàbẹ̀ o kọ́tì ẹ̀yin lẹ ṣe o Ọlọ́run àjùbà yín wọ́n ti jẹ́ ń dá fìlà ìpadà ẹ ní pé mo wọ funfun nẹ́nẹ́ funfun touch of black adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run eré láàmú rí eré tójú owó rí ojú wa ò ní rí báyìí adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba kọ́dá ọba ṣẹ̀dá gbẹ̀ngbẹ̀nìkẹ̀ àwọ̀ mọ́sẹ̀ gbé Ọlọ́run àgbàlagbà oyè ọba tó lọ kẹrin kése ọba mi tí ewó orí ò sọdọ̀ arúgbó ọba tí ewó orí ò sọdọ̀ lẹ Ọlọ́run tó ń jẹ́ èmi ni Ọlọ́run ẹ̀mí mímọ́ àdúbà yín o mo dúpẹ́ lọ́wọ́ ìwọ ẹ̀yin èèyàn mi náà fúnfẹ́ fún àsìkò láti bẹ̀rẹ̀ ọdún yìí a ti la ilé ìjà wọ́n wulẹ̀ ṣàròyé mọ́ ẹ̀mí wa ti làjà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. With this I welcome you to the house of joy ìdílé aláyọ̀. How you doing? Bó o lójú ọjọ́ lọ́dọ̀ mo fẹ́ sóyìnbó lónìí ẹni mọ́ sóyìnbó àwọn sọlẹ̀ kọ̀ọ̀kan àmọ̀ fi yí padà a náà gbé ègbò ó rẹ̀ yẹ pé Yorùbá yìí àfi ṣe ni wọ́n fi ṣe á nì ó sì dùn mọ́ a mọ̀ràn àwọn mi ò gbọ́ Yorùbá bí wọ́n ṣe pẹ́ tó lókè òkun ẹ fi Yorùbá kọ́ wọn ẹ fi Yorùbá kọ́ wọn náà tí ẹ mọ́lé kán méde èdè mọ̀ ṣe kókó identity mọ̀ ni ó dá o mo fi ayọ̀ mo fi tijó mo fi orin ẹ̀mí mo fi kí n káàbọ̀ sínú ìdílé aláyọ̀ yìí lónìí ọjọ́ 28 nínú oṣù kọkànlá ọdún 2025 ẹ̀yà UK ṣe ti ń retí mi ní oṣù tí ń bọ̀ náà ni àjọ pàdé
gbẹ̀ntì ń bá lè rí àárín yóò yá kò ní yẹlẹ̀ ẹlẹ́wọ̀n ibà ròyìn náà ní ibà bí wọ́n débẹ̀ ibà yànnàná ibà Sanawole ibà kanjú abẹ́ǹkù ibà lọ tààràtàrà tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ òtítọ́ àtòdodo torí sàn láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀pẹ́kọ̀rọ̀ èmi náà ní ibà sílálà yìí ibà confam ẹ̀kọ́ tó sẹ́ndì ẹ̀ mọ́mọ́ gbéròyìn fún ganan mo bí ọ ní o àwọn wá justice àwọn wá kó lè dá àwọn òmìnira àwọn kan wá kí Nàìjíríà dá àwọn kan wá regional àwọn kan wá revolution àwọn kan wá amnesty àwọn kan ń ṣe negotiation lọ́wọ́ jọ̀ọ́ mọ́ fi rọ́kùn mọ́ bá gbé dọ́dọ̀ rẹ̀ ṣẹ́ẹ̀kì ẹ̀yẹ́wà ẹmọ́yé ìròyìn tẹ́ ẹ ti gbọ́n bò míì tẹ́ ẹ gbọ́n bí èmi ò rí kọ̀ǹfàmù ní òní ò jẹ́ ń gbé wá o àwọn bandits wọ́n ya àwọn Port Harcourt wọ́n pa mọ́ 15 nù wọ́n sọ eré àfún àrífọ́nrán ìhàlẹ̀ nìkan là ń gbọ́ èmi ẹ̀ bá ti gbọ́ròyìn bí mi ò sọ pé kò rí bẹ́ẹ̀ ṣùgbọ́n mi ò rí kọ̀ǹfàmù ni mo sì gbé ìmí ìtẹ́ ìbá tó wá gbọ́ náà jẹ́ pé bóyá wọn ti ìfẹ́dé tí mi yọ́ ya kò ní yẹ̀lẹ̀ ìbá gbọ́n wọn débẹ̀ yín náà rẹ̀ Ọlọ́run lójú orí bẹ́ẹ̀ náà ni ibà sàn láàrin ajé báyìí ní mo ní pẹ̀kọ̀rọ̀pẹ̀kọ̀rọ̀ imagine kó o wọrú aṣọ tí mo wọ̀ yìí ní ìsìn kí mọ́lẹ̀ kó wá wà nú mọ́lẹ̀ kó máa rìn kínú rẹ̀ máa dùn kí nǹkan wá kó máa bọ̀ láti inú òkun kó o máa rí ẹni tán ṣe ìwọ náà ò ní pa iná rẹ̀ wọ́n pa for the meantime tí wọ́n náà fara pamọ́ ayé ò ní mú a o sàn báyìí láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀pẹ́kọ̀rọ̀ ìtumọ̀ tí mo ń sọ condition tí mo fi sí náà ni pé tó bá ti rí èèyàn tí ò rìn sàn ara ń tán fi lẹ́jọ́ mi pọ̀ rèé wọ́n mọ̀ tẹnu mọ́ tó bá ti rí èèyàn tí ò rìn sàn pẹ̀lú rẹ̀ mọ́ rìn sàn pẹ̀lú rẹ̀ gbálé símọ́ náà tán number 1 kọ́ ọmọ bá gbálé símọ́ níyà kẹ́ ẹ mọ bó ṣe ká lára tó mo ṣe sí fìlà ó dáa ká mọ́ dé ìnà pẹnu èmi náà ní bá rìn gínìgínní èmi náà ń pè ní ìwọ̀ pàpà parada àyà parada ó dọ̀gá rẹ̀ parada ó dà ìyanu abala comment section abala ẹ̀yin olólùfẹ́ wa bẹ́ẹ̀ náà ni ẹ lè pè mí ní Ìbà Àkéde fún Yorùbá Nation káfàtà ó dá o bàbá Sunday Igboho yín kò ní yẹ ẹ lẹ mo kàn láìkì bàbá wa Ọlọ́run mo kàn dìde lórí bẹ́ẹ̀dì lónìí láàárọ̀ tí mo jí wọ́n sì gbé àwòrán wọn wá mo sì bẹ̀rẹ̀ sí ròhùn pa wọn àdúrà ni mo kàn ṣe fún wọn àdúrà ni mo ṣe fún èèyàn kan tèmi rí inú ohun rẹ̀ lómi o a sì dúpẹ́ lọ́wọ́ bàbá náà bàbá Professor Emeritus Akintoye yóò mọ jẹ́ ìní Ọlọ́run mọ̀ bá gbọ́wọ́ yín òkè ẹ mọ̀ oríṣiríṣi o ẹ rí inú yín tí ó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú o ẹ rí inú yín tí ó ti fàsẹ́yìn o ìwọ ni kọ́ ọmọ bí òun lọ o torí èèyàn kan gba Yorùbá Nation àti sọ́sọ́sọ́ yìí ṣe torí èèyàn kan ló fi ń wá òmìnira o torí ìran rẹ ni o mọ̀ jẹ́ kí èèyàn kan tí ò mọ ti ń ṣe tàbí tí ò mọ bí ti ń lọ tẹ́ẹ̀jọ lẹ́spíríẹ̀nsì kan náà tẹ́ẹ̀jọ ní ìdojúkọ kan náà tọ́lọ́run ò fún yín ní gírèsì kan náà mọ́jì ò fọ́ sẹ́yìn o wọ́n lágùntàn tó bá bá ajá rìn yóò jẹ̀gbẹ́ mọ́rẹ́ ìjẹ̀gbẹ́ wọn ìwọ ni ó fa wọn mọ́ra kán wá jẹ ìgbẹ́ tí ẹ̀gbẹ́ náà méjèèjì ń jẹ o ìkan ìgbẹ́ burúkú ìkan ìgbẹ́ ewéko ìgbẹ́ léwéko ń jẹ àtajá ìgbẹ́ ní ń jẹ èyí àgùntàn ìgbẹ́ koríko ní ń jẹ mọ́rẹ́ ìjẹ̀gbẹ́ ajá jẹ́ kí ajá wá jẹ ìgbẹ́ àgùntàn kò jù bá náà lọ ó strange kò lè strange tó mú àgùntàn rí mọ́ jẹ̀gbẹ́ ajá kò sí tó ní kí ajá náà mọ́ wà jẹ́gbẹ́ àgùntàn fi rere rẹ kó fi cover ibi wọn fi mọ́lẹ̀ rẹ kó fi borí òkùnkùn wọn Ọlọ́run ẹ̀mí mímọ́ Ọlọ́run ẹ̀mí mímọ́ ó dá orin tá a kọ wọlé nù alákọ̀ọ́kọ́ náà àkórí ìròyìn tòní ẹ wo ìròyìn tòní ó lẹ́tìkẹ́ ó lékè ń kà ṣùgbọ́n gbogbo ilé ìtẹ́ bá pàdé inú Abala Lerefe ó ti dàbí ẹ̀yìn tègún fi sọ ẹ já mọ́ wọnú àkórí ìròyìn lọ níbi tá ti mọ́ dami tútù iwájú tá ti tẹ̀lẹ̀ tútù ibo láti bẹ̀rẹ̀ ilé ìgbìmọ̀ asòfin ni ó ń jọ bí ẹni wípé ó ti kàn wọ́n gbọ̀ngbọ̀ngbọ̀n ara ti ní wọ́n ti bá ìkanra dé àwọn náà ti ń sọ̀rọ̀ sókè àwọn náà ṣẹ̀wà àmọ́kò yẹ kàn gbé òṣèlú sẹ́gbẹ́ kan wọ́n ṣẹ̀ mọ̀ pé wá sáàfù orílẹ̀-èdè ni wọ́n ṣẹ̀ mọ̀ wípé leadership táwọn èèyàn look up to láwọn náà yẹn àwọn senator Ndume ní gbogbo àwọn tó sọ̀rọ̀ lánàá ọ̀rọ̀ pọ̀ gbogbo wọn kọ́lá lo Ndume ti wá ganu sókè ó ti sọ̀rọ̀ gan-an ọ̀dọ̀ IGP olórí àwọn ọlọ́pàá ló kọ́kọ́ náwó sí wípé ṣé o wá fẹ́ mọ́ pàjá lọ́bọ̀ fáwọn èèyàn ni ó wá jáde 11,500 kìíní kan lẹ́tí withdraw láwọn ọlọ́pàá àwọn èèyàn sì ní 100,000 ní o sì tún wá ń san lójú kámẹ́rà wípé ibo náà ti rí 100,000 pé irọ́ ni bó ló ṣe wá jẹ́rọ́ pé ẹ wá sí Senate complex òun ò ní fi bòmí example ẹ wá wo àwọn ọlọ́pàá tán níṣẹ́ ó ní kí náà ṣe mẹ́bẹ́yìn náà sọ ibi senator ni ó láwọn ò ní ìdí wọn ṣe bí wọn náà ní ó lóun lẹ́yọ kan ó náà fò mẹ́ta òun dá méjì padà
ẹyọkan tó ń sì ní ó ní tó bá dé wọ́n ti fi ẹ̀sùn póun náà ṣe wọléwọ̀de pẹ̀lú àwọn Boko Haram rí tóun wá padà tú àṣírí wọn pé torí ẹ̀ ló ń ṣe gbẹyọkan yẹn ẹyọkan tó ń sì gbà kì í ṣe pé kó wá dáàbò bò ó sá sọ̀rọ̀ wípé kò rí bẹ́ẹ̀ o ẹ wá wo complex àwọn ìyàwó àwọn sínétọ̀ náà ń bá gbé báàgì kiri àwọn ọmọ sínétọ̀ oníkọ̀líìgì kan wà lọ́rẹ̀ ẹ̀hún ọ̀rẹ́ ẹ̀hún ní sínétọ̀ làwọn méjèèjì ó lóun délé rẹ̀ lọ́jọ́ kan òun rò wípé àwọn ọlọ́pàá náà ń ṣe pátì ni àwọn ọmọ rẹ̀ wọ́n lẹ́skọ́ọ̀tì ìmí ìgan bí ọ̀bà débà ẹ rò pé olódòdẹ ní ń bọ̀ ó ní ẹ mọ́ bọ̀ lọ́dọ̀ àwọn ẹ wá withdraw wọn ó ní tí olódòdẹ paláṣẹ nìyẹn kí ni ọ̀gá ọlọ́pàá ń sọ lẹ́nu tí ó dùn yìí bẹ́ẹ̀ náà ló tún já wa sí lórí ọ̀rọ̀ sátáláìtì Nàìjíríà ó ní Nàìjíríà ní sátáláìtì èmi ò tí ẹ̀ mọ̀ pé Nàìjíríà ní sátáláìtì nínú space ó ní ṣùgbọ́n kò sí 24/7 surveillance mo ní ṣé wọn tún múnádé díẹ̀ ni àbí iṣẹ́ òkùnkùn tó mọ́ ilá Nàìjíríà yẹn tó bá dé space NEPA kò sí NEPA àwọn bẹ́ẹ̀ à ń gbogbo ọ̀rọ̀ rẹ̀ wáyé bí tá ti fẹ́ kó ń bẹ̀ náà ní àyà ti pàkíyèsí mi sí wípé ọ̀rọ̀ ọmọ El-Rufai tí mo mú wá lánàá àsọ délẹ̀délẹ̀ àsọkún náà mo ní kí ni ọmọ El-Rufai tó fẹ́ sọ ó ní àwọn agbésùmọ̀mí àwọn ọmọ bandit tí ń ṣe live show lórí TikTok ó ní wọ́n ti ń gba ọkàn àwọn ọ̀dọ́ ẹ̀sìn mọ̀ pé owó náà mọ̀ Nàìjíríà kò sẹ́ni tó kàn gbọ́dọ̀ ti rówó ìrọ́ ìgbà wo ló bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ owó rẹ tó kàn ó lè jí lójijì ní ìsìn ní Nàìjíríà kó o sì dolówó dọlọ́rọ̀ wọ́n mọ̀ yìn ọ́ bàbá rere bàbá kẹ́ẹ̀nà mọ̀ sí sí ọ ó ní wọ́n ti wọ ọkàn àwọn ọmọ yìí ò fẹ́ mọ̀ ọ̀nà tó fi rówó mọ́ kí n sá ti lo mo ní kanú wọn náà ti fi kọrin rí bẹ́ẹ̀ náà ló tún ti wá sọ̀rọ̀ kò bá kún gbé sí ìyàwó ààrẹ pé ìyàwó ààrẹ òun gbọ́ wípé ẹ fẹ́ pe àwọn sínétọ̀ àwọn akẹgbẹ́ àwọn ní red chamber ẹ fẹ́ ṣe dinner get together kí lẹ fẹ́ jẹ ń bẹ̀ music wo lẹ fẹ́ play ń bẹ̀ inú yín ó sì dùn ẹ sì jẹun yó ẹ sì fọkànbalẹ̀ jẹ́ tán bá dé tí ń gbé ọmọ yín tán jí ọmọ yín gbé tán ti skul tán ń pa àwọn èèyàn àyà ní kò sí tó lè ń bẹ̀ pé personal birthday ni pé ṣé mo mọ̀ pé ara wọn náà ní tẹ́lẹ̀ kan tó di ìyàwó ààrẹ sínétọ̀ ni ìyàwó ààrẹ àǹtí Rẹ̀mí ó ní this is not the right timing bí ìgbà tó bá fẹ́ fún yàn lówó tó tún fi ṣe ẹni pé o tòsí ní ọ tó jówòlù lọ́pọ̀ orí ẹ̀ mo ní ṣe lóòótọ́ wọ́n bá dúró di December náà ebi Kérésìmesì ní bọ̀ wọ́n ti ẹ̀ fi bojú tó bá mọ̀ páwọn ò mọ kìíní ṣe kán rè kọ́ ọmọ ṣe ń ṣe packaging pé wọ́n ti ẹ̀ fi December bojú pé ó dá December ó get together ó pé this is not the right time à ń bọ̀ ń bẹ́ o lónìí náà ni kò ní dọ́là wọ́n sì tọ́jà rẹ̀ níbẹ̀ ní ọmọ El-Rufai nítorí ìkànnú àwọn olórí wọn ń bẹ̀ ló pariwo lé lórí wípé àwọn sọ̀rọ̀ gidi ń bì ọ̀rọ̀ insecurity wọn àtọ̀rẹ́ rẹ̀ kan wọ́n ṣe wẹ̀ẹ́dẹ́ wọ́n rẹ́rìn lòun náà wá fi dá padà fún wọn wípé ẹ̀yin lẹ bú àwọn ní ìsìn páwọn rẹ́rìn o òun gbọ́ wípé ìyàwó olódòdó ìyàwó ààrẹ yín wọ́n fẹ́ ṣe get together inú bí àwọn méjì péré làwọn rẹ́rìn bí o wọ́n á rẹ́rìn bí tán lọ wọ́n á jó wọ́n á ṣe wẹ̀ẹ́dẹ́ o àwọn ọmọ wọn sì ń kú òun ló fi dán lóhun àmọ́ bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ́là bàbá kó ń bẹ́ tán á padà sọ́dọ̀ Trump àtààrẹ Tinubu níbi tá a ti rí àwọn delegate táàrẹ Tinubu buwọ́lù pé àwọn làwọn fẹ́ kàn bá ìjọba Trump ní àjọṣepọ̀ lórí ọ̀rọ̀ insecurity ìgbà tí mo tiẹ̀ ti kọ́kọ́ rí the first name Minister of Defence ó rẹ̀ mí wá wípé ṣùgbọ́n mo mọ̀ pé USA náà ò ní gọ̀ wọn ò ní jẹ́ kí iná ìṣìṣì kó jó àwọn lẹ́ẹ̀mejì ó ti jó wọn lọ́wọ́ rí àmọ́ wo ọ̀nà tán gbígbà ní ìsìn àbí gbogbo wọn ò sáà lè gbàbọ̀dè ẹ̀rù ti ń bà wá náà nù gbogbo wọn ò lè gbàbọ̀dè bí tá a ti ń sọ iná lọ́wọ́ nípa ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ lánàá Thanksgiving Day tó máa Afghanistan tó pa àwọn ọmọ iléeṣẹ́ ológun méjì ní Amẹ́ríkà ààrẹ wọn ti wá gbégbèsè ní ìsìn ó sì bá ojú ó bá imú in fact ó bá àwọn tí orúkọ wọn wà nínú CPC àti àwọn third world country mú ní ẹjọ́ àyá wọn ò rò pé Nàìjíríà wà ní third world country mọ́ wọn náà wà ń bẹ́ẹ̀ tó bá ti dìgbà ìrànlọ́wọ́ tó fẹ́ ṣe ìrànlọ́wọ́ fún àwọn èèyàn láfíríkà wọn rántí pé Nàìjíríà wà ní third world country pé ṣé mo mọ definition àti characteristic mo ní àwa ṣe technology bí náà èwo làyà tó fẹ́ mọ́ gbé mi wọnú subject into trek introduction technology bá ti wọ́n sínú ìgbàdàn tí òun làwọn ṣe ń bí ni ó ní kò ń sọ characteristics ẹ̀ fún mi náà ni wípé tán bá sọ wípé third world country ìtumọ̀ náà ni pé ibi tí ìyà ti ń jẹ àwọn èèyàn tí poverty pọ̀ bẹ́ẹ̀ tí
ogun jà wọ́n terrorist náà wà ń bẹ̀ ó ní ẹ wá wo Nàìjíríà tí ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà ṣé kò sínú third world country mo ní wọ́n tiẹ̀ mọ́ pé wọ́n mọ̀ àwọn ọmọ wa gan wọ́n rè fi dúró láti gbàwé asylum pé third world country náà ti wá wọ́n wá sọ wọ́n ní gbogbo wọn pátápátá àwọn fẹ́ review immigration process wọn bẹ́ẹ̀ náà ní gbogbo àwọn tí ó bá wà ní category irú ilé tí Nàìjíríà wà wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ní green card ń bẹ wọ́n náà fẹ́ yí ọwọ́ wọn wò kì í sàn tó ti wà l'Amẹ́ríkà o green card issue to people from 19 countries of concern mo ní àyàwó fún wa ní líìsì oníṣẹ́ Nàìjíríà ò sí bẹ́ẹ̀ ni ó sí ẹjọ́ àrí líìsì tá a fi mọ́ oníṣẹ́ bá a mọ̀ pọ́n fi Nàìjíríà sí ìmọ̀wulẹ̀ wà líìsì kankan mọ́ gbogbo òbíṣẹ́ tí Trump fẹ́ gbé àwọn oní green card kò ní í dá o àwọn èèyàn tó ti gba green card tẹ́lẹ̀ tán ń retí pé aláwọn èèyàn tó ti gba green card mò ń gbọ́ tán sọ wípé tán ti put in fún processing citizenship wọ́n náà yọjú wọ́n ní kí ló dé kán lè tètè rí gbà wọ́n lẹ́rù Trump ń bà wọ́n ṣiṣẹ́ ẹ wá tún ohun tó ṣẹlẹ̀ ní ìsìn ọmọ Afghanistan ló fẹ́ kó bá gbogbo èèyàn báyìí mo sì mọ̀ pé yẹn mọ̀ dúró dọjọ́ Thanksgiving wọn ni láti strike ó sì pààyàn méjì à ń bọ̀ ń bẹ́ àgbẹ̀yìn débẹ̀ o ríṣiríṣi là ń gbọ́ bá a bá ti wá pò mẹ́tàn á yà lọ́dọ̀ kan náà àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin Green Chamber náà ni ẹlẹ́gbẹ́ ọmọ El-Rufai ló náà ti ganu sí Mike pé nígbà tóun wà ń kékeré òun rí ogun díẹ̀ ogun abẹ́lé nígbà tí Nàìjíríà àti Biafra tó kọ́kọ́ ṣẹlẹ̀ ó lóun rí ogun abẹ́lé ó ní gbogbo tóun sì rí nígbà náà tí ó ń traumatize òun ó sì wà nínú agbárí òun picture rẹ̀ fídíò rẹ̀ ọmọ kékeré lòun gbà náà o táwọn pè lógun ó láwọn kan wọ́n wá gbọ́ táwọn kan sọ pé kò sógun báyìí ní Nàìjíríà ogun ò tí ì bẹ̀rẹ̀ ó ní kí ló wà Nàìjíríà bí ìbá sógun ó ní tóun rí gan lójúkorojú ní ìsìn ó lójú tóun rí ńgbà náà tóun rántí lọ ẹ̀sìn mọ̀pọ̀ ọgbọ́n ọmọ kékeré wọn sáàpù àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ológun ti délùú ó ní ẹjẹ́ kan já kan mú bí ogun bẹ́ẹ̀ náà ló tún wá fi ọ̀rọ̀ ránṣẹ́ sí ààrẹ olódòdẹ àtàwọn asọ̀mọ̀gbé wọn lásòrò wípé àwọn rọ́wọ́ yín o ọmọ àwọn tẹ́ fi sẹ́wọ̀n yẹn wọ́n gbére Nnamdi Kanu pé àwọn ò bẹ̀bẹ̀ o àwọn béèrè ẹ̀tọ́ àwọn ni pé kẹ́ túlẹ̀ mo ní oníbẹ̀ ni à ń bọ̀ mẹ́ àmọ́rọ̀ rẹ̀ wá bó bá mú yẹ̀sì wá létí wa bá a bá ti wá kó ń bẹ̀ tán á dé ọ̀dọ̀ àwọn Haúsá ń jọ páwọn náà wọ́n ti ń yára wọn báyìí kúrò ní ọ̀dọ̀ àwọn Fúlàní kankan ṣẹlẹ̀ nílé ìgbìmọ̀ asòfin tá àti ẹ̀mọ̀ arákùnrin kan tó kọ rẹ̀ ń jẹ́ Shehu Buba tó sọ wípé ọmọlé ìgbìmọ̀ asòfin lòun náà ṣùgbọ́n òun ni wọ́n fi ṣe kọmití wọ́n fi ṣe head of committee kan lé ìgbìmọ̀ asòfin wọ́n sì ní Bauchi ló ti wá pé wọ́n rí ó ní líǹkì pẹ̀lú arákùnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Abubakar Idris tó jẹ́ notorious bandit tàn wá pé àwọn Haúsá original Haúsá ti wá ń pariwo wípé àníkẹ́ yọ arákùnrin kúrò nínú kọmitì àfi bá a ṣe gbọ́ròyìn ayọ̀ àwọn fúnra wọn náà break ẹ̀ fún wa wípé wọ́n ti yọ o pé inú àwọn dùn pọ́n ṣe é mọ̀ pé àwọn ò rí justice mú ní lórí kíni wọ́n láwọn òbí wa débẹ̀ nú àkójọpọ̀ òròyìn mú ní ó dà bá a bá dé nú àkójọpọ̀ òròyìn àmọ́ mẹ́nu bá a ní rí jù báyìí lọ bí àfikún bá wà àmọ́ jọmọ nínú àkójọpọ̀ òròyìn ẹja tẹ̀wájú àyáwá kà á síwájú àyá ní kò tí ì kan ó dá ẹjá wọnú abala tí ó mọ̀ tẹ̀lé Abala Sanawole olórí mi ẹlẹ́hà bínú mọ́mọ̀ sí aṣọ lójú ẹlẹ́hà torí pé mo polórí mi ìwọ náà ni mo fẹ́ pè lólórí mi ẹlẹ́hà ìṣá ń tẹ ẹsẹ̀ àwọn ìyáálé rẹ̀ mọ́lẹ̀ n ò ní gbèjà rẹ tó bá délẹ̀ o wọ́n ti ń fẹjọ́ rẹ̀ sùn o mọ́ mi Stella Ogunbaju pàápàá jùlọ wọ́n fẹ́ àti mọ́ mi Bridget wọ́n fẹjọ́ rẹ̀ sùn mí ó dáa ẹlẹ́hà mélòó ni mo pè ọ́ ẹlẹ́hà ó dẹjẹ́ ayamọ́ tó wà ẹwẹ́yẹ ṣe cheese ẹsẹ̀ àbòsí kan sí ó pẹ́ tá a ti ṣàbòsí ẹsẹ̀ wẹ̀ẹ́dẹ́ a fi wọn pa wẹ́dẹ́wẹ́dẹ́ ó ti ń kan wọ́n lára ní ìsìn ẹjẹ́ aya fọ́tò wà pápá àròjọ mùsùlùkùn ẹ bú sẹ́rìn ayọ̀ mọ́ọ̀mí anáhùnsù ẹsẹ̀ pọ̀ ẹsẹ̀ Mushin ẹsẹ̀ ọlọ́ọ̀sàsínú ẹsẹ̀ ayé mi ti dáa àfi màámi àóyáóyá ẹ̀ tí ì ṣetán ìyá mi sí sórí ọlá náà wá lónìí ìyàwó bàbá wa orí sórí ọlá ó ti ẹ̀dá abẹ́ àti rójú yín ẹ fáìn gan tẹ́ ẹ bá ti ya fọ́tò pẹ̀lú wọn mo fẹ́ rí yín ó ń dà kọ̀ọ̀kọ̀ kí n mọ̀ ìyàwó yín ó dá wa bí
pàkà ó ti ní wọ́n rí yàwó àwọn bá mi Akínyẹmí ò ní ṣe bẹ́ẹ̀ náà ní wá ya fọ́tò wọ̀nyí àtúrí yín àṣẹ ẹ̀ lè ṣe kẹ́ ẹ mọ́ ya fọ́tò ni. ó dé alákọ̀ọ́kọ́ nu fọ́tò abala pàkà wa lónìí ẹ já lọ tààràtààrà sí Hong Kong àfi bá a ṣe rí tí iná kọrin débẹ̀ tó gba máìkì ó kó àwọn elégbè lẹ́yìn mú ní Hong Kong yìí orin èdè wo ló fi ń kọrin ó ní èdè Mandarin nǹkan tó bẹ̀rẹ̀ sí jólé kìí sí ìṣẹ̀lẹ̀ kékeré àwọn ilé olókè méjìlá àyà ní ìṣolókè méjìlá olókè bíi 100 ẹ̀mọ àwọn ilé tí wọ́n ga górógóró yẹn àwọn ni wọ́n kọ́ àwọn kan lọ́wọ́ lẹ́gbẹ̀ẹ́ ló bá ń ṣe mí kàyéfì pé ṣé ilé wọ́n tún fi ẹ̀sìn mọ̀ pé àwọn ilé òde ìsìn ilé tẹkinọ́lọ́jì nìyẹn ilé tó jẹ́ wípé gbogbo ẹ̀ control ni o lè wà nísàlẹ̀ báyìí nǹkan kan kàn yìí ọ̀bàrà rẹ lókè last pátápátá wọ́n máa ń ṣe swimming pool sókè pátápátá wọn ò lè máa wẹ̀ ń bẹ̀ ọjọ́ tí kí ló ṣẹlẹ̀ tsunami kan ṣẹlẹ̀ ní ìkànnà àwọn Asia country náà ni ṣe ló yí bí ìgbà tán yí abọ́ dànù tí ilé olókè mì báyìí àwọn tó ń wẹ̀ Ọlọ́run yọ̀ kan nù wọn tó tètè rí ó fẹ́ yí wọn dànù sílẹ̀ tó sì jẹ́ pé ibi tán ń lọ 100 stairs sísàlẹ̀ lọ́rọ̀ kan níná bá ṣẹ́ yọ kí ló fa náà yìí kí ló dé làwọn èèyàn bá ń ké mo rí bàbá kan ó níyàwó ohun tó jẹ́ old woman náà ń tọ́jú ló wà ńbẹ̀ ìyàwó kan náà wà nísàlẹ̀ ó ní ọkọ wọn àti dọ́tà àwọn méjì náà wà lókè àwọn ò tí ì mọ̀ bóyá wọn yìnbọn as at the time tá a fi ń kóró yìí jọ wọ́n ní èèyàn bíi 83 ló ti kú ló ti bá lọ tán tiẹ̀ lè ó jó kan lẹ́ni o ẹ wá wo ohun tó ṣe mí ń kàyéfì ni pé ó ń jó bí ìgbà téèyàn kan bá ń fẹ́ iná mọ́ tí ń bu petrol sí lábẹ́ kí ló dé làyà bá ní wò dáadáa mo bá rí pé ọparun gan wà ní gbogbo àwọn ilé ẹ̀gbẹ̀ẹ̀gbẹ̀ tí wọ́n fi scaffolding tán máa fi rin ṣe ọparun náà fi ṣe bambú mo ní wọn lára tó fanu bó wá ní wẹ́dà wọn kì í ṣe wẹ́dà òtútù náà wà ní kò yẹ kó le tó yìí lọ́rọ̀ kan wọ́n sànà mú àwọn mẹ́ta sàn náà wà bẹ́ẹ̀ ni wọ́n náà bá hazardous material lọ́wọ́ wọn pé àwọn náà sì ní líǹkì pẹ̀lú wọ́n sì ń kọ́lé lẹ́gbẹ̀ẹ́gbẹ̀ ṣé wá fẹ́ pààyàn ni wọ́n sáfi manslaughter wọ́n fi kàn wọ́n mọ́lẹ̀ rúgò lè bọ́nú ẹ̀ ṣùgbọ́n kí ló wá dé bí Hong Kong náà ṣe wà wọ́n ṣe ní technology tó wọ́n ṣe lówó tó wá jẹ́ wípé ọ̀parun náà fi ń ṣe scaffolding àdúrú ilé gíga kí máa ṣe ilé face me and face you kí máa ṣe ilé 3 flat kí máa ṣe duplex yóò mọ̀ fẹ́ẹ̀ tó bí 30 or 40 kìíní ọ̀parun lẹ wá fi ṣe bẹ́ẹ̀ bá rí bí ọ̀parun ṣe ń dún parapara kọ́lọ́n fòfò rẹ̀ ní ẹjá kó bẹ́ẹ̀ já wá dé ọ̀dọ̀ Obi Ezekwesili òun náà ganu sí máìkì ó wá kìlọ̀ lórí ọ̀rọ̀ Ministry of Defence Nàìjíríà àti owó tó ń gbà wípé kí ni iṣẹ́ àwọn sínẹ́ẹ̀tì kan kówó fún wọn kò sí láríjá bí ẹni wípé àti ẹni Ministry of Defence ni wọ́n ní Obi Ezekwesili warned corruption in defence spending fuels a war economy, worsening insecurity. Transparency International report shows underfunded frontline operations, poor equipment, and stolen resources have cost lives, leaving troops under-equipped and demoralized. Wípé àwọn ò rí láàríjà owó tẹ́ ẹ̀ ná lé iṣẹ́ ológun lórí. Bẹ́ẹ̀ a kàn ń gbọ́tẹ̀ náwó fún ààrí láàríjà àwọn ọmọ yóò níbọn gidi tó fi ń mú àwọn bandits wá halẹ̀ mọ́ wọn. Mo lórí sọ ibi tó ti ń sọ ẹ̀ náà lọ́wọ́ la tún ti gbé wọn ní àwọn bandits tún ti abduct èèyàn 24 àwọn àgbẹ̀ 24 farmers, obìnrin ọmọ kékeré 6 6 girls àti boy across Niger and Buhari with wọ́n náà sì pàkánù wọn o. Wọ́n ní this attack occurred near military base and forest hideout. Wọ́n ní forest hideout wọn bí tí wọ́n farasin tán farapamọ́ sí wọ́n ló súnmọ́ military base ní Niger. Àbẹ́ẹ̀rí vulnerability despite government security effort. Wọ́n ní bí ìjọba Nàìjíríà ṣe láwọn ń gbé ìgbésẹ̀ sí wọ́n ní bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn ń wọnú ewu sí àwọn kan sì ń lọ mọ́ ọ̀rọ̀ tweet Trump àti Trump tó dá sọ́rọ̀ Nàìjíríà wọn láti rí yín ṣe tán tó fẹ́ tú tẹ́lẹ̀ ní gbogbo àwọn kinní ti wà ńlẹ̀ tẹ́lẹ̀. Ìtumọ̀ ẹ̀ ni wípé ó tú afẹ́fẹ́ ti fẹ́ àti rídìí adìyẹ ó túmọ̀ sí wípé tweet Trump lè múnú bí àwọn bọ́ìsì
a jẹ́ pé negotiation ọwọ́ tẹ́ fi ń ra wọn lórí àwọn ọmọ yẹn gbọ́mọ́ wọn gbé orí wọn gbọ́n orí wọn kúrò nígbà ẹgbọ́n wọ yín kúrò lórí àwọn fẹ́ bínú tán wọ́n lè gbọ́rọ̀ sí yín lẹ́nu náà tẹ́ ẹ lẹ́ẹ̀ bá ṣe amnesty síbí bẹ́ẹ̀ náà ó dá fọ́nrán rẹ̀ gan wà àti rí fọ́nrán rẹ̀ ìyẹn ìkànnà àwọn sínétọ̀ yín tó sọ wípé list àwọn Boko Haram àwọn rí lórí àwọn tó fẹ́ ṣe kínní ẹ bá ń tẹ fọ́nrán ẹ̀ sí wọ́n máa pa bá a bá dé ká wá sọ ìròyìn kan tó kù ní Abala àti Sanawole ká mọ káàdì gbogbo ẹ̀lẹ́. There were moments in time when, in the process of recruitment, Boko Haram were found in the list. Other criminals, armed robbers gangs were found in the list of Nigerian army and police. There has to be a thorough way of ensuring that when we are recruiting, those of us that are politicians are recommending, should recommend people of good character and integrity. That's the only way we can resolve this problem and solve this problem. And I want to also allude to the fact that, maybe give one example. The former SGF from Nigeria once was in an airport and he saw somebody that he knew as an armed robber wearing Nigerian uniform. He ordered for his arrest immediately. Immediately, he would mean to solve this problem. And I was thinking about Mr. Speaker. I appreciate the effort, Mr. President. I appreciate his concern. This is one other situation that people are saying. We draw VIPs. It's not about the VIPs. When you give criminals police to guard them, this is where I thought we should have this. The withdrawal that order that has been given, I think, if we are not careful, there will be more now, because I watched a film of a video of one of the kidnappers or bandits boasting that they are going to get the head of Mr. President, they are going after politicians, and they are going after, and these people are unrepentant. Mr. Speaker, respect colleagues, I want to say that without missing words, that those of us who are not here and they're not central, the heat is more than what you can think of. There is no politician or person of public office that has integrity, that is not contributing. It's not about the money getting from the state. No, including our pockets. We have to support the system so that we will have peace in our society. But the peace is not yet gotten. And it's far from it. So I want to appeal that order, there's need to review that order. It's a good order, but the categorization has to be spelled out. Because before you know it, this house will again come back faced with the same problem of kidnapping and whatever you have it. I don't think there's anybody that will say, I can travel with my eyes open between here and Jos. Once it is 6 p.m. to get to Kefi, I'm scared because I know what is happening. Kidnapping happens virtually every day. Mr. Speaker, respect colleagues, in 1 year alone, bandits collect ransom of about 5 billion naira. This is fantastic. 5 billion. And in 1 year alone, 30 facilities were recorded in terms of death within our own society. In 1 year alone, sir, in 1 year alone, or within the Boko Haram threshold, what we lost is more than 30,000 people that are killed on the process of this banditry and whatever. Mr. Speaker, respect colleagues, the issue before us is more than what possibly we are looking. The gravity of it is so endemic that I think and I pray that at the end of this, it will not be one of these rituals that will come, speak, document, and my prayer is that we'll look into it holistically. Like I did mention, we need to go and have some work. And even when it comes to religious, the budget we made last year, almost 30% of the budget, almost 30% is supposed to be for security. If they are religious and that proper execution of what was supposed to, I think we might have some problem. I want to believe that there's need to scrutinize this budget. And I'm also recommending, sir, apart from what we are doing, that there's need to call the service chiefs for us to go into executive session, discuss this matter, because not all the things we are supposed to say can be said outside. There is need for the House to call the service chiefs. There's need for the House leadership after this one to interface with the Mr. President to ensure our recommendations do not go. Do not forget, sir, in the 9th Assembly we had security summit. Recommendations were made, but what has come out of it? Nothing. Mr. Speaker, respectfully, the number of people we have lost in terms of senior personnel, even during the civil war, we do not miss our men of the services in that country. The last is about the issue of synergy. What happened in Kebbi is almost the same thing everywhere. And I want to recall to the Parliament that the Department of State Security Service are always up to their own responsibility. And I do not miss that word. They are always up to responsibility. The example was before the attack of Kuje prison, there was a report. Those who are supposed to implement neglected. The same thing happened now in Kebbi. There was a report, and the Security Council meeting was held at the state. At the end of the day, there was a directive, but an hour before the bandits struck in, the people on ground withdrew. This is one other area that we must look into. There must be synergy, there must be collaboration between all our security agencies. Otherwise, it is going to be exercise in futility. And I've never seen a country like ours, sir,
where you neglect the advice of your own intelligence. It's important that we take them serious. It's important. As far as I'm concerned, if we are taking the security intelligence reports seriously, the crisis in Plateau State and other places may not have taken place. The last is about our judicial system. Why will you arrest somebody with criminality, keep him, and he'll be there for 1, 2, 3 years, 10 years? There is no judgment. This we also have to look at. Is it about the laws? Is it about the provision in the Constitution? This is an area that we need to amend. Sir, I do not believe that we need to negotiate with criminals. I do not believe that there's need to allow those criminals outside for what is being done. We are seeing. Why will criminals come to town to a wedding with guns in convoy, and we have the security in this country? They cannot track them. I watched with nostalgia again, a small boy of not more than 10 years from Zamfara Sokoto who visited Bello Tuji in his own enclave. The boy said he survived by leg to reach out to him, that he wanted to be in his own gang. Came back. From that story alone, it's sufficient if we are serious and we are serious to use that boy to track and get to where those people are. I believe some people are benefiting, and that's why they don't want this matter to end. If they're not benefiting, why are we not? We have excelled. We have done exceedingly well as far as the Nigerian force is concerned. We have gone to Liberia and other countries, done well, come back to this country. I can tell you for free, sir. Before my cousin was killed, he came to me to say, I want to work, but they want to kill me. Help me transfer. My colleagues will be able to, those who are in that formation. Help me transfer out of that place. There's nobody in Yobe and Borno that does not know, and that's why I want to thank Governor Zulum. He is somebody that is doing well. After his death, he has maintained the family, bought a house for the family, doing a lot for the family. There are very few who care about that. I said, I can tell you for free, sir. When he told me this, I said, my brother, take it easy. He said, no, I want to do the work. This is what I subscribe to do. But they will kill me because there is sabotage. They send him on an errand to do the job. On return, they asked him to go back again. And on his way, he was ambushed and he was killed. My younger brother that I mentioned came to me to say, transfer me, my sino. I want to leave this place. I said, I won't do that. Those who don't have people of authority like me, what is their own position? He said, I want to do the job. I've been to Liberia. I've been to other places. But these people will supporting us. There's no equipment. Okay. Barely 1 month after. They killed. The wife of this person, this have to round up now. Came to me crying, don't make me a widow. They will kill your brother. I am saying that serious collaboration and gap even within the system. And this one have to be looked into. a bá rí i pé nǹkan yan nǹkan ọwọ́ ń kan àwọn ará bí náà o. Wọ́n pa cousin yẹn, wọ́n pa brother rẹ̀. Brother ẹ̀ sì kìlọ̀ wípé mọ̀jẹ̀ kan pa òun transfer òun. Ìyàwó rẹ̀ náà sunkún dọ́dọ̀ rẹ̀ wípé jọ mọ̀ sọ mí dòpọ̀ ọ̀sán gangan. Ṣùgbọ́n ó bá brother rẹ̀ ṣàgídí wípé n tó béèrè fún ìwọ ló fẹ́ ṣiṣẹ́ ogun tó bá nírú òun tá ló fẹ́ transfer rẹ̀. Ojú wo ni ìyàwó rẹ̀ ó fi mọ̀ wò ní ìsìn. Aya ti ẹ̀ sọ ó lóun ló pa brother rẹ̀. Ó nítorí ẹ̀ ní òsè lè sọ̀rọ̀ síta tipẹ́tipẹ́. Ó lóun ló pa brother rẹ̀ nítorí wípé ó yẹ kó ran brother rẹ̀ lọ́wọ́. Bí ò bá wá rẹ̀ ní sẹ́ni tí ó ràn lọ́wọ́ ńkọ́. Nígbà tí brother rẹ̀ ti sọ fún pé sabotage wà. Pé nǹkan ń yan lọ́ra bẹ́ àwọn ará bíi náà o. Aṣọ ló bo ni o. Adìyẹ wọn ń làágùn. Irun ara ni ò já mọ́. Ní ìsìn táwọn ará bíi ti wá ń dẹ́rù bá wọn. Tán tún gbọ́ wípé wọ́n ń dún kùkùlájà mú odidi ààrẹ. Tán sì ń ṣe tán gbègbèsẹ̀. Ẹ̀rù wa ń bá wọn ní ìsìn. Tí ì mọ̀ nǹkan kan. Orí ẹ̀ka àbọ̀ padà náà lẹ ti rí yẹn o. Lẹ́nu ọjọ́ mẹ́ta ìwọ́n wá ń ga ohùn sókè ẹgbọ́dẹ̀ ń di ọ̀rọ̀ lẹ́nu ǹdúmẹ́. Ẹgbọ́dẹ̀ ń di ọ̀rọ̀ wọ́n ti ń fi ọ̀rọ̀ withdraw VIP withdraw police wọ́n ti fi ń ṣàbòsí wọn withdraw nǹkan ǹdúmẹ́ ló já wa sí. Ó sì fi àbẹ̀tẹ̀ rẹ̀ ṣe ṣàǹpù wọ́n lẹ́jọ́ mi ń pọ̀ wọ́n jẹ́ ń sọ̀rọ̀ púpọ̀ mẹ́mọ́. Ẹ já wa lọ sọ́dọ̀ arákùnrin kan tórúkọ rẹ̀ jẹ́ Ngige ẹran tí ó ti jẹ gómìnà rí. Wọ́n ní wọ́n ambush òun náà àwọn gọ́ọ̀mẹ̀ntì lélẹ́yìí o. Wọ́n ní ọlọ́pàá tó wà nù mọ́tò tán ti ambush wọ́n náà rò pé wà bẹ́ẹ̀ ni. Wọ́n ní gunmen in police and army camouflage wọ́n sì dira wà nù o. Wọ́n ní àwọn náà ambush former governor Anambra Dr. Chris Ngige. Wọ́n ní wọ́n pa obìnrin kan sínú mọ́tò. Wọ́n ní bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn ọmọ kéékèèké tó wà ládùúgbò tó ti ṣẹlẹ̀ tán ń ya fídíò tó jẹ́ kí àwọn èèyàn ti rí ìwọ̀n bá bọ́ sí attack. Wọ́n ní kan nù wọ́n rí ó sì fúnbọ̀ lórí. Wọ́n ló pa á. Wọ́n ní ìbọn barákùnrin kan náà lágbègbè ibẹ̀ torí bí wọ́n ṣe kọjú sí mọ́tò yẹn tán á bù sí mọ́tò náà kọjú sádùúgbò náà. Abẹ́rẹ́ ilé ìní agbára o kọ́lọ̀ ń ṣàánú wa o. Ó kọ ẹyọkan ẹ má bínú ẹjọ́ ẹ jẹ́ adé ọ̀dọ̀ Delong ìkànnú àwọn mínísítà lábẹ́ ìṣèjọba sí Buhari ni àbí
Jonathan ti padà dé àti sọ̀rọ̀ yẹn fún yín lánàá. Ìkànnì àwọn former minister ṣáà ní dé long kò lè sọ̀rọ̀ ẹnu rẹ̀ tán báyìí wọ́n bá bi léèrè lórí ọ̀rọ̀ àwọn ọmọ TikTok àwọn bandits TikTok yìí ẹnu ń kùn wọn kí ló dé tíjọba ò ṣe nǹkan kan gbogbo bẹ́ẹ̀ ṣe wá ń pa rìdàrìdà iná propagandist yín ẹgbà USA lọ ẹ̀rẹ̀ ìgbékinilé àwọn èèyàn lọ́wọ́ kán máa sọ wípé kò sí genocide Nàìjíríà gbogbo ẹ̀ náà tẹ́lẹ̀ ń ṣe pàṣípààrọ̀ ẹ̀yìn yí gbogbo ẹ̀ padà agbára ń ṣèǹjì ọwọ́ ẹ̀yìn àwọn kan delegate kan kí ló dé táàrí sí process la rí kò sí èsì kò sí improvement wọ́n mọ̀ ń jáde lórí ẹ̀rọ ayélujára wọ́n ń tẹnu wọ́n ti ń sẹ́ndì mẹ́sẹ̀gì sí ààrẹ yín pé kò lè ṣe kankan mọ́ ẹ̀já gbọ́n lẹ́nu dé lọ bá dé kákàdé ti Abala Sanawole ńlẹ̀ Abala àfipàkà káwá bọ́ọ̀dì sọ́dọ̀ ìyẹn tí ń fojú ẹ̀gbẹ́ kan wò mí bí ó ní mo ti pẹ̀lú. As to terrorists coming live on social media, I was on TikTok one day and a young bandit joined from the bush. And so we asked him, and he was armed, and he said, well, he is a bandit in the bush. So I asked him, why do you kill people? And he said, well, they were also killed, and their cattle taken away by the vigilante. And so they take arms there in the bush. So I said, but you also Fulani people like you, and you rustle their cows. And he told me, look, the only Fulani people they know are the ones in the bush. Anybody in the town calling himself Fulani is not a Fulani. If they see them, they will kill. I asked him now, what is the way forward? How do we go over this? Are you people amenable to discussion and laying down your arms? They said, yeah, well, they are amenable to discussion. And you see, the confidence with which he was talking, I mean, was quite scary. That the Nigerian state as it is now cannot protect the Nigerian citizens. Therefore, the National Assembly should amend the constitution and allow Nigerians to bear arms to protect themselves. They should also amend the constitution to create community, local government, state police, so that we can have layers of security by Nigerians to be able to mobilize and protect themselves. Otherwise, Nigerians are already being caged by terrorists who enjoy only massage from government. Ó dá ọ̀nà lẹ́tí bẹ́ẹ̀ káàbọ̀ padà ẹja máa lọ sọ́dọ̀ àyá nínú abala ẹ̀yin olólùfẹ́ wa abala comment section àròjọ́ mùsùlùkùn àyá pápápá ó ní mọ́ sọ bẹ́ẹ̀ fún mọ́ pé òun ó gbà táìmù ó yà sùn lẹ̀. Mo tún kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàbọ̀ sínú abala yín o abala comment section. Mọ́ mi ya Jésù Hope Alive with Evangelist Olúbùnmi wọ́n ní ibà àyá ẹ̀kú iṣẹ́ o ẹ̀kú iṣẹ́ lọ́hùn àbí ẹ̀kú iṣẹ́ ọlọ́hun. Bẹ́ẹ̀ ni mọ́ mi Stella Odele wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ má bínú mo ń gbọ́ ìròyìn yín lójoojúmọ́ ọ̀rọ̀ Nàìjíríà ń bà mí nínú jẹ́ ni tí n bá ní kí n mọ̀ kọ́ kọ́mẹ́ǹtì èpè ni màá máa ṣẹ́ òun ni mo ṣe dákẹ́ tí mo kàn lísìn sí ìròyìn yín ẹ̀kú iṣẹ́ o wọ́n tẹ̀ lọ́ọ̀bù sí ẹ̀ ní ìròyìn wa ó yé mi náà ń tọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ mi sọ lẹ́nu jẹ́ mẹ́ta yìí rí pé ọ̀rọ̀ Nàìjíríà ti sú àwọn. Mọ́ mi kan tiẹ̀ sọ wọ́n ní ọgbọ́n táwọn rí kọ́ńbí ló jẹ́ káwọn wá pé tó bá jẹ́ ti ròyìn ti Nàìjíríà ni àwọn ò ní débí mọ́ ó ga ó ti sú gbogbo ọ̀rọ̀ Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni ẹ jẹ́ á lọ sọ́dọ̀ wọn mi Dorcas Jalo wọ́n náà sì wà Morocco àwọn relaxi ó dáa gbogbo relaxation ni ẹ ṣe ẹ jẹ gbádùn ọmọ tó bá ṣiṣẹ́ déédéé ó yẹ kó lásìkò ìgbádùn tí ó fi jayé. Ẹyẹ bá sì jẹlẹ ẹyẹ máa gbé fò ẹ mọ́ sàún síra yín o mọ́ mi ò sàún síra wọn bóyá nù jacuzzi náà wà ní ìsìn tán jayé tán fẹ́lá. Mọ́ mi Agnes Shelley wọ́n ní God bless you Ọ̀gbẹ́ni Bobby amen and you too whatever you believe in Jesus mighty name amen. At mọ́ mi Tóyin Nọ́rì wọ́n ní ibà ẹja ńlá no be small fish yóò abẹ́ rí nǹkan ẹlẹ́hàá mi gan ṣe small fish ó kàn jẹ́ pé ẹlẹ́hàá fẹ́ mọ́ dájà lẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ẹlẹ́yà fẹ́ mọ́ fi mí yín àwọn ìyáálé wọn lójú. Bẹ́ẹ̀ náà ni mọ́ mi mo dúpẹ́ ta ìwọ́n náà Ọ̀gbẹ́ni Bobby mi ọ̀wọ́n ẹ máa kó ètò Ọlọ́run ní mọ̀ ń tò Olúwa máa bá wa tò láṣẹ Èdùmàrè àmì àṣírí wọn ó máa tú ni lágbára Ọlọ́run ọba mi o àwa tún ráàyè lónìí oríire wọn mi yọ yẹyin ojoojúmọ́ lẹ́wọ̀n ráàyè tí ayé ẹlẹ́jọ́ wa pọ̀ jù nǹkan ń complain pẹ̀jọ́ wa pọ̀ bá àbá rojọ́ bó láti fẹ́ gbé yín débẹ̀. Bẹ́ẹ̀ náà ni wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn ìnáwó ọ̀fẹ́ sí a. At Bumi Crystal wọ́n ní ọ̀rọ̀ Nàìjíríà ìwà lágbára báyìí o n tó mú mọ́ mi tí wọ́n tẹ lọ́ọ̀fù nìkan náà wọ́n tẹ̀ sí a tán fi sọ̀rọ̀ lónìí ọ̀rọ̀ Nàìjíríà ti sú wọn.
mọ́ọ̀mí Dorcas Jalo bó ní nẹ́tíwọ̀kì ní Morocco ẹ̀rín wàá wò kedere wọ́n ní àwọn ènìyàn ìgọ̀ wọ́n gọ̀ gidi gan ni wọ́n ti san owó fún wọn Nàìjíríà ti dorí kodò chai àwọn tí wọ́n ń ṣe rally lánàá tán ni kò sí tó jọ Christian genocide Nàìjíríà l'Amẹ́ríkà. Fọláṣadé Abíóyè wọ́n ní ẹ ṣé ọ̀gbẹ́ni Bobby ikú ò ní pa yín fún àmì òun ò ní wẹ̀yìn náà tí o. ẹ jẹ́ kí etí wa kó di etí tí náà kò ní di fún ìròyìn ayọ̀ mo bá yín parí ẹ̀ àmì etí gbogbo wa ò ní di fún ìròyìn ayọ̀. gbogbo ìròyìn tá a sì mú wáyé náà ẹ wò ó kò séyìí tí ó bá everybody lára mu ṣùgbọ́n kó lè tètè yá wa ká lè tètè já mọ́ra wípé a ń láti kú òun Nàìjíríà yẹn lọ́kàn wa ká dúró ti rí torí àwọn kan ó ti fẹ́ mọ́ rẹ̀ wọ́n. bẹ́ẹ̀ náà ni bá mi fọlọ́nsọ Tanímọ̀ làwọn náà Ọ̀gbẹ́ni Bobby ẹ jọ̀wọ́ ẹ bá mi bẹ àyà kókó àwọn ọmọ ogun lọ sí Kogi kí wọ́n lọ mú olórí terrorist wọ́n ń pa àwọn ènìyàn mi mọ́ ilé ọdún kò sí lọ fún mi Èkó gan-an. kò sí ìfọkànbalẹ̀ àfikọ́ lọ́run gbà wá Yorùbá nation no going back àwọn tẹ lọ́ọ̀sì àti nǹkan panu ọ̀gá. mọ́ọ̀mí Oyèyẹmí Sàlá àwọn ni mo kíyàn Ọ̀gbẹ́ni Bobby àti gbogbo ẹbí aláyọ̀ nínú ilé yìí wọ́n ń kí wa o àwa náà kíyàn wọ́n ní iṣẹ́ rí gbogbo òfin yìí Ọlọ́run á jẹ́ kó wá sí ìmúṣẹ. ẹ jẹ́ àmọ́ wòran wọn wọ́n ní kíyàn má dí àwọn Amẹ́ríkà lọ́wọ́ láti wá gbà wá sílẹ̀ o torí mo rí àdàmọ̀lù tó ń ṣe ìlérí wípé òfin kò lè mú òun ó ní kí Tinubu jáde òun máa pa ní Yorùbá nation no going back àwọn tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. mọ́ọ̀mí Elizabeth Oníyà mọ́mọ́ mi lùjẹ̀sà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìrìn ibà kà á síwájú ibà àwa gbọ́ ni àwa ògbà Tinubu jà fún 2027 ní ìdí nìyí tí kò fi lè gbégúnmí ẹ̀rù ń ba pásítọ̀ yẹn ni wọ́n ti palẹ̀nu mọ́ ni o pé tí ò bá fẹ́ kú tí wọ́n bá gbégúnmí àlàáfíà yóò padà bọ̀ sípò. wọ́n tell up sí her from Dallas, Texas wọ́n fi nǹkan panu ránṣẹ́ Oòduà nation no going back. mọ́ọ̀mí Agnes Ṣẹlẹ̀ wọ́n ní ààbò Olúwa àti oore ọ̀fẹ́ yóò máa wà ní ayé yín Ọ̀gbẹ́ni Bobby àtàyà ní orúkọ Jésù olùgbàlà àmì o àtẹ̀yìn náà o ààbò Olúwa ò ní fi wálẹ̀ o. báàmí Olúkáyọ̀dé Hamzat wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ọjọ́ mẹ́ta ó ti di woro sí woro ó ti kàn wọ́n ìgbà tí kìnìún ń pa ọmọ tálákà wọ́n ní ṣe ló ń fọ ìlú mọ́ báyìí wọ́n ti gba ọlọ́pàá lẹ́yìn wọ́n ń wá ọ̀nà àti máa gba ìbọn fúnra wọn bẹ́ẹ̀ ni àdọ́rẹ́bù wa ni pé Ọlọ́run á gbà wá àdúrà náà fẹ́ kọ́ ohun tí wọ́n bá ń wò dáadáa. happy Thanksgiving happy Turkey Day happy Turkey Day. Advikayo Victor wọ́n ní Mr. Bobby ìbàgbébòrùn it's really confirmed that the law didn't affect VIP if not Gumi should have been proscribed agbésùmọ̀mí and sent to meet Baba God. Let every senator, governor, VIP son Ṣèyí Tinubu be among 20,000 soldiers wọ́n fẹ́ gbà àbí mo rọ́wọ́ ọ̀fẹ́ tẹ̀ náà sí amórí nǹkan panu kan kọ́ àwọn ọmọ wọn sí iléeṣẹ́ ológun sójà ìkànnà ọmọ ológun yẹn sì sọ bẹ́ẹ̀ lánàá. mọ́àmí Josephine Aláwìyé wọ́n ní egungun tí kò lè fi oògùn agbára dojúkọ àwọn apànìyàn bandits wicked Fulanis Oòduà nation no going back ní tiwa ní kíákíá president ìsà ẹ fi Sunday Igboho sílẹ̀ ò kì í ṣe bandit ìsà wọ́n tẹ́lẹ̀ ọ̀sẹ̀ àti nǹkan panu ẹ gbé yẹ̀wò ní kíákíá sà from London with respect ìsà mọ́ mi sà ń respect wọ́n respect olódó rẹ̀ respect ẹ mọ̀ wọ̀rí Ọlọ́run ó ṣe bí wọ́n bá gbà kọ́ Ọlọ́run lo àwọn yóò lo ẹlòmíì yóò fi wọ́n sí ohun èlò àpáti. bẹ́ẹ̀ náà ni at Olúmìkẹ́ wọ́n ní these northern politicians have just awoken from their sleep after they have finally destroyed Nigeria. at mọ́mí Stella Ògúnbàjò wọ́n ní cheese mo ṣe olóòṣà àbòsí àfipáka happy Thanksgiving sí gbogbo àwa ìdílé aláyọ̀ tí a wà ní Amẹ́ríkà ò ní orí ìkànnì yìí ẹ̀mí gbogbo wa ṣe púpọ̀ láyé tọmọtọmọ tẹ̀mí tara ní àṣẹ Ìdùmarè àmì o àwa tá a sì l'Amẹ́ríkà náà a wà l'Amẹ́ríkà nínú ẹ̀mí pẹ̀lú yín. báàmí Adésínà Ọládéǹdé bàbá aládùá lórí ìkànnì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìbà oníròyìn apanilẹ́rìn Olúwa amú ẹ̀dùn amúnú rẹ̀ dùn àmì ìyá tó bí ẹ ò ní fi àìsàn lògbà àṣẹ Ìdùmarè. mínísítà Olúbùnmi ṣe iṣẹ́ gidi lórí passport Nàìjíríà mo lọ ṣe renew yóò dá fún ìbẹ̀sẹ̀ báńkọ́ pásípọ̀tì mi n kò lò ju 30 ìṣẹ́jú lọ tí mo ti ṣetán ní Nigeria Embassy nílùú Canada ní ọjọ́ 7 mo bá pásípọ̀tì mi nínú àpótí lẹ́tà nílé wow first time rí tá a máa gbọ́sẹ̀ wọ́n fẹ́ baṣẹ́ ẹ̀jẹ̀ ni ó gbìyànjú wọ́n fẹ́ frustrate yẹ gan-an torí wọ́n sì fẹ́ mọ́ gba owó ẹ̀yìn tán mọ́ gbà lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà tán bá fẹ́ renew ẹ ṣeun tẹ́ ẹ já wa sí
Mọ́àmí Adésọlá Ọládèjì wọ́n ní ẹnìkan kì í kánjú tulú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni ó ní ọ̀rọ̀ Yorùbá Nation. At Dúpẹ́ Àlàbí wọ́n ní Tinubu should allow every military squad to operate only in his own region for effective defensive mechanism. Regional náà nù. Bẹ́ẹ̀ náà ni at Agnes Shele wọ́n ní government of Nigeria please release all the properties of Adeyemo Igboho and pay all that court asked you to pay for him. Kọ́ ṣe ní kíákíá ní wàrà sísà. Bẹ́ẹ̀ náà ni bá mi òkè ńlá Adédọ̀tun wọ́n ní Bobby Olùkùnmi irú security summit wo ni àwọn South West governors ṣe pẹ̀lú àwọn ọba tí wọn ò lè invite CSI tí ó jẹ́ Arrowhead restoration of peace tàbí Gani alágbádá funfun sátidé òde àríyá ni wọ́n gbẹ́kẹ̀lé ẹ fi wọ́n lẹ̀ ẹ jẹ́ kí a panupọ̀ lórí Christian genocide yìí nítorí òtítọ́ pọ́nbélé ni àbí kí ni ká tún pe pásítọ̀ tí wọ́n tún ṣẹ̀ṣẹ̀ pa yìí ẹ̀sùn kírun jàre wọ́n ń ṣe propaganda lọ́wọ́. Bẹ́ẹ̀ náà ni báàmí Akínyẹmí òní wọ́n ní ọ̀rẹ́ mi Bobby ọ̀rẹ́ mi àtàtà oníròyìn wọ́n ní ìròyìn ẹ̀dùn mọ́ mi kò ní bàjẹ́ fún fámílì ẹ̀ àmì o èmi kò ya fọ́tò mọ́ o ẹ ti fẹ́ máa fura sí mi ẹ ní kí n má fara kan ìyàwó yín ẹ ṣé o èmi ò ya fọ́tò mọ́ òdúrà lẹ́sìn ló going back kiri. Ẹ̀yin èèyàn mi Akínyẹmí ò ní from USA ó ti dá àbá ó kú bàbá mi orí ọlọ́run rí ìsì wọ́n gà fara wọ́n yà fi fọ́tò fún wa irọ́ ni ẹ yà fọ́tò àjọmọ̀ yà fọ́tò ayọ̀ yìí ni. Bẹ́ẹ̀ náà ni ẹja lọ́dọ̀ mọ́ mi fún mi lọ́la bẹ́ẹ̀ wọ́n ní obìnrin Bobby alálùbáríkà ire àti àánú yóò máa tọ̀yìn lẹ́yìn lọ́jọ́ ayé yín gbogbo àmì àtẹ̀yìn náà àti gbogbo ìdílé aláyọ̀ yìí happy Thanksgiving to our ìdílé aláyọ̀ èmi wá ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé àmì ẹlẹ́yà point of correction ọkọ wa ẹ̀kú iṣẹ́ takuntakun ẹ̀ kí àyà love you wọ́n tẹ love sí àti nǹkan panu àwọn tó tiẹ̀ gbọ́n já ẹlẹ́yà wọ́n ni wọ́n pọ̀ gan-an ni. Bẹ́ẹ̀ náà ni àtàwà kúnlé wọ́n ní assalamu alaikum wa alaikum salam wa rahmatulahi wa barakatuh. Ọ̀gbẹ́ni Bobby àtàyà ẹni tó gbọ́n ló máa kọ́ ẹni tó gọ̀ ọ́ lọ́wọ́ yìí ibi tí Nàìjíríà gbédé lónìí wèrè ni a ó fi wo wèrè Oòduà Nation Ogomba wọ́n tẹ love sí àti nǹkan panu. Bá mi orí ọlọ́run rí wọ́n ní ibà confam ẹ̀ jọ̀wọ́ mo fi ọwọ́ sí kí pope fi penalty sí ẹni tí ó bá ti fẹ́ ju ìyàwó kan lọ bóyá kán gé kòkòrò rẹ̀ ọ̀ kí wọ́n gé super glue kán fi super glue sórí ẹ̀ bóyá àwọn ọkọ àwọn evangelist ẹlẹ́yà àtàwọn alájà yóò jókòó jẹ́ rí ọlọ́rin Sunderland inú yín ò mọ̀ ẹ̀rì tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lórí òkè Kilimanjaro. At One Lord Gaming, wọ́n ní President Trump should please revoke all these people's citizenship if at all they are citizens. They have been using that man even during UN summit few years ago. Bẹ́ẹ̀ ni wọ́n lò ní UN summit kan lóòótọ́ fún Yorùbá Nation against Yorùbá Nation. Yóò yẹ yín bẹ́ẹ̀ ṣe gbé wa débẹ̀ yẹn. Wọ́n máa ń lo máa yẹn gan especially. Bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ bá mi Báyọ̀ Akíngbàlà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi tòótọ́ ìbàgànù síròyìn I congratulate all Americans on this Thanksgiving Day. Ojú wa máa rọ́dún invitation of Gumi and Sultan to Ibadan was so unfortunate and sad. Oòduà Nation Ogomba bless you and I want to love ṣe àti nǹkan panu from USA. Báà mi pásọ yóò dáa fún yín yóò yẹ yín kò ní yẹ ẹ lẹ ẹ jẹ́ á lọ tààràtààrà sọ́dọ̀ mọ́ mi Stella Odile wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ṣe rí àwọn sẹ́nítọ̀ yìí ti ń pariwo insecurity yìí láti last year ṣùgbọ́n Àpábí ò gbé ìgbésẹ̀ kankan and does not listen to the senators. Bàbá Òṣìọ̀mọlẹ̀ pariwo àwọn ex-gen tó ń jí epo bẹ́ẹ̀ ni ta kí ni Àpábí ó ṣe sí àti àwọn tó ń jí góòdù wà nothing was done. Wọ́n tẹ lọ́ọ̀ sí kò lè ṣe nǹkan kan lélẹ́yìn náà ẹ máa wòran. Mọ́mí ìyáàfin Fálàì wọ́n ní ibà aṣojú abẹníkò Psalm 118:10-12 ní o kò sí orílẹ̀-èdè yìí bí àwọn Fúlàní ṣe bà ayé Nàìjíríà jẹ́ wọ́n yí mi káàkiri bí oyin a sì pa wọ́n bí iná ègún dòdò ègún àní ní orúkọ Olúwa èmi ò sá pa wọ́n run. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ Yorùbá Nation Ogomba wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan kan mọ́mí yọ yẹ̀yìn àṣàyàn àdúrà tẹ fi ránṣẹ́ sí a bẹ́ẹ̀ náà ni mọ́mí Victoria Àbádéjọ wọ́n ní happy Thanksgiving to everyone on this platform. Congratulations to Nigerian and Tinubu for declaring state of emergency in Nigeria for security is just for declaration purpose nìkan mọ́mí kò sí tán ṣe. What is next? Oòduà Nation Ogomba will move Tinubu ẹ̀ẹ̀mẹ́ta náà pé Tinubu
wọ́n fi rose flower àti wine ránṣẹ́ sí àti ìfẹ́. Bẹ́ẹ̀ náà ni àti Florence Alade wọ́n ní Abala Sanawole ẹ kú iṣẹ́ ọpọlọ Ọlọ́run ní ẹ̀ǹké sí Ọlọ́run lẹ́ǹkí kì í sáwá o. Báàmì Òkènládé Dọ̀tun wọ́n ní olùkùnmi Bobby ẹ̀kọ́ tí ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ wá sójú mímu báyìí àwọn alágbára inú Senate àti reps ti ń fìlì heat yẹn gradually kí àwọn Nigeria masses kàn ṣe ara wọn lọ́kàn àríyànjiyàn kọ́ láti dojúkọ àwọn terrorists yìí láìsí racial, religious or gender discrimination níbẹ̀. Ẹ kú ètò Ọlọ́run nítò ẹ̀sùn kírun. Ẹ jẹ́ àdọ́dọ̀ ẹlẹ́yà gangan ẹlẹ́yà mi fún mate Brady wọ́n ní happy Thanksgiving ọkọ tèmi nìkan baálé mi àlè àwọn kan mo ti ní ẹlẹ́yà ìfẹ́ dájà alẹ́ ni kí a má ṣe rí ẹlẹ́yà kankan lẹ́yìn mi ẹlẹ́yà fún mi eléyìí ní agbára ẹ fẹ́ sọ́dìjà Wàsíù àtàwọn ìyàwó rẹ̀ ẹ̀fọ̀dà Wàsíù wọ́n ní mo lọ́ọ̀bù òfin yẹn one wife ẹlẹ́yà fún mi ló máa lo ọkọ tèmi nìkan gbogbo ẹ mọ̀ wọ̀rí ọ̀rọ̀ wọn lésì mọ́ mi Stella Ogunbájú wọ́n fún wọn lésì ọ̀rọ̀ wọn à ń bọ̀ bẹ́ẹ̀ mọ́ mi Títílayọ̀ Bánjí ìyálé wọ́n ní ìyálé gbogbogbò mọ́ mi abẹ́ akínṣe mọ́yìn wọ́n rí ìjàyè ń bì kan wọn ò ní sọ wọ́n ní ọkọ wa mò ń sọ fún yín pé adákẹ́ má fọhùn ní Tinubu ẹ máa wò ó Tinubu máa yẹgi fún àwọn Fúlàní yóò dùn mọ́ mi. At Bridget Oguntona wọ́n ní èmi náà gbọ́ Portuguese o Garland Texas wow ìrìn àjò láwa yóò kò rí gbé wá délé orin bàbá mi Ebenezer Obey ló bọ́ sí mi lẹ́nu àìmọye èdè tó ní kálukú gbọ́ lórí ìkànnì. Àti dọ́dọ̀ mọ́ mi Ṣọlá Odùmọ̀sí wọ́n ní happy Thanksgiving ẹ bá ń kí grandma happy Thanksgiving wọ́n tẹ flowers sí wa wọ́n ní may all continue to have reasons to be thankful amen. Báàmí Àbáyọ̀mí Ó-Rùfàì wọ́n ní òbí akú ètò ìlú o Ọlọ́run a máa bá yín ṣe àmì o ṣé ẹ rí Sàtánì ọ̀ṣọ́kótó tó ní kan kọlu social media ṣé bí orí social media ni wọ́n ti rí fọ́nrán ọta ìbọn tó ń jábọ́ láti inú ọkọ̀ bẹ́ẹ̀ ni ṣé tán bá ti gbégi lé social media ṣé wọ́n á lè rí ọta ìbọn yẹn torí àṣírí wọn ti ń tú náà ni kò sí ní bò láṣẹ Ìdùmarè. Ẹ jẹ́ àtẹ̀wájú o ẹ jẹ́ á lọ sọ́dọ̀ mọ́ọ̀mí Florence Alade wọ́n ní ṣe bí Àtíkù náà pẹ̀lú wà lára àwọn tó dá wàhálà ìsílẹ̀ wọ́n pọ̀ jù bẹ́ẹ̀ lọ kì í ṣàtìkù nìkan. Àtàbíọ́dún Òsínọ́wọ̀ wọ́n ní OB àti àyà ìtumọ̀ ẹ̀ ní ọba àti àwọn wọ́n ní àwọn gómìnà àti ọba wọ́n ti ṣe ìpàdé kíákíá lánàá ìpàdé ojoojúmọ́ táàrí láríjà rẹ̀. Bẹ́ẹ̀ náà ni àtìmáàmí wọ́n ní ibà ìyòwò àwí tọ́lọ́run làṣẹ o àyà ẹ̀rù Ọlọ́run bà mí ẹ̀rù Ọlọ́run bà mí ṣe ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀ kò sẹ́dá tó lè dá dúró. Ìdílé aláyọ̀ ẹ jẹ́ kí ara wa kú oríire tó ti wọlé dé tán yìí òmìnira wa Oòduà Nation ambassador Kúndùsì rẹ o ń jọ bẹ́ẹ̀ ni pé mo tún rí mẹ́sẹ̀gì ń bù mí à ń bọ̀. Bẹ́ẹ̀ náà ni ẹja àdọ́dọ̀ mọ́ mi Adésọlá Ọ̀ládèjì wọ́n ní kí ẹrú mọ́ra ẹ̀ lẹ́rú kí wọ̀fà mọ́ra ẹ̀ ní ìwọ̀fà kí ìjòyè mọ̀ ṣe bí ọlọ́ba kí a bí wọ́n fún ẹni tó jù wá lọ ká bọ̀wọ̀ náà fẹ́ kọ́ ká bọ̀wọ̀ bí wọ́n mórí o fẹ́ni tó jù wá lọ Bẹ́ẹ̀ni Bobby ìlọsíwájú àmì. Bẹ́ẹ̀ náà ni at Kemo Blonsky ọ̀rọ̀ wọn náà máa ń wà Blonsky. Wọ́n ní Tinubu started this during Jonathan to push him out for Buhari. Unfortunately, he can't end it. Shaking my head. Wọ́n láwọn mi orí fún Tinubu àtàwọn yòókù rẹ̀. Ẹ jẹ́ á lọ tààràtàrà sí ọ̀dọ̀ Àtfọláṣadé Abíóyè mọ́ mi ní ṣé ohun tí àwọn Port Harcourt ṣe fún àwọn Boko Haram tó wá bá wọn ṣé gbogbo ìlú kò lè máa ṣe bẹ́ẹ̀ ni èmi náà gbọ́ wọn náà fojú wọn gbolẹ̀ gan-an wọ́n pa 15 nù wọn ṣùgbọ́n ààrẹ rí ni ò jẹ́ ń gbé. At Olúyẹmísí Abígúndé wọ́n ní Will Gumi Minister Pantami Sultan of Sokoto and El-Rufai allowed the Nigerian president to give order that the state governors can fight the terrorists. Nigeria is a joke. Mo ti ẹ̀ gbọ́ nípa ti Gumi tí ìkànnú àwọn ọmọ Nàìjíríà fẹ̀sùn kàn lórí agbágbé wọ́n jọ ń tàùn síra wọn ni o wọ́n ló ti pààyàn rẹpẹtẹ olóhùn pààyàn rí kán ní sọ́nkọ́ọ̀tù mo níyà ń jẹ ọ́. At Michael Junior wọ́n ní èmi tó yìnyín Michael also known as Hallelujah àmọ̀yìn délédélé láti Sùúrùlérè àkànmọ́ nọ́mbà lẹ́yìn Sùúrùlérè ni wọ́n ní ibà àgbọ̀màbí wọn mo sọ fún yín wípé nǹkan ti ṣe wá Nàìjíríà fún pírẹsidẹ́ǹtì tí àwọn èèyàn dìbò fún mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo dìbò mo ti sọ
pẹ́ dìbò àbí mo ti sọ tẹ́lẹ̀ wípé ẹ̀wọ̀n ni Gumi máa kú sí o bàbá Tinubu wá ojú rere Gumi fún 2027 Tinubu bẹ̀rù àwọn Haúsá gan kò sí ìjọba ní Nàìjíríà ẹ gbàgbé pé dìbò ni ó dàpọ̀ ẹ fẹ́ kọ́ mẹ́ mọ́àmí Fausat Garba wọ́n ní ìbá ìfẹsíwápọ̀ mú kí àwa ará USA pé a kú ọdún Thanksgiving ní o àwa náà kí abáyíyọ̀ ẹ̀mí gbogbo wá sí ọ̀pọ̀ rẹ̀ láyé àmì kún fáyà kún nígbà tí wọ́n ti mú màmú kí wọ́n lọ fẹ̀yìn òun àti Gumi ọ̀gá rẹ̀ tí àgbà ló kàn bí Ọlọ́run ṣe máa mú gbogbo àwọn ẹni ibi tí ń ṣe aburú sí ìran mi nìyá mi Oòduà nation ogun ìbà wọ́n tẹ love sí a mọ́ mi mo ní sọ́lára mọ́ náà ń kọ́ bẹ́ẹ̀ ṣe dárúkọ ìran mi yẹn ni mo rántí ó kọ wọn bẹ́ẹ̀ náà ni mọ́ mi Stella Ogunbájọ ibi tán ti kìlọ̀ fẹ́lẹ́ àrè wọ́n ní ẹlẹ́à tí n bá tún gbọ́ ọkọ mi lẹ́nu yín ó máa dìjà ìjà gbòòrò àbí láàrin mi àtẹ̀yìn ẹ má ní pé ọkọ wa ẹ sáà bá àwa kan nílé níbo lẹ fẹ́ fi ìyáálé wa àgbà sí ọkọ wa ṣe ń gbọ́ kó tó dìjà o ta ni ó bá mú jà ẹ̀ mọ́ mi abiyakí ṣe mọ́yìn ẹ wá kìlọ̀ fún ìyàwó yín o mọ́ mi títí láyé bá ń jí ẹ wá kìlọ̀ fún ìyàwó yín o bẹ́ẹ̀ náà ni mọ́ mi mọ̀mọ́ sójà ẹ wá kìlọ̀ fún wọn n ò gbọ́dọ̀ gbọ́jà o ẹlẹ́yà gàlégàlé tiẹ̀ náà ń pọ̀ jù ìwọ sá lórun kan gbogbo ọ̀sẹ̀ yìí ẹ jẹ́ àdọ́dọ̀ mọ́ mi fọlọ́nsọ mọ́ mi kọ́ ti kó sórí mi bá mi fọlọ́nsọ ta ni mọ̀ làwọn ní Ọ̀gbẹ́ni Bobby Mufti Ìwó lágbára Ọlọ́run alálẹ̀ Yorùbá yóò fi ṣe àpẹẹrẹ burúkú àti gbogbo ẹbí rẹ̀ ṣùgbọ́n kí ló dé tí gómìnà Ọ̀ṣun kò ṣe lè ní kí DSS lọ gbé wọn tẹ̀lé ọ̀sẹ̀ ń tó mú kí ààrẹ yín tí ó tàn fi lè nìkan rè gbé Gumi náà ni gómìnà yín ò sì lè nìkan rè gbé Ajé Olúwo mọ́ọ̀mí Àríkẹ́ Ògúnyẹmí wọ́n ní ẹ kú iṣẹ́ Ọ̀gbẹ́ni Bobby kò ní sú yín kò ní rẹ̀yìn yín lágbára Ọlọ́run àmì o ọ̀rọ̀ Gumi di ọwọ́ Ọlọ́run irọ́ ẹjẹ́ kan mú wọ́n ti mọ̀ pọ̀ Ọlọ́run mọ̀ pé Ọlọ́run mọ̀ ó ní sùúrù ẹjẹ́ kan mú kọ́wọ́ bà nílé ayé yìí Yorùbá nation no going back. At Baba Ade wọ́n ní ibà lónìí ni kò ní dọ́là wọ́n bú sẹ́rin ayọ̀ tẹ́lọ̀ sí àwèrè láfi ń wo wèrè Baba needs someone like Fayose to stop him of his arrogance over everybody in Nigeria. Wọ́n fọwọ́ ọ̀fẹ́ ránṣẹ́ sí Barka from Lome Togo ìyẹn Ọbásanjọ́ nọ́mbà wí ẹ̀sìn Baba Ade yọ yẹ̀yìn bóun gbogbo Togo ń bẹ́ẹ̀. Mọ́ọ̀mí Dorcas Odolo Atúnmiṣe wọ́n ní níbi 25 years ago sẹ́yìn níkòròdú ọdún orò di fàájà láàrin àyàngbọ̀n rẹ̀ àti Tos Benson ọba fagilé pé kò sí orò ní Radio Lagos. Tos Benson náà polongo pé ọdún orò ní láti wáyé. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin yàtọ̀ sóbìnrin ló kàgbákò tí wọn kò rí wọn títí dòní. Ọlọ́run àrẹjọdá o PTO. Mọ́ọ̀mí Alájà Scott Àdìgún mi dáadáa wọ́n ní ó bí ẹkú iṣẹ́ o Ọlọ́run ní í ṣe o ṣáyé ń dùn ó ń dùn láàrin o Ọlọ́run á máa bá wa ṣe àmì ọ̀rọ̀ Nàìjíríà ti kan àgbààgbà báyìí àwọn èèyàn wa ti ń jí lójú oorun Trump ti sọ ohun tí wọ́n gbọ́dọ̀ ṣe ọwọ́ Ọlọ́run máa tẹ Gumi láìpẹ́ yóò sì padà fi ìbànújẹ́ lo èyí tó kù nínú ayé àti àwọn ẹmẹ̀wà rẹ̀ ní àṣẹ Mọ́ṣáláà Kunduz ní bàbá mi Ọlọ́run yóò ṣe àlékún ọgbọ́n ìmọ̀ àti òye àánú Ọlọ́run yóò sì máa bá gbogbo wa gbé títí láéláé tọmọtọmọ tẹ̀bí tààrà àmì sàlám wọ́n tẹ ọ̀gẹ̀dẹ̀ sí àwọ̀ kíní screen yẹn ní òjì àárí. At Comfort Adeleye wọ́n ní so they can be so swift to act though I detest it ni o but why not do so when Muslims were launching Sharia in the north mbo wọ́n ti gbàgbé. Mọ́àmí Olúfúnkẹ́ Fájímọ́lú wọ́n ní OB Tinubu ò lè mú Gumi nítorí wọ́n ní àjọsọ kí wọ́n tó fi sípò ààrẹ Nàìjíríà kò mọ̀ wípé olórí Boko Haram ní Shettima ṣé Gumi ò já náà ṣé wọn ò fowó gba àwọn ará CAC sílẹ̀. At Florence Alade wọ́n ní ó ń rìn wọ́n tẹ́lẹ̀ ní ó ti wá ń já wọn jẹ báyìí yóò sì gbìyàn mi. Bẹ́ẹ̀ náà ni Mọ́ọ̀mí Comfort Adeleye tẹ̀síwájú wọn ní instead of them to do the needful they are spreading propaganda Ọlọ́run máa mú gbogbo wọn àmì propaganda náà ni. Mọ́ọ̀mí Caroline Fowóṣiré wọ́n ní ó bí ẹkú ìjọ mẹ́ta mọ́ọ̀mí èmi náà mi sí àpò ìpalẹ̀mọ́ ọdún ìtumọ̀ túbá ní èrò tèmi jẹ́ èdè àwọn Lárúbáwá tàbí àwọn Mùsùlùmí. Mọ́ọ̀mí Tóyin Nọ́rì wọ́n ní I don't think Tinubu still exists. Bami Richard ibi dàpọ̀ ẹkú ìjọ mẹ́ta o àrọ̀wọ́ yín lẹ́nu ìjọ mẹ́ta ìmọ̀mí ńkọ́ Ọ̀gbẹ́ni Bobby happy Thanksgiving to all Americans in this group and Merry Christmas in advance wọ́n tẹ love sí a mo rí nǹkan panu rẹpẹtẹ wọ́n bú sẹ́rìn ayọ̀ ẹ bá ń dìmọ́ mọ́ mi kẹ́ ẹ bá ń fún wọn ní kiss.
Mommy Abala Ogundola, wọ́n ní happy Thanksgiving celebrations to everyone in this family. I'm so sorry for coming late today. I've been so busy up and down preparing turkey for the whole family. Wow. Nevertheless, it's my pleasure to greet everyone. Many happy returns of this day. Obi and Aya ẹ̀kú ìgbádùn love from Amadola. Mo jẹ́rìí yín. Mo jẹ́rìí yín. Mommy Tawa, Kálítù, mo bọ́ lọ́run dúró yá Tawa. Kálítù wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹkú ètò Ọlọ́run nítò Ọlọ́run yóò máa bá a sí ọ̀rọ̀ Nàìjíríà ó di kí olórí di orí ẹ̀ mú ayọ̀ àtàlàáfíà ní gbogbo wa yóò fi lọ ọdún ìjà ibi kò ní kàn wá tẹ̀bí tíran wa lápapọ̀ láti California ìmọ̀ gbádùn. Ó dá o ẹ káàbọ̀ padà o àyà sí dáadáa èmi náà rí lójú yín mo rí tẹ́rìn rẹ́rìn ó dá o ẹ wá nǹkan jókòó lé ẹ wá nǹkan pàmì tẹ́mọ̀ fi sọ̀nà àjìjà bẹ́ẹ̀ náà ni ẹ wá nǹkan olómi ẹlẹ́nu òdòdó sí fruit ní kẹ́ squash o kẹ́ mọ́ fi sọ̀rọ̀ àjìjà ẹ fi lemon díẹ̀ sí n ò ní ẹ fi yọ̀ sí ẹ mọ́ dàáyà lóhùn o ẹ mọ́ fi yọ̀ sí o. ó dá bọ́ bá dilẹ̀ bá pín fáwọn olólùfẹ́ yẹn alákọ̀ọ́kọ́ tá a mẹ́nubà ẹjẹ́ àkọ́kọ́ mẹ́nubà eléyìí a mẹ́nubà náà àkórí ìròyìn àti gbọ́ wípé àjọ EFCC wọ́n ti invite Malami tó jẹ́ former Attorney General ìyẹn Abubakar Justice Abubakar Malami San wọ́n náà ti confam pé òun ti receive invitation letter látọwọ́ EFCC pé kóun wá àpíà lọ́dọ̀ wọn o. Malami ló sọ̀rọ̀ yìí nínú ọ̀rọ̀ kan tó fi sórí ẹ̀rọ ayélujára lórí personal Facebook page ẹ̀ tó sọ wípé òun fúnra òun gan law abiding citizen lòun òun sì committed sí accountability gbogbo tó bá fẹ́ bí òun kan wá bí òun o. wọ́n ní ó wá dá wọn lóhùn pé this is to confirm that I have been invited by EFCC as a law-abiding and patriotic citizen. I hereby reaffirm my commitment to honour the invitation. Tètè lọ wọ́n wulẹ̀ wá mọ́ tún kọ́ sórí kìíní. Ó ní I understand the spirit of accountability and transparency in public. Ó dá wọ́n ní Malami serve as Nigerians Attorney General and Minister of Justice from 2015 to 2023 lọ́ndà Buhari náà ní o. His tenure feature several high-profile legal battles, including asset recovery initiatives, anti-corruption program, contract approvals, and management of recovered funds. Gbogbo owó Abacha wọ́n ní kan wá ṣàlàyé allegation of. Owó ẹ̀ náà ó dá lórí bọ́n ṣe ṣe owó ìlú kúmọkùmọ mọ́kùmọ̀kú wọ́n nítorí ẹ̀ náà ṣe pẹ̀lú àwọn sì máa ń pè wọ́n náà nù lẹ́yìn ìgbà díẹ̀ àní gbọ́ nǹkan kan mọ́. Ṣùgbọ́n bọ́rọ̀ bá ṣe lọ àwọn jẹ́ kẹ́ ẹ mọ̀ ẹjá wá wọnú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé níta tí ó pé ààrẹ Tinubu ti buwọ́ lu àwọn tíìm tó máa bá USA ṣiṣẹ́ pọ̀ lórí àjọṣepọ̀ wọ́n pa Kristẹni. Wọ́n ní President Bola Tinubu has approved the constitution of the Nigerian side of the US-Nigerian Joint Working Group ẹmọ̀kan náà fẹ́ dá task force ilẹ̀ wọ́n ní as part of the measure to strengthen collaboration with the United States in addressing security challenges in Nigeria. Wọ́n ní members of the working group as contained in a statement signed by the presidential aide Bayo Onanuga on Thursday, including Minister of Foreign Affairs gbogbo alamọ Yusuf Maitama Tuga, Minister of Defence Mohammed Badaro Abubakar, Minister of Interior Olúbùnmi Òjó ìdúnmọ́ mi gan, Minister of Humanitarian Affairs wọ́n lò náà wà ń bẹ̀, Chief of Defence Staff General Olúfẹ́mi Olúyèdè, Director General of National Intelligence Mohammed and the Inspector General of Police kò sí wọ́n yọ orúkọ nù Ribadu wọ́n yọ dànù ó sì wà lára àwọn tọ́jọ́ lọ ó ti ẹ̀dá ó dùn mí díẹ̀ ṣùgbọ́n ti Minister of Defence yẹn kò tí ì yé mi torí lẹ́nu ọjọ́ mẹ́ta ìnáwó náà sọ̀rọ̀ wípé kò sí irú àdó olóró tẹ́lẹ̀ jù sí ibùbá àwọn bandits àti terrorists ní Sambisa wípé kò lè ràn wọ́n nítorí ibi tán kọ́lé sí ṣùgbọ́n lọ́rọ̀ kan wọ́n ní àwọn tó máa ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú USA nìyẹn ohun àmọ́dì tán ṣe yọ orúkọ kìíní ń bẹ̀ orúkọ Nuru Ribadu àmọ́ délé gbọ́ wọ́n sọ fún wa ẹjá wa lọ tààràtàrà sọ́dọ̀ Trump fúnra rẹ̀ látìgbà tí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lánàá ètò ti ṣẹlẹ̀ tán ti pa méjì nínú àwọn National Guard nínú ti bí Trump wípé irú kí lélẹ̀ à ń ràn yín lọ́wọ́ ẹ tó ń fojú wa gbolẹ̀ àìsọ̀lẹ̀ a kàn ń ṣe international human rights fún yín ni láfi fún yín lásàìlọ́mù a sì gbèrò nǹkan láìpẹ́ yìí táwọn USA fẹ̀sùn kan àwọn Arab country yẹn wípé mélòó nínú wọn ló ń gba asylum ó ti wá jáde ní ìsinyìí pé àwọn 19 countries tó ti wà ní countries of concern ó ní
àwọn fẹ́ review green cards from 19 countries of concern after Washington shooting. Only the Trump administration announced on Thursday that it will review the immigration status of all permanent residents or green card holders from Afghanistan and 18 other countries following the attack on National Guard in Washington. U.S. officials identified the suspect in Wednesday's shooting as a 29-year-old Afghan. Only I have directed a full-scale, rigorous re-examination of every green card for every alien from every country. Hey, wọ́n ní alien, àwọn àjòjì àtọ̀rìnwá. The review followed a June executive order from President Trump classifying 19 countries as of identified concern. June ni ó ti sọ̀rọ̀ yìí o. Torí ìṣẹ̀lẹ̀ tó wá ṣẹlẹ̀ yìí ló jẹ́ kán tó rántí pé ó yá ẹgbẹ́ ìgbésẹ̀ lórí ẹ̀ o. Kì í ṣe torí wípé wọ́n ní the order banned entry for nearly all nations from 12 countries including Afghanistan. The full list of this country are Myanmar, Chad, Congo, Brazzaville, Afghanistan, ó di mẹ́rin, Eritrea, Haiti, Iran, Equatorial Guinea, Libya, Somalia, Sudan, Yemen. Kò mọ̀ sí Nàìjíríà mẹ́. Adúpẹ́ o. Ẹni kí ló dé tó fi Nàìjíríà sí ẹjẹ́ adúpẹ́. Ṣé rí àwọn olórí yín inú wọn ò bá máa dùn ní? Jẹ́ ń tuntun kà. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12. Okay, àwọn méjìlá tó ẹ má bínú torí àwọn èèyàn wa tó wà ní USA tán ti ní green card ni kó mọ́ rè kó mọ́ torí àwọn wèrè yìí bá mọ́ fi àṣì ẹ̀yẹ ni pé ṣe bá sọ fún yín wípé wọ́n wá fi Nàìjíríà sínú country of particular concern yóò kó bá gbogbo èèyàn. Méjìlá àwọn tí wọ́n kọ́kọ́ bá ànú lélẹ̀ yìí o. Ó rẹ̀ jẹ́ àwọn yòókù. Wọ́n ní a partial travel ban applies to 7 additional countries, 12 plus 7 ó jẹ́ 19. Ìjà òwe Nàìjíríà wà ń bẹ. Kò sí Nàìjíríà ń bẹ. Burundi, Cuba, Laos, Sierra Leone, Togo, Tunisia and Venezuela. Kò sí Nàìjíríà ń bẹ adúpẹ́. Abayín ọgbọ̀n ẹ̀yìn èèyàn wá tẹ̀wọ̀n USA 30 níwèé. Torí wèrè làwọn lórí. Ń tán sọnù wá ní kò tán bí ó tán. Ìbọn sọ fún yín. Ìbọn sọ fún yín. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Yọ yẹ yín ìwé yín ò ní sọnù mọ́ yín lọ́wọ́. Kò ní sọnù mọ́ yín lọ́wọ́. Lọ́rọ̀ kan ká mọ̀ wo ìgbésẹ̀ àti pèsè mọ̀ pé àwọn àti Nàìjíríà náà wọ́n ti constitute task force báyìí. Wọ́n ti gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Ẹja mọ̀ wo àtúbọ̀tán. Ṣùgbọ́n àwọn èèyàn wá ń bẹ Trump kó jọ o. Àgbà tó náà ti sọ̀rọ̀ kíní ilé kí n kà díẹ̀ sí lóòótọ́ o. Kó mọ̀ ṣàlàyé wá o. Mo ní ẹja mọ̀ retí rẹ̀. Ẹ fàdúrà kẹ́ ẹ fi sìn wá. Ó dá níbẹ̀ ìjà wá délé ìgbìmọ̀ aṣòfin lẹ́sẹẹsẹ láwọn ohun ilé ẹja bẹ̀rẹ̀ lọ́dọ̀ àwọn ọmọ Haúsá tán bẹ̀rẹ̀ sí fòsókè fàyọ. Mo ní kí ló ń dùn inú wọn láwọn tí ń wá kán mú Ọ̀gbẹ́ni ọmọ Fúlàní ti pẹ́ wọ́n ló ń gbàbọ̀dé fáwọn. Wọ́n ní the DSS has launched an investigation into Bauchi's senator. Bauchi náà ni gómìnà wọn náà ló wá lọ́jọ́ sí tó náà sílẹ̀kùn gbáyàwó fáwọn èèyàn àwọn kan máa wá láti Mali kan máa àgbọ̀n kan lẹ́nu rẹ̀ nísìn. Nígbà tí pé ọ̀rọ̀ wọ́n fojú wọn hàn màbó lórí ọ̀rọ̀ ẹgbẹ́ PDP APC. Wọ́n ní ìkànnù àwọn sẹ́nẹ́tọ̀ tó wá láti bẹ̀ Shehu Buba ló kọ́ rẹ̀. Wọ́n ní wọ́n fẹ̀sùn kàn wípé ó ní líǹkì sí notorious bandit torúkọ rẹ̀ ń jẹ́ Abubakar Idris. Wọ́n ní ṣùgbọ́n ìgbésẹ̀ yìí tí wọ́n fi wá fẹ́ investigate ẹ̀ ọwọ́ rẹ̀ tí ò mọ̀ tí wọ́n fi fẹ́ rí àṣírí rẹ̀ yìí wọ́n lò nínú àwọn Haúsá ń dùn sí. Wọ́n ní Rejoice Rejonda náà pé from the sons and daughters of Hausa land. Wọ́n mọ̀ kọ́ categorically ni kì í àwọn òbọ̀n Fúlàní wèrè wí o. Sons and daughters of Hausa land. Wọ́n ní on the Senate dissolution of Senate Shehu Buba Security and Intelligence Committee pé ibi tán fi head pé bẹ́ẹ̀ ló ti ń gbàbọ̀dé pé wọ́n ti dissolute wọ́n ti fagilé wọ́n ti tú ẹgbẹ́. Inú àwọn kọ́kọ́ dùn sí náà pé lè yóò fún àwọn DSS láàyè láti tojúbọ̀ ọ̀rọ̀ rẹ̀. Àwọn tí ń pariwo ti pẹ́ ó ní òjẹ̀ kan tètè rójútùú sí ọ̀rọ̀ yìí táwọn bandits fi ń fà wọ́n sí yẹ̀yẹ̀ tó ń fà wọ́n ṣẹlẹ́yà. Ó ní we the sons and daughters of Hausa land wholeheartedly rejoice with the Nigerian Senate for finally heeding the cries of the people by dissolving the Security and Intelligence Committee chaired by Senator Shehu Buba. This decision is long overdue. It makes the first real step toward rescuing Nigeria, especially the Northwest, from the stranglehold of insecurity, sabotage, ethnic bias, and silent protectionism.
towards Fulani bandits. Only the Senate has confirmed that what citizens have been saying for years, for months, only the people have complained that Senator Shehu Buba's committee failed to present security report, shielded sensitive information, and undermined national efforts to fight terrorism. Wọ́n ní gbogbo rìpọ́ọ̀tù tẹ́ ní orí ìṣẹ́lẹ̀gbìmọ̀ aṣòfin tó ń gbé padà wá báyìí, wọ́n ní ó excuse àwọn ọ̀daràn tó jẹ́ ẹbí rẹ̀ tó jẹ́ iye kan rẹ̀. The Senate Majority Leader, Senator Opeyemi Bamidele, openly lamented how the committee refused to submit timely report, thereby damaging the work of the entire Senate. Today, the Senate has spoken. Shehu Baba's committee was incompetent and compromised and unfit. Now it has been rightfully dismantled. Secondly, a direct response to Senator Shehu Baba's claims of Fulani victimization. Wọ́n ní kàkà bẹ́ẹ̀, wọ́n ló tún lọ ń kọ wípé wọ́n victimize àwọn Fulani. Wọ́n rán ọ níṣẹ́, ò jẹ́, nǹkan míì ló lọ ń jẹ́. Recently, Senator Shehu Baba gathered several Fulani bandit leaders and openly encouraged them, claiming Fulani are being oppressed. Wọ́n náà rí fọ́nrán rẹ̀. They are also defending themselves. Only one defend ara wọn ni. Tẹ́lómi ìbá defend ara rẹ̀. Ìbá arákùnrin kan ló defend ara rẹ̀ tí Fulani fẹ́ lọ pa sóko. Tán dájọ́ ọkú fún. Ṣùgbọ́n tí Fulani bá ń defend ara wọn, ó lẹ́tọ̀ọ́. Àwọn náà ló lè lò mọ́. Wọ́n bá tí ìmójútó ọ̀rọ̀ Fulani tí ń ba olódó dẹlẹ́rù lórí ọ̀rọ̀ àwọn Fulani. Pàápàá jùlọ yìí gúnmi wọn yẹn tán báyìí mú àwọn Haúsá sì ń sọ̀rọ̀ sókè ní ìsìn àwọn original ọmọ ọkọ̀ Haúsá. Wọ́n ní we will not allow anyone to call Fulani bandits terrorists. Lọ Amẹ́ríkà kúrè bá Trump jà ó ti pè wọ́n terrorists. Ó ti pè wọ́n terrorists ní ìsìn because they are our people. Tí gómìnà wọn ní Bauchi náà wàá sọ nù. Where was your voice when Fulani bandits tó pa Buren Daji on B? This same man who created organized banditry with his boys, Alilu, Sububu, Hassan, Dan Tawaya, and Ada Leru, and Bello Turji. Where were you when their fathers, mothers, and brothers still alive? Today, openly supported their crimes. And when people were Arabi, when a mom wasn't supporting one. Where were you when Dogo, Gide, Toji, èèyàn tó 100 Igbeni Yauri school children and collected 100 million ransom with his parents negotiating on his behalf? Wọ́n náà ò bí àwọn bandits àwọn agbésùnmọ̀mí àwọn náà tún máa bọ́n negotiate. Imagine wọ́n jí ọmọ àwọn kan gbé àwọn òbí wọn ẹ̀dà wọn sí oh God àwọn òbí àwọn ọmọ tán jí gbé wọ́n wá máa bá àwọn òbí wọ́n máa bá ẹ̀yìn òbí àwọn ọ̀daràn wọ́n máa bá yín negotiate pé iye báyìí ní kẹ́ fún ọmọ àwọn tó jí àwọn yín gbé. Ojú wo lẹ fẹ́ kẹ́ àwọn òbí tán jí ọmọ wọn gbé fi wo ẹ̀yin òbí tọmọ yín jí ọmọ wọn gbé. Arákùnrin tó ní wọ́n ń jí àwọn parent àtàwọn ẹbí àwọn Boko Haram àwọn bandits gbé ó dùn mọ́ mi nítorí yẹ kán mọ́ ṣe fún wọn nù. Wọ́n ní Bello ó jí 200 Kano traders ó jí wọn gbé ó sì seize 30 villages until his father was released from detention. Pé wọ́n mú bàbá rẹ̀ náà. Pé torí pé wọ́n mú bàbá rẹ̀ sí detention. Wọ́n níbi àwọn victim ìwà kò tí ì release wọn. Wọ́n ní stop blaming Hausa for crimes committed by Fulani bandits. Wọ́n làwọn náà ti ń sọ̀rọ̀ sókè báyìí o. Wọ́n ní ẹ̀yẹ́ blame àwọn ọmọ Hausa original. For years, Fulani politicians, clerics, and elites have repeated the lies that Hausa persecuted Fulanis. This is false. Only this is the truth. Hausa welcomed Fulani herders for centuries. Gave them grazing corridors. But Tali and Labi allowed them to integrate peacefully. Never persecuted them, never expelled them, never denied them leadership. Yet, what did Hausa receive in return? Wọ́n náà dominate àwọn, wọ́n ní wọ́n exclude àwọn kò no political power, wọ́n ní wọ́n seize land àwọn, wọ́n marginalize àwọn, wọ́n ní ju gbogbo ẹ̀ lọ, wọ́n wá fi terrorism, wọ́n fi delade. Wọ́n ní not a single Hausa person has ever attacked a Fulani household because of ethnicity. But Fulani bandits have wiped out over 1.5 million Hausa people from 2015 to 2025. Kí ni kan ti pele? Kí ló mú yín kẹ́ dákẹ́? Tẹ́ pariwo genocide. Ẹ wá rí àwọn Kristẹni tọ́lọ́run fẹ́ lò láti gbèjà yín. Ẹ wá ń ṣe ìran kan. If Fulani were truly oppressed, why did Burenda every Fulani living in town from joining vigilante? Wọ́n ti ẹni wọ́n ní ó bánu wọn pé kọ́mọ join vigilante. Ìyẹn ní Bauchi. Pé ẹ mọ̀ bọ́n join vigilante wọn ṣe fẹ́ mọ̀ ṣiṣẹ́ lòdì sára yín ni.
Why did Alilu Sububu's father die as a notorious highway robber? Why did almost every major ruga become a safe haven or bandit? For bandits? Why did almost every major ruga become a safe haven for bandits? Question wọ́n ti realize ara wọn jọ bẹ́ẹ̀ ni wípé time realization gan lélẹ̀ lọ́rọ̀ kan final word wọ́n ní we the sons and daughters of Hausa land stand united against terrorism against àdáyìnmọ̀ ẹ ti lúpọ̀ àdáyìnmọ̀ ó ti pẹ́ jù ẹ jẹ́ á kó mbẹ́ o ẹ jẹ́ á wá lọ sínú ìròyìn tí ọmọ tẹ̀lé o. Ní báyìí ẹ jẹ́ á wá tara ṣàṣàkàdé ọ̀dọ̀ kan náà àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin Green Chamber ibẹ̀ náà láti yà sí ọ̀dọ̀ ọmọ El-Rufai gbogbo ọ̀rọ̀ tó sọ ká tó lọ sí ọ̀dọ̀ àwọn ẹ̀wọ̀n ẹ̀gbọ́n wọn ní Red Chamber. Arákùnrin ọmọ Ìgbò ni òun ló tiẹ̀ kọ́kọ́ sọ̀rọ̀ ó ní gbogbo ogun gbogbo ohun tí ó ní gbogbo bandit gbogbo terrorism tí àwọn olórí yín ń pè fún yín pé kì í ṣe ogun pé àwọn sì lè fẹsẹ̀ létọ̀ torí ẹ̀ náà ṣe ń lo non-kinetic ológun ni o. Ó nígbà tó ń wà kékeré ó lóun sì rántí o òun sì lóye ogun abẹ́lé pé bóun ṣe wá ń rí gbogbo kìíní báyìí ó ń refresh memory òun. Mo ní tẹ́lẹ̀ nǹkan ogun ni wọ́n kàn ń parọ́ ń pajá lọ́bọ fún wa ni wọ́n ń pajá lọ́bọ ni. Bẹ́ẹ̀ náà ló sọ láwọn ò bẹ̀bẹ̀ fún Kánú ó ní ráìtì àwọn làwọn ń béèrè lọ́wọ́ ìjọba Nàìjíríà. Bá ń tẹ́sí lágbára bá paradì ká lọ sí ọ̀dọ̀ kọ̀líìgì rẹ̀ ọmọ El-Rufai. As a child, I can beat my chest today that I'll be one of the few here standing that saw war as a child. What is happening in Nigeria today, especially in the north? Nigeria is at war. We must call it that. We must wage what is happening in the north. Confront it as we are fighting war. I want to speak, Mr. Speaker, on Nigeria as a sovereign nation. The news of the capture of this and summary execution of Brigadier General M. Oba by Aswad really broke my mind. Back to where we stopped. If terrorism can move freely, terrorists can move freely like this, what is sovereign about Nigeria? Some people were shouting Nigeria is a sovereign nation. We don't need America. We don't need anyone. But Nigeria went to Congo. Nigeria went to Liberia through ECOMOG to help them out. We need help this time. Even if it's coming from Mali, from Chad, from Burkina Faso, we need help. Our children are being molested in the north. Our girls are being molested in the north. We were refugees during Nigerian Biafran War. As a child, I know how my parents suffered to keep me alive for that 3 years. But let us tell ourselves the truth. What kind of sovereignty allows terrorists to capture and kill a whole general like a common criminal? Because if terrorists can cross our borders at will, enter our villages at will, ambush military convoys at will, take entire towns at will, and now capture a brigadier general, then what exactly are we protecting with this so-called sovereignty? Is this sovereignty when terrorists are the ones controlling forests, highways, and communities? Is this sovereignty when commanders are killed and everyone stays silent and our children out of school? We opposed the US when they wanted to help Nigeria destroy terrorists. We shouted, don't interfere, don't touch our sovereignty. But what is left is to protect when terrorists already operate like a government inside a government. A country that cannot secure its land is not sovereign, it is vulnerable. This is a personal opinion. A country where terrorists can humiliate military is not sovereign. It is under siege. A country that refuses international help while soldiers die is not sovereign. It is stubborn to its own destruction. If a general can fall like this, then all of us are naked. This is not time for pride. Take entire towns at will, and now capture a brigadier general. Then what exactly are we protecting with this so-called sovereignty? This is not a time for pride. This is not a time for ego. This is time to ask, what is sovereignty? What if it cannot save a single life of a Nigerian? Truly,
a country of particular concern. As an opposition, I'm standing here to say that Mr. President, I've observed over time since 99, he's a very courageous person. That's why in 99 in Lagos, I voted for him to be a governor. And I also saw his courage when, a minute after being sworn in, he removed oil subsidy, though timing was wrong. I saw his courage when he brought off 4 tax bill here, we passed. We saw his courage. And also I want to encourage him to extend that his courage. Today, our brother has been jailed for life, and the judge who jailed him saw before him what you are distracting me. The judge who jailed him on Motosho saw things before him that made him to jail him for life. Good enough. But Mr. President has the greatest opportunity now. I'm not a lawyer, but I'm a lawmaker. I'm not a lawmaker. I'm not a judge. I'm a lawmaker. What I am saying today, that Mr. President Leader, please. Mr. President today has the greatest opportunity as a very courageous person, that today I know that the counsels to Mazi Kalu has not gone for appeal. We are not appealing today. We are demanding today that within the ambit of law of these 60, 90 days, he has not gone to court. For Mr. President to give him a pardon and release Nnamdi Kanu to us. I raise my case. Okay, thank you. Karen. Ó dá ẹ káàbọ̀ padà ẹja wá lọ sí ọ̀dọ̀ ọmọ El-Rufai níbi tó ti sọ pé we are failing in our primary duties. Ọmọ El-Rufai tó jẹ́ ọ̀kan lára ọmọlẹ́gbìmọ̀ aṣòfin Green Chamber ló sọ̀rọ̀ yìí ó tún fi kún ọ̀rọ̀ rẹ̀ bí àwọn bandits ṣe ń pín owó lórí TikTok ó ló jẹ́ kàyéfì fóun ó láwọn ọ̀dọ́ tó jẹ́ ọjọ́ ọ̀la Nàìjíríà ó ní wọ́n ń wá àwòkọ́ṣe àwọn bandits yìí pé àwòkọ́ṣe burúkú sì ni ó ní owó àpèkánukò owó Nàìjíríà wọn mọ̀jú owó lọ pé wọ́n sì fẹ́ mọ̀ bí tó ti rówó yìí pé wọ́n sì fẹ́ mọ̀ bí tó ti rí owó yìí ó pààyàn ní ogé èèyàn lórí ni gbogbo ohun tó wù kó rí kó ṣe tó bá sá ti lówó wọn ni wọ́n mọ̀ ṣe bàbá rere bàbá kẹ̀ yẹ́sà náà mọ̀ ṣe fún ọ wọn náà mọ̀ fi ráńkà dédè kún táwọn nílẹ̀ Haúsá o. Ó ní bẹ́ẹ̀ náà ló tún tẹnu àbùkù lu ìyàwó ààrẹ tán sọ pé wọ́n fẹ́ pe àpèjẹ dínà tí first lady fẹ́ pè wọ́n fẹ́ pa àwọn sẹ́nẹ̀tì sí àyábá ní kí ló ń bínú ń bẹ̀ pé bóyá torí pé wọ́n pe àwọn ọmọ House of Rep ló ṣe ń bínú. Mo ní kò rí bẹ́ẹ̀ mo ní there is time for everything bíbélì sọ bẹ́ẹ̀ àyá kì í ṣe irú táìmù yìí ló yẹ kí irú ìyàwó ààrẹ wọn pe àpèjẹ insecurity wà nílẹ̀ ń gbilẹ̀ wọ́n ti jẹ́ àwọn ọmọ kan gbé wọn àti ìrí wọn ẹ̀ ń pa àpèjẹ kí lẹ fẹ́ pè àpèjẹ end of the year party àbí kí ni. Mo ní imagine kó fẹ́ fún yàn lówó aláìní tí yà ń jẹ wá fẹ́ fún bí 5,000 péré wá sọ́lù láyà ní ìwà àtàwọn ọmọ rẹ̀ tí yà ń jẹ ẹ̀rì mọ́ jẹ́ kẹ́ jẹ́ sórí. Mo ní kò ní ẹni tó kò ní ṣàdúrà fún ẹni tó fún nínú owó bẹ́ẹ̀ bó ti ẹ̀ pó fún lówó ni kò ní ṣàdúrà fún ìpè ní ó fún pé sọ wá ń sóhun yọ òun ni alágbára kò yẹ kó mọ yọ ọ̀lẹ àti wípé sórí owó funfun ni nìkan kọ́ ni kéèyàn gbárùkù ti yàn body language èèyàn gbà míì èmi gan fọwọ́ sí this is not the right time láti mọ̀ pé àpèjẹ kí ni wọ́n ṣe àwọn olórí yìí náà àtàwọn ìyàwó wọn. Ẹ já gbọ́dọ̀ lẹ́nu ẹni tó fàágùn ju bá a ṣe fà lọ ọmọ El-Rufai ẹ bá tẹ̀sí ilé agbára. Invitation to dinner. I cordially request the presence of His Excellency, the Senate President, and distinguished members of the Senate of the Federal Republic of Nigeria to a dinner which I will be hosting on Friday, 28th day of November 2025 at 6 p.m. at the banquet hall of the Presidential Villa at Sokoro. This dinner is an interactive session to foster insightful discussion on national progress. I look forward to receiving you and all distinguished senators at the event. Signed, Senator Oluremi Tinubu, CON, First Lady of the Federal Republic of Nigeria. So this is like an invitation by the mother to the children
on a Friday. So I wish you sumptuous meal and fruitful discussion. Senator Wamako, you are looking at me as if you are going to travel, don't you? This is very important. So we all meet there on Friday. The passion is enough. You said something that I appreciated, and Honorable Benson said something earlier, and I was at fault. Chagai and I we were joking about something, and then you said this is not a funny matter. It's not. I also would like to implore all of us here. This is not a time for weddings, for events, as you rightly said, for dinners or public. You know, we should show that. Mr. Speaker, I'll try and be as quick as possible. It was a long day, and I came late because I was unwell. Let's do this quickly. Short term, the President has rolled out a clear plan that we commend. A lot of my colleagues have rightly spoken about this, and I agree. But our problem is not announcing plans. It's executing them with clear timelines. This Parliament must insist upon those timelines based on the President's recommendations. One thing I would like to add, Mr. Speaker, in addition to the recruitment, is the need for us to increase immediately the basic salaries and the welfares of police officers and soldiers, and we must find the money to do that. At present, Nigeria, put it this way, one police officer manages 600 Nigerians. The UN recommends that ratio should be 1 to 400. We are understaffed. The President has tackled that. That's one point in terms of the short-term solution. And I think, sir, you leadership and committee chairman, like Honorable Jimmy Benson, should keep an eye on this execution. We can't just make announcements. Let's say by February, we're about to see XYZ. That will help. Saying this, I've been an advocate of state police. I've sought the wisdom of more experienced members like Honorable Sado Soli, Honorable Adodogwa, even yourself and the Speaker. I think the definition of insanity is doing the same thing over and over and over again and expecting different results. Somebody said that earlier. We cannot be sitting in Abuja and expecting operations to be efficient in Benue. We have to go back to communal policing. You that are older than us always tell us there was a time when if it just comes to a community, everybody knows him. We have to get the traditional leaders involved and go back to state policing. This Parliament, under your leadership, and I know the excellent work you're doing in the Constitutional Review Committee, is looking at that. Sir, no time for election talk now. We have to tell the public a timeline to roll this out. The fear that governors will abuse it always shocks me because they already have all that power. I'll finally end by putting myself in trouble as usual. The North has an issue. My honorable sister mentioned why we have become a breeding ground for such things. This is why. We are not sending our children to school. Of late, you have bandits on TikTok holding monies. The younger people, younger than myself, that have no employment and no skill because we've neglected them. It's a failure on all our parts over the years. Mr. Speaker, these young people go on TikTok and see a criminal holding minted cash. It's suddenly exciting. You want to emulate him. Mr. Speaker, we can do whatever we want to do in terms of FDI, IGR, investments, but we are failing in our primary duty, which is to protect the people we serve. We must increase the welfare of police officers. Recruitment should not be by allocation, sir. Each state should provide the exact amount of numbers. It should be digitized. We should look for young Nigerians that want to join the army to serve, not because it's a job that's seen as something else. I'm sorry if I spoke too friendly, Mr. Speaker. We are relying on you and the members of the Constitutional Review Committee to not only follow up with the President's excellent announcement, but to finally roll out state police in this country. I hope I made my point, and I really appreciate the session today. And once again, sorry I came late. Ó dá o ẹ káàbọ̀ padà ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu ọmọ El-Rufai ó sọ̀rọ̀ tó pọ̀ ẹ jẹ́ wá dé ọ̀dọ̀ ìkànnù àwọn sínéètì yín ó jọ bí ẹni pé season àwọn sínéètì lélẹ́yìí abẹnugan náà ní láàrin àwọn sínétọ̀ wọ́n bi léèrè pé kí ló dé tí ìjọba ó sì gba àwọn èèyàn tán jí gbé lẹ̀ tẹ́ẹ̀sì ní sọ ọ̀nà tẹ́ẹ̀ fi gbà fáwọn ọmọ Nàìjíríà ṣé bọ́ ọmọ Nàìjíríà lẹ́ ń ṣiṣẹ́ fún nígbà tẹ́ẹ̀ bá náà tán bó o lẹ ṣe fẹ́ káwọn ọmọ Nàìjíríà náà tán fún yín tẹ́ẹ̀ bá gbọ́ ohun tí arákùnrin yìí sọ ó ní kò ní ìdí ìníkan àti wípé eléyìí tán sọ yìí wípé wọ́n gbéná kojú wọn ni wọ́n san ránsọ́ọ̀mù wọ́n kojú àwọn kìíní ní oníkálukú yín sàm fún wa ní Vasan àmẹ́ tí ń parọ́ nù yín àmẹ́ kò tí ẹ̀ sóòótọ́ lẹ́nu kankan nù yín Vasan irọ́ ẹ̀dá arọ́ lóníkálukú yín ìṣẹ́já gbọ́rọ̀ lẹ́nu ẹ̀mọ́ dáadáa wọn ò fẹ́ dárúkọ rẹ̀ ní àtòyè tó jẹ́ nílé ìgbìmọ̀ asòfin abẹ́ ẹ̀rọ́gà rẹ̀ náà ti rẹ́rìn nígbà tó rọ̀ dọ̀rọ̀ oúnjẹ lẹ́ẹ̀kan sí ọ àwọn àtẹ́nù. We have to go tough on these people. Is the Senate ready to ask questions that Nigerians are asking? We are happy the people are released. What happened to the abductors? Yeah, thank you, my brother. You find out that even in the Senate resolution of 2 days ago, there was an ad hoc committee that was set up to probe what happened to the intelligence sent forth before the kidnap of our children in the KB Girls Secondary School, and that we were made to pay off, especially from the governor of the state, that yes, some soldiers were guiding that area before, and then maybe a few minutes
after they left the place, those people just struck and then they kidnapped our children. So that one, the Senate had already set up an ad hoc committee to probe into that, and then equally probe what led to the death of one Brigadier General Musa Uba. And now going to what you said, my brother Geoffrey. Number one is that the way and the manners, the modus operandi of the military, how they rescue victims, cannot, and we don't expect that one to be made public. Number one is that they, as a security agents, our own message to them, and the job we give to them is that go and rescue the victims, go and rescue our girls, go and rescue our parents, go and rescue the worshippers. They went into the forest, they rescued them. Then how they did that one, they are not likely to share that one with us. ṣé wàá rí i pé alábòsí làwọn àwọn alágbára tó rá alágbára kan lélẹ́yìn náà nínú ilé ìgbìmọ̀ asòfin ṣẹ́rípá alábòsí ni wọ́n àwọn leadership wọn rèé o nínú ilé ìgbìmọ̀ asòfin yìí senate alábòsí paraku ni wọ́n tó sì ń kọ́ ṣọ́ọ̀tì ń bẹ̀rẹ̀ tó ráwọn yòókù tí ń pariwo tẹ́rí tán sóòótọ́ yẹn tó ń jábọ́ lẹ́nu wọn àwọn ò lẹ́nu ọ̀rọ̀ o àwọn tó máa ń kọ́ọ̀lù ṣọ́ọ̀tì rèé o tán máa lọ jókòó wọ́n máa lọ dá jókòó ní ìdákọ́ńkọ́ ọ̀nà ṣẹ̀wá máa sọ pé ẹ mọ̀ dán ló ń jarí báyìí ni ẹja ṣe báyìí ni ẹja ṣe ẹ mọ̀ gbọ́ kò sí tó kẹ̀yìn pẹ̀lú ẹni tó jíyàn gbé ẹ sì ń ṣòfin fún wọn pé kán pa wọ́n òfin ikú tẹ wá ń ṣe fún wọn kán pa wọ́n ẹ ṣe béèrè lọ́wọ́ àwọn tẹ́ ẹ ní kán lọ rescue àwọn ọmọ wípé ṣé ẹ rí wọn pa o. No. From our side at the National Assembly, we believe that the federal government did not pay any ransom to anybody. If there was any contact to bandits, there are several types of contacts. Contacts can be negative, it can be positive. Contacts can be through force, contact can be through persuasion, contact can be through in any way. And then, like I said, we do not expect the military or the police or the DSS to just come in the open and say that when we tried for 3 kilometers, we shot two bullets. When we got there, 3 hours later, we shot 5 bullets. We are not expecting that one. We are not expecting that one. So if you have not seen the corpses of abductors, if you have not seen the corpses of abductors, and you have not seen them being handcuffed from the forest, then that one does not mean that there was never a very strong and serious exchange of bodies between them. Distinguish, your point is noted. The whole idea is to build because it is even possible. It is even possible. No, my brother. It is even possible. It is even possible. Look, let me tell you something. It is even possible that when the abductors might realize that superior power is coming, and then they could even abandon their victims. Let's hear. And fled. Distinguish. Let's hear. Just like somebody. They could. Because if they know that superior power was coming, and moreover, the whole atmosphere was charged. The whole Nigeria was charged. Nigerians were charged, and then they knew that government meant business. So when they knew that superior power was, like we have already from the House of Representatives, that it is becoming illegal to even negotiate with bandits, not only paying ransom, to even sit down with them and be negotiating with them and be telling them, okay, if you give us a loan, we are going to give you this, or if you release our child to us, we are going to give this money. Whoever negotiates. So once we do all those things, definitely we cannot be probing into activities of whoever releases or rescues any victim of kidnapping. But from what happened, at least in the past 2 or 3 days, when our girls and our mothers and fathers were kidnapped, and then we charged the military, we charge the police, we charge the DSS, we charge all of them, and we even charge Mr. President to bring our people back. And they were brought back. Though some people are still held back, and we are very sure that within a very short space of time, those ones will be brought back. So it will be needless for us to be asking from soldiers that how many shots of guns did you make when you went to Eruku Forest? How many bandits did you exterminate when you went into Kebi Forest? We will not be asking that question from them, and all we know that is that our people were brought back home safely. ó lè jágbọ́ díẹ̀ lẹ́nu bọ̀dà Bámidélé náà tẹ́ bá ti rí arákùnrin tó sọ̀rọ̀ tán yìí tẹ́ ẹ rí bọ̀dà Bámidélé yìí náà tẹ́ ẹ rí Àpábíò àti 1 or 2 other people irú kan báyìí tí ń ṣẹnu belebele ńgbà àti Natasha tó ń gbèsè Natasha Àpábíò náà lẹ́yìn wọ́n mọ ní péréte báyẹn nínú ilé ìgbìmọ̀ asòfin gangan àwọn náà ń pàṣẹ o àwọn yòókù tẹ́ ẹ rí yẹn tán rí represent àwọn èèyàn àbọ̀rọ̀ wọn ti tà ní ẹ jẹ́ agbóǹtàn náà sọ lórí ọ̀rọ̀ yìí. But what is important is that a lot of people kidnapped, at least from Kwara through Kebbi to Niger, a lot of them have regained their freedom. At what cost?
is what a lot of Nigerians are wondering. Some Nigerians have said government negotiated to get them out. Those are facts that only the people in charge of our security can be able to confirm. But one thing that we have also witnessed and recognized an official position of government is that government has not been paying ransom. What is good news about this, that no one can run away from, is the fact that these people regained their freedom without a life being lost. However, while Nigerians are celebrating the fact that no life was lost on the side of those who were kept in captivity and who regained their freedom, Nigerians are not smiling at the fact that they did not read or hear about lives being lost on the part of those who took them into captivity. In other words, some Nigerians have argued, show us that a bullet was shot to regain this freedom. But we are not insisting on one style or approach. Government has always said, and it is said all over the world, that you combine both kinetic and non-kinetic approaches to address this issue. But what is important today is the fact that we are not dealing with a conventional war situation. As of 2015, we had these terrorists posting their banners in more than a few local government areas in our country. ṣé mi ò sọ fún yín pé story náà máa múlẹ̀ fún yín ẹ̀yin náà lẹ sọ wípé wọ́n negotiate ẹ̀yin lẹ́ni wọ́n san ransom ó dáa ǹjẹ́ ẹ sọ fún wa kí ló ṣẹlẹ̀ ẹ ní àwọn ológun ló lè sọ ǹjẹ́ ẹ̀yin tí àwọn èèyàn fi sípò ǹjẹ́ ti ránṣẹ́ pé àwọn ọ̀gá ológun kẹ́ ẹ sọ mọ́ wọ́n pàkánu wọn jọ́sí láìpẹ́ yìí ní Kẹ́bì àwọn tó pa wọ́n fi fídíò wọn jáde àwọn tó ń pa wọ́n yẹn ń ṣò fídíò bó ṣe ń pa àwọn ọmọ ológun yín àtàwọn ọ̀gá wọn kẹ́yìn wá sọ fún ọmọ Nàìjíríà ní ìsìn ọmọ Nàìjíríà náà fẹ́ gbèjà yín ni ó ń ká wọn lára báwọn eléyìí àwọn ọmọ ìsìn wẹ́wẹ́ ń yẹ̀yẹ́ yín wọ́n yẹ̀yẹ́ àwọn ológun yín wọ́n bá pa wọ́n ń ṣò wọ́n kí ló dé tẹ́yìn náà lè wá fi wọ́n ṣẹlẹ́yà fi wọ́n ṣe yẹ̀yẹ́ ẹ jẹ́ àwò bẹ́ẹ̀ ṣe pa wọ́n ṣùgbọ́n yìí lẹ ní ìjọba ò negotiate ó dáa bó wàá náà ṣe ṣe ẹ wá ní ẹ tún fọwọ́ sí ọ̀nà méjì non-kinetic àti kinetic kí ni ìtumọ̀ non-kinetic kí ni ìtumọ̀ rẹ̀ tí ì bá ṣe negotiation ẹ sáà ń yí wa báyìí ẹ̀ ń yí wa báyìí àwa náà ọ̀sà máa yí ni àwa máa yí bíi steering ní sáà lẹ sọ di steering dẹ́yìn yí ó dáa ọlọ́run ó yí yín yóò yí yín dànù. ó dáa pápápá ẹni pé àpẹ̀mọ́ pápápá láǹṣẹ́ bí àwọn bàbá sọ̀rọ̀ ẹjẹ́ wá lọ sínú ìròyìn táwọn fi ṣe àṣekágbá rẹ̀ lónìí òun náà léegun ńlá ìròyìn eégún ńlá tí ń kẹ́yìn ìrìnàlẹ̀ ká tó mọ́ lọ sínú abalẹ̀ ń bára yìí ẹjẹ́ á lọ sọ́dọ̀ Ǹdùmẹ̀. sẹ́nitọ̀ Ǹdùmẹ̀ ló gbóhùn sókè ó ga òsì máìkì ẹjẹ́ àkọ́kọ́ mu ní àti ọ̀dọ̀ ti oní satellite tó ti sọ wípé Nigeria satellite èmi ní ìwọ̀n mọ̀ pé Nigeria sì ní satellite Ǹdùmẹ̀ ní àkó táwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin jókòó ti pọ̀ jù mo ní kílómì mo ní táìmù tó yẹ kán mọ̀ jókòó jù rẹ̀ ó ní rárá olówó náà fi ń kó jẹ ó ní kán ran àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ kán náà gbégbèsè leadership kán yé ti leadership sí olódòdó ẹnìkan pé àwọn Nàìjíríà ń wo ojú wọn ìjọba ẹ̀ka mẹ́ta ló wà judiciary parliamentary ìyẹn legislature tá à ń pè ní legislation tá à ń pè ní legislative bí àti executive mọ́ mẹ́tẹ̀ẹ̀ta ló yẹ kánjọ mọ́ ṣe kínní ọwọ́ wọn mọ́ yẹ ọwọ́ ara wọn wò ní kì í ṣe pé wọ́n mọ́ tẹ̀lé ra wọn gọ́gọ́gọ́gọ́ pé ṣùgbọ́n ní ti Nàìjíríà wọ́n ń tẹ̀lé wọ́n ti dá ogbó ṣẹ́ sórí executive tán bá ń sọ pé ẹ̀yin olórí wọ́n ní bẹ́ẹ̀ bá ń sọ fún àwọn judiciary àtàwọn legislative yìí pé ẹ̀yin lólórí wọ́n láwọn wọ́n sì gbójú kúrò lára yín wọ́n wà kọjú sí ibi tẹ́yìn náà wọ́n wà kọjú yín sí ọ̀dọ̀ ààrẹ Tinubu pé presidency nìkan lólórí meanwhile láti state level náà ti ń fìyà jẹ ọmọ Nàìjíríà náà sì rí wọ́n ti rántí pọ̀ ní chairman ìjọba àbílẹ̀ iṣẹ́ chairman iṣẹ́ ìjọba àbílẹ̀ sí pọ̀ nù sẹ́ẹ̀lù ṣùgbọ́n wọ́n ti mọ́kàn wọn kó ń bẹ̀ nígbà tó máa tún fi dé state level wọ́n ti mọ́kàn wọn kó ń bẹ̀ ọ̀dọ̀ olódòdẹ nìkan ní federal kì í sí ìsun olódòdẹ nìkan ní arms of government wà ní federal ó níṣẹ́ tó yẹ kí àwọn tán sọra wọn di rubber stamp yìí ó níṣẹ́ tó yẹ kán ṣe àtàwọn jùdí sí àrísórin on your mandate lọ́jọ́ sí wọ́n ti fèlì yín
ó ní kán dín ìjókòó wọn kù pé kò ní láárí owó ló ná yàn owó ló ná àwọn gbowó sápò táwọn ni ibẹ̀ náà ló ti mẹ́nu bà ọ̀rọ̀ sátáláìtì yín pé ẹ mọ̀ ní sátáláìtì bíi 3 mo ní mi ò mọ̀ nínú space náà ṣé náà dé tiẹ̀ ṣé Nàìjíríà rí náà power ẹ̀ wọ́n ní kì í ṣe surveillance 24 hours kí wàá náà lọ gbé sátáláìtì síbẹ̀ fún nígbà tí ò bá survey 24 hours ta ló wà ń di ẹ̀ tí ò bá tiẹ̀ wà survey 24 hours gbogbo àyíká tàn wèrè ń wọ̀ lọ ṣé kò yẹ kó survey ibẹ̀ ní táìmù tí gbogbo ẹ̀ tó lé kókó yìí tó yẹ kàn náà ní intelligence ó sì ní láàánú o à ń bọ̀ ń bẹ́ ó di méjì. Honestly, urgently, we must discard everything as far as I'm concerned, and even if it is necessary to shut down some discretionary services. Like what? Like what? Starting with the National Assembly. Really? Yeah. The lawmaking body? Yeah, lawmaking body, you cut it off and ask us to sit maybe once, quarterly, or in a quarter, for example, we sit for some time, depending on the workload that we have, and pay us accordingly. And you do the same thing. Now, the 2025 budget is not running. We are in 2025, okay? But the recurrent and personal, what do you call it? Overhead side is running. And who is benefiting? Less than 5% of Nigerians. And it's a lot of money. So why don't you shut down all these things, use the money to secure the people first? Then you can hear... You might be in trouble with your colleagues over this statement. You're asking them to go home? No, I've been in trouble before so many times. What will they... We'll go on suspension again? To shut down the National Assembly and so that the nation can focus on use the money. No, I'm not saying that you should shut down the National Assembly. Let me clear. So, and it's not because you have scared me now. What I'm saying is realistically, our house is on fire, and we need everything to put get that fire out. So if that means that National Assembly will have to reduce your activities so that we pay you less and then use the money to concentrate on the security. I'm sure many of my colleagues will agree to that. And as I said, even in the service, federal service especially, a lot of money is going in there. But those services are discretionary. You can shut them down. And prioritize. Yes, and prioritize. That's why in the American system, their spending is classified into 2, discretionary and non-discretionary. If you hear that the government is shut down, it doesn't mean everybody goes home. No, the discretionary expenditures offices are the ones that they have to go, and you go and look for another job until the budget can be funded. That is how it's supposed to be in Nigeria. It's supposed to be prioritized. Now that the president has decided to declare emergency, he should take his pen and paper and draw some executive orders saying close this ministry, close the National Assembly, or reduce the workload of National Assembly. This is the money that we are going to save from that, and then you use it to buy MRAPs, or you use them to buy ammunition, or you use them to train the security agencies we need. Or even if we needed to use that money to pay our security agencies or personnel that are in the war. I try to bring a motion on that, and the issue of remuneration of the armed forces and other security agents. As I told you last time, in Africa, where they have army, the whole of Africa, Nigeria's base salary for a private is second to the last. They receive 100,000, and this is because the president, this current president, when he came in and we raised this matter, he doubled the salary. And you know what? A private Nigerian army now is receiving 100,000. Their daily ration before was 1,500. Now the president increased it to 5,000. No. Mr. President, please be patient. This is very important. We are not yet there. Okay. When they come before us, let me tell you another problem. They will tell us what they need. Sir, with all due respect, generals don't complain. You don't expect a general to come and tell the Senate here. No, we will compel them to discuss freely with us. The only thing that they can do is to track. But we don't have satellite images and capacity. To your knowledge, we have. Sir, I was a governor. I used to track criminals up to Kwara State, up to Taraba, up to Jalingo. Mr. President. So it's just the wheel. Mr. President. I pick them up in any part of the country. So please, don't go there. How did they even... I'm giving you information, Mr. President. Please. But I'm saying, we have 4 satellites. Nigeria has 4 satellites. And we don't have satellite coverage or surveillance 24 hours. We don't have it. The Civil Senator, can I thank you for your contributions? And please, that some of these details should be discussed in closed session. Point of order, Leader of the Senate. Ẹlẹ́ẹ̀kẹta léyìí àjẹǹjẹtán léyìí ní agbára.
Ndume tẹnu àbùkù lu ọ̀gá ọlọ́pàá IGP ó lóun ò mọ tó ń sọ ò ní sínétọ̀ ó ní wọn ò mọ tó ń sọ lẹ́nu o tó jáde tó sọ wípé iye àwọn èèyàn báyìí náà ti kó kúrò 1100 páwọn tó ń sọ pé 100,000 pé ṣé kò mọ̀ tí wọ́n tá ààrẹ ń sọ ní ọ̀gá rẹ̀ kó lè tún ààrẹ bì kán fún ní breakdown detail pé kó wá sí complex àwọn pé kí ló dé tán ń fún oníkálukú ní ọlọ́pàá pé tán bá safeguard ìlú lápapọ̀ pé kò ní nídìí pé kán kú fún ọmọ Nàìjíríà nǹkan kán kú fún ọmọ Nàìjíríà nǹkan mo gbọ́ wípé wọ́n ọlọ́pàá tó 400 ló yẹ kó jẹ́ ṣùgbọ́n Nàìjíríà pẹ̀lú bí ààrẹ ṣe ní abọ́sí láwọn ti withdraw 11,000 lánàá ìyẹn ọ̀gá ọlọ́pàá wọn ló ti di 1 policeman to 600 mo ní kùdìẹ̀kùdìẹ̀ sì bá ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu ó sí lálàyé gan-an wípé ẹ mọ̀ dá ọ̀gá ọlọ́pàá yín lóhùn àwọn ọlọ́pàá ní complex àwọn senate complex báwọn ìyàwó wọn náà ń sọ kiri wọ́n sì fún Nàìjíríà ẹ bá ń tẹ̀sí àṣà tó tónu sí lẹ́yìn. I have been calling for that since. This is one of the commendable things Mr. President did, and it should be implemented effectively. We should see it on the ground. I thought today I will not see so many police in the National Assembly, but there is still crowded police in the National Assembly. So I don't know what the IGP is talking about. So you're saying that now the ones in National Assembly should be withdrawn from senators, from House of Reps? Everybody. Security. If you secure Abuja, why do you need police attached to personalities? Even your own. I don't have a police. I only have an orderly. Who is a police officer? No, let me tell you my own. I'm not saying I'm excused. You know my issue during that Boko Haram peak. One of the top policemen and the security agencies thought I'm not only politically exposed person, but my life was then at risk. So I was attached 3 policemen. But that was a big crowd to me. I refused. And I insisted that if there is going to be any attachment of police to me, it should be an orderly. And you know why? Because I'm an accused person. So I need police to monitor me so that next time they don't say I've gone to, I had a meeting with social people or all that kind of a thing. So I need that plainclothes police by me so that he will now testify as to even my movements, as to who I relate to, but not to protect me. No. So I am of the view that all this police, you can't imagine what is happening. Some of our colleagues, some ministers have police attached to their wives. What is their business with that? Have police attached to their children? I saw some people, I don't want to mention the name, but one of these politically exposed persons, his own son that is matured, is moving with the convoy. SSS, the police, they say, no, that is wrong. Abuse of office. It's more abuse than of institution. It's an insult of office, not abuse. Because and some of my colleagues, I went to one of my colleagues' house after dinner, and I went to his house. I saw more than 10 police. And this is a politician too. It's my colleague. I say he's even my junior in the National Assembly. Yes, a member of National Assembly. Some of them, if you see them coming, you pull back, thinking that maybe it's the president or the vice president that is coming. You can see even the president. The convoy that the president goes about with is too much too. Secure the place, and when the president goes, you withdraw. Secure Abuja, and the president can even drive out and himself. But when you secure personalities, and this is what is happening in Nigeria, then others, common people, as we call them, become vulnerable, and we don't care. So if you secure Abuja, then you can drive at night. Ó dá o ẹ káàbọ̀ padà sẹ́yìn náà ti gbọ́ gbogbo ohun tí ọ̀gbẹ́ni sẹ́nitọ́ Ndume sọ ó ní kán kọ́kọ́ bẹ̀rẹ̀ nínú pé kán kọ́kọ́ fa gbogbo mítìnì táwọn máa ń ṣe sẹ́sàn táwọn máa ń ṣe kán dínkù kán fà sẹ́yìn kán dínkù pátá. Wálẹ̀ kejì ń bẹ̀ wípé kán wá withdraw àwọn ọlọ́pàá tó ń tẹ̀lé àwọn ìyàwó àwọn kiri 3 ló ní tẹ́lẹ̀ ó ti dẹyọ kan torí ẹyọ kan náà sì rèé kì í ṣe pé wá secure life òun mọ bó ń ṣe dọ́gbọ́n òun Ọlọ́run ní sọ̀hún ṣùgbọ́n nítorí ọjọ́ tọ́rọ̀ bá máa ṣẹlẹ̀ mo rò wọ́n ti fẹ̀sùn kan náà rí wípé ó ń bá àwọn bandits ṣe wọléwọ̀de ẹ mọ̀ pé bọ́ọ̀ náà ló ti wá wọ́n ti fẹ̀sùn kan náà rí torí ẹ̀ ló ṣe wá ń pariwo pé orí ló yọ̀ ń gbà náà ọlọ́pàá tẹ̀ tiẹ̀ wá fún un yóò lè sọ bó ń ṣe ń rìn yóò lè sọ bó ń ṣe ń ṣe pé irọ́ òun ò bá bandit ni yóò mọ̀ iye àwọn tó ń bá rìn ọ̀dọ́ ó sọ ni sẹ́yìn gbọ́ abẹ́gbà ṣùgbọ́n lọ́rọ̀ kan ó ṣe ni láàánú wípé ọ̀gá ọlọ́pàá yìí jáde lánàá wọ́n ní báyìí kásà báyìí ká òdì gbogbo ọlọ́pàá tó jẹ́ private pọ́n deploy sọ́dọ̀ àwọn VIP wọ́n ní kò ju 11,566 ṣùgbọ́n ẹ wá ohun tí Ndume sọ lónìí báyìí wípé irú ọ̀rọ̀ wo wọ́n bí wọ́n ẹgbẹ́ tó sọ pé irú ọ̀rọ̀ wo ni ọ̀gá ọlọ́pàá yín sọ lẹ́nu yìí àwọn èèyàn sì sọ fún mi wọ́n ní wọ́n kàn fi kíní ìṣeré ni o
pé ẹmu tó mú ọ̀gá ọlọ́pàá náà sọ lánàá wípé káwọn èèyàn máa pressurize wọn o, kán máa pressurize àwọn commissioner wọn o, ẹ ti gbọ́ pé ọ̀gá àwọn ààrẹ Tinubu ló sọ̀rọ̀ directly báyìí o, òun ò lọ́pṣán o, òun ò níbi tó ń lé, ṣe é rí i pé wọ́n ń ṣe lábẹ́lẹ̀ tipẹ́tipẹ́. Ṣùgbọ́n pẹ̀lú ọ̀rọ̀ tí Mùdùmẹ́ sọ yìí, ẹ gbọ́ ṣé wọ́n máa withdraw gbogbo wọn nígbà tí ọmọ sẹ́nitọ̀ tí escort bá ń tẹ̀lé kiri, ọmọ Wike nkankan àti ẹ̀gbọ́ pé wọ́n withdraw ti Wike àti ìrí o, agbọ́ ni o, nígbà tá a bá rí gbogbo rẹ̀ o, torí ọ̀pọ̀lọpọ̀ kínní wọ́n á fẹ́ kọ́kọ́ fi sojú ayé, torí kínní ti mọ́ wọn lára, wọ́n á fi sojú ayé kẹ́ ẹ lè rò wípé pé bóyá lóòótọ́ ni. Àìmọye ọlọ́pàá lẹ́yìn Davido, àwọn àmọ́ wo àwọn tí ó mọ̀ sọ àwọn GO báyìí ní ṣọ́ọ̀ṣì, sẹ́rí kì í ṣe pé bóyá àwọn ará bíi wọn ní ìdí kínní yẹn lóòótọ́ o, nílò òyìnbó gan wọ́n ń ṣe, kò kàn wọ́pọ̀ ni. Ẹ jẹ́ n fi ti USA ṣẹ̀sàmpù, ẹ̀yìn àwọn Amẹ́ríkà pọ̀ mi dáadáa. Wọ́n ní àwọn kọ̀ọ̀kan nínú olórírú, ẹja fi ti àwọn congressmen yín ká fi ṣe example. Bí n bá parọ́ ẹja mi, bọ̀dá mi rẹ́mìrẹ́mìdà, wọ́n ní kò wọ́pọ̀ kọ́lọ́pàá mọ́ ní security details. Wọ́n ní ṣùgbọ́n àwọn olórí bíi àwọn majority leader nínú congressmen, majority leader mélòó náà sì ní bẹ́ẹ̀, bóyá ẹyọkan náà kọ́ náà máa ní, wọ́n láwọn yẹn náà máa ní security details. Àwọn wọ́n ní kì í ṣe gbogbo wọn, ẹ̀ẹ̀kan lé dédé rí pé wọ́n fún gbogbo àwọn senator wọn ní security details. Kò dàbí ti Nàìjíríà, ó kúrò senator ìyàwó náà ní, ó kúrò ìyàwó ọmọ náà ní. Wọ́n ní bó ṣe ń ṣe nù, wọ́n sì pọ̀ ń bì lọ́dọ̀ tí wá ń bì. O ò lè rí kankan nú àwọn olórí wá ń bì tó máa rí, even àwọn pàdé ń parks àti lọ́wọ́ jọ́ọ̀gì sí gbogbo ẹ̀ lọ́jọ́ sátidé, àwọn ọjọ́ tó bá ráàyè, o ò lè rí kankan nú wọn láíláí pọ́lọ́pàá ọmọ tẹ̀lé ń bo. Sóhun tí Mùdùmẹ́ ń sọ ni wípé ẹ secure ìlú, tẹ́ ẹ bá secure ìlú tán, tí ìlú ti ṣe rẹ́gí, tí gbogbo ẹ̀ ṣẹnu re, tí insecurity wálẹ̀, tí àwọn tó lẹ́nu dáadáa, irú ààrẹ, igbákejì ààrẹ, bóyá bíi senate president, tẹ́ bá ń rí ọlọ́pàá kọ̀ọ̀kan lẹ́yìn wọn, wọ́n níyẹn ò burú. Ṣùgbọ́n nígbà tẹ́ ẹ secure ìlú, ẹrù ṣe ní mọ́ bàyín láti wá fi ọlọ́pàá kọ̀ọ̀kan kẹ́ mọ́ fẹ́ mọ́ fi ṣe ọdẹ yín. Ó dé ọlọ́pàá tí ń sọ yín, ta ló ń sọ òun náà? Àbí ẹbẹ́ ń tó ráìjì ìkànnú àwọn former governor, òun náà ni wọ́n ti pààyàn sínú mọ́tò, ọlọ́pàá náà wà ń bẹ̀, ó sì lè ṣe yànmọ̀yànmọ̀. So nídìí èyí ọ̀pọ̀lọpọ̀ wọn gan tẹ́ ń wò yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ní láísẹ̀nsì ìbọn láwọn lórí yín o, bulletproof lọ̀pọ̀lọpọ̀ wọn ń lò. Wọ́n tún wá kọ́ àwọn ọlọ́pàá tó yẹ kó mọ́ sọ yín. Ṣé ẹ rí kí níyẹn ò sì mọ́ àwọn ọlọ́pàá yìí lára mọ́? Gbogbo wọn náà máa ń lọ́bì láti lọ sọ àwọn VIP ni, torí wọ́n á rówó, kó mọ́ wọn lára. So ọ̀pọ̀lọpọ̀ wọn tẹ́ bá rí nígboro ayé tán fi ti mẹ̀kúnnù, àwọn náà fẹ́ fìtì náà mẹ̀kúnnù ni. Ìwọ̀nba tán bá lè lọ gbà lọ́wọ́ mẹ̀kúnnù, à ń bọ̀sibọ́sí pé wọ́n wá mú wọn kúrò ní town urban center, wọ́n wá mú wọn lọ sí rural. Níbi tí ó ti lọ wọn tí ìrọ̀lọ́pàá ti ń lé òkété pa. Ọ̀gá ò tá a sì tún gbọ́ àwọn àmì gan fúnra wọn náà, tá a gbọ́ wípé tán bá yìnbọn, tán bá lọ dojúkọ àwọn agbésùmọ̀mí tàbí àwọn báńdíìtì, tán bá yìnbọn, wọ́n ní wọ́n máa ń padà wá sanwó ìbọn wọn. Ìyàwó kan nù wọn ló sọ ń jọ́sí. Ó dà ọlọ́pàá tí wàá ń tán kó bọ̀ ní tán, ṣé èèyàn náà ní gbowó búlẹ̀tì lọ́wọ́ rẹ̀, ó sì ń expect pé ń bọ̀ wá sọ, ó jẹ́ sọ́ra rẹ̀. Ojú lalákàn fi sọ́rí o, alákàngàn ò lọ́lọ́pàá, ojú rẹ̀ nílò, sọ́ra rẹ̀ kọ́ lọ́ ń sọ, mọ́ dàbí fọ́lọ́ ń sọ tí ń rè fi ìtì ọ̀gẹ̀dẹ̀, okùn ọ̀gẹ̀dẹ̀ ẹ̀gún ọ̀pẹ o. Irú ẹ̀ ní irú ẹni tí bá ń dúró de executive order rẹ̀ Tinubu ìpè ọlọ́pàá. Àwọn kan wá sọ̀rọ̀ wọn ní kò yóò rí bẹ́ẹ̀ gan, wọ́n ní ṣe ló yẹ kán kúkú lọ sí state police directly, àti pé lè gan ti pẹ́ jù, ó yẹ kán ti gbé ìgbésẹ̀ lórí rẹ̀. Wednesday that is now declaring a national emergency on security. Prof. It's unfortunate that the president is doing this now, because he has been part of the Nigerian political elite and masterminding and being the chief strategist of everything. And insecurity is not a new thing in our country. You know, I'm saying it's unfortunate, even though it is a step in the right direction, although inadequate, if you ask me. I mean, are Nigerian elites just waking up to the fact that there has been rampant and just banal insecurity in our country? You know, and for me, I kind of decided to get off the sidelines and get involved with the kidnapping of the Chibok girls. But that was preceded by Bunu Yadi. You know, the fact that predators of any sort, whatever you call them,
can go into places that are supposed to be safe and secure, like schools and church and, places where people do their everyday business, expecting that the state will protect them. And they're kidnapped. These people are asking for ransom. They torment the people. They have beheaded people. And now we are saying the president. So, and I think the reason I'm disappointed is that if America had not gotten involved, we would just have politics as usual in Nigeria. So the Nigerian state has been treating the lives of Nigerians as if they're disposable people, as if they're irrelevant, as if anything can happen, and then they decide whether they're going to even listen to the pain and complaints of those people. Well, for me, I will not be too far from my colleague here, that it ought to have come years before now. But we must take into cognizance that the government in power is just about 2 years old. With regards to the national emergency, my only pushback is that rather than talking about recruitment into police, army, and DSS, they should have activated the move to institutionalize, whether you call it state police, whether you call it local police or decentralization, whatever name you want to call it. For me, the declaration of emergency will make a lot of meaning if we activate state policing system in the country. All right. Ó dáa ní rí jù báyìí lọ nínú ìròyìn tòní oníyanṣẹ́ ọlọ́mọ̀ẹ́sẹ̀ àtàfẹ́jẹ́ náà akọ ìbínú o yóò mọ yá ni kò ní yẹ̀lẹ̀ àní dànù bí omi ìsanwó o. Happy Friday, thank God it's Friday, happy anniversary once again to all our Americans lórí ìkànnì yìí. Ṣé wàá rí nínú ìdílé aláyọ̀ yìí májẹ̀mú tọ́lọ́ ń bá wa dá májẹ̀mú ayọ̀ ni àní rí bànújẹ́ ẹ kí n tó yìí eléyìí ti kọjá wípé akọ̀wà ń gbọ́ròyìn bí kò tí ì yé àwọn kan wọ́n rò pé ròyìn kan la wá ń gbọ́ ẹjọ́ wa ti pọ̀ jù activities ti pọ̀ jù púpọ̀ náà nù ẹ lọ bò míì tí ò sí activities fagídí mú yàn àwa ń yọ̀ ń bí ni a máa ń fààyè wẹ̀ẹ́dẹ́ẹ̀lẹ́ ìyàwó mi pọ̀ bí àyà picture kò sí kánjú ń bí àwọn tiwa gan tó wà Nàìjíríà tán ń lo dátà kínní yóò tún ti mọ bí àwọn kan nú ní ìsìn pé kí ebi ó ti parí ìròyìn yìí náà mọ̀ ọ́ rọ̀ àwọn tó bá ráyè là ń dúró dènà abala ẹ̀ ń bá ráyè ṣùgbọ́n chapter by chapter ti wà ń bẹ̀ mọ́ ní sáré ṣe lálàyé ni kò nídìí gbogbo tó o bá ti rí pé à ń ṣe lábala kan à ń rojọ́ jù lọ abala tí ò ti ṣẹjọ́ jọ̀ọ́ o ẹ jọ̀ọ́ o a ti gbìyànjú tó lórí àwọn onídátà o Ọlọ́run sì lo bàbá wa fún wa bàbá wa Mọ́rẹ́ Adéyẹmọ a ti gé sí pé tànà ní ìsìn àtètè rántí gé sí pele àmọ́ sáré àmọ́ gé sí pele mo ń ṣe lọ́wọ́ ni mo tún mú nǹkan mi mo múra bí iṣẹ́ padà lálẹ́ ó jẹ́ ìgbàgbé ẹ mọ́ bínú àárò orí bára wa ṣe ẹjẹ́ àfipàdé sọ́la láti Ọlọ́run Èdùmàrè God bless you and I love you bá a pín bó wá dé inú yín kò jù bá náà lọ àyà ọ̀rọ̀ kan èmi ti fẹ́ dìde ìwọ náà fẹ́ gbójú sí kámẹ́rà nínú Abala Ìbára yìí òkè wàá ka voice yẹn sórí ẹ̀ bye bye. ọ̀gá mi ọ̀rọ̀ àwọn àfáà ìlà mẹ́nubà lórí Abala Ìbára yìí lónìí o ìmíì tún ti sọ̀rọ̀ síta o bó ti jẹ́ wípé at the end of the day ó fi ìkìlọ̀ sí ó ní oògùn kéèyàn mọ́ pòórá ẹ̀sìn mọ̀ pé lẹ́nujọ́ mẹ́ta ìgbogbo náà la ní kárì mọ́ dira ó lè dira nínú Kùránì kẹ́ ẹ̀ pòórá mo ní ọ̀dà ń wà jẹ́ káwọn tèmi gbọ́ o bẹ́ẹ̀ náà ni ìkànnù àwọn àfáà yẹn náà tún ti wá ń gbèjà àwọn tó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ màálù ó wá ń jọ bí ẹni wípé àkótí tó báyìí tọ́lọ́run bá fẹ́ ṣe àfọ̀mọ́ fún àwọn ẹ̀sìn yìí ọ̀dọ̀ àwọn àfáà ló sì ti fẹ́ bẹ̀rẹ̀ ó ń já wọn nírọ́ gan-an ni èyí tí ò bá mọ ọ̀rọ̀ sọmọ́ lẹ́nujọ́ mẹ́ta yìí wọ́n ti ń bẹ̀rù social media àwọn náà ti ń fẹnu ara wọn sọ pé gbogbo ìgbà tí ọ̀rọ̀ yẹn kọ́kọ́ ṣẹlẹ̀ kò sí social media ẹ lè parọ́ fáwọn èèyàn gbà náà ṣùgbọ́n ní ìsìn àwọn èèyàn ó bá yín wò ó ó sì ṣe ẹ̀sìn mùsùlùmí ó ní í ṣe pẹ̀lú ìmọ̀ kéèyàn máa wá ìmọ̀ kún ìmọ̀ tó bá fọ̀rọ̀ ẹnu yín náà wá ìmọ̀ táwọn èèyàn sì túrọ̀ yín síta kò léèwọ̀. báwo ni o ìdí jẹ́ náà kò yá ni wọ́n tó ọ̀pẹ̀ fún wa kó tó lọ o àwa náà sì sí lò ẹ̀kọ́ kan ni láti pẹ́ dé sùkúl báyìí tó mú àwọn èèyàn kan ṣe wọ́n lẹ́gbàá ìdẹnu gẹ́gẹ́ báyìí sọmọ bukumun ọmọyọn fahumla yusin ayakunla sọmọ bukumun ọmọyọn méje náà ni wàláyé àárín àwọn tí ń náà yẹ kẹ́ nígbà ètò kí wọ́n kú sẹ́wọ̀ àwọn yóò máa wò wọ́n ní sàlájì àwọn sì ní sàlájì àfẹ́rẹ́ rí nù ibi àgbàkọ̀ bá ti ń ṣẹlẹ̀ wí sọmọ bukumun ọmọyọn fahumla yusin wàláyé wọ́n máa wù ọmọ sí níbi ọ
ibi àgbàkọ̀ bá ti ń ṣẹlẹ̀ ni o tó bá kàn ká ọmọ bẹ̀ ni o kì í ṣe pé o ti gbọ́ pé wàhálà ń ṣẹlẹ̀ nìkan o wá lè kọ́ báyà sí òun ké súnmú ìwọ náà kọ́kọ́ mú o. wọ́n náà kọ́kọ́ mú o súnmú gẹ́gẹ́ náà fi súnmọ́. látúkì wọn bí àìdíkùn ìlà ta àlùkà máa yọ dáwọ́ ńlẹ̀ kò lè ṣe kí ni kò lè. àmọ́ ọkàn bára rẹ̀ gbà ọkàn gbọ́ kóbàkóbà kan ni súnmú búkúmú ni o wíì méje sáà mọ̀ wíì so wàláhì wọn ní yọ. ó lẹ́tijọ́ yẹn inú mi dùn pé àáfàá yìí ó yà fọgbọ́n sí ní tiẹ̀ àṣẹ̀yìnwá àṣẹ̀yìnwó ó fi ìkìlọ̀ sí ó fi kọ̀ǹdíṣàn sí ó dáa báwọn ní tí mo fẹ́ fàyọ́ ńbẹ̀ náà ni wípé àwọn ọ̀rọ̀ kan wà téèyàn lè sọ ó wà nínú ọ̀rọ̀ Yorùbá náà ó wà nínú ọ̀rọ̀ Bíbélì ní àwọn àyájọ́ kan téèyàn lè pè ṣùgbọ́n mi ò mọ ti kéèyàn pòórá o. báyìí ẹ jẹ́ wá lọ sí ọ̀dọ̀ olùgbèjà ọmọ òrukàn tí ń gbèjà àáfàá tó parọ́ fáwọn èèyàn náà nú ọ̀rọ̀ rẹ̀ ó sọ ó ní àáfàá yẹn ó ní ó gbé kalẹ̀ ni wọn náà bí wọ́n ṣe máa ń gbé kalẹ̀ fáwọn ọmọlé kí ó ń gbà ayé àtijọ́ nìyẹn. làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí í fún gbàgbó pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tẹ́ ẹ máa ń sọ fáwọn ọmọlé kí oyin gan ní ìsìn ẹ máa ń fọ́ọ̀mù ẹ̀ fọ́múléètì ni ẹ máa ń gbé kalẹ̀ ni ẹ fẹnu ara yín tú àṣírí ara yín. aya mi ni wọn bá sì ti dákẹ́ lórí ọ̀rọ̀ yìí bá nà lọ́gàá mi sì ń sọ wípé ká mọ́ sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́ ó ti tó gẹ́ wípé àwọn fúnra wọn náà tún fẹ́ irọ́ lójú ẹ mọ̀ pé irọ́ ni nǹkan ẹ tún fẹ́ máa gbè sẹ́yìn rẹ̀. gbogbo àwọn fílà ní fámìlì kan náà ni wọn ìjọ ànábì sí ni ọmọlẹ́yìn ànábì ni wọn. àbá wa ayédè ọwọ́ àṣewáṣí ló wá ń wí pé tí wọ́n bá fẹ́ mọ bí màálùú ti yarí máyà lọ́wọ́ màálùú ò tí bàbá ànábì kú ni o bọ́ ọ bá fẹ́ mọ bí màálùú ti yarí máyà lọ́wọ́ wọ́n ra gbá etí màálùú mú kọ́ wá ní màálùú ànábì ti kú. àbí wọ́n ṣe wí náà kọ́ ó ní wọ́n gbà ó ti lọ́wọ́ ẹ̀ àwọn èèyàn díràgì àfa àkúpọ̀ àwọn èèyàn wá ń lọ kára wọ́n lè bá àwọn màálùú ọ̀kan ò tí ẹ̀ gbọ́ Yorùbá òun rí páàtì báyìí dúdú báyìí ọ̀sán ní ìtọ́rọ̀ ńlá rẹ̀ mọ́kọ̀ ẹ̀ òun wá ń pé màálù àná màá kú bí màálù ọba tiẹ̀ wá gbé dé ṣé lóde tiẹ̀ wọ́n wà kú màálù àná màá kú ọ̀sán Yorùbá tó kiri òun kálukú wá ń lọ́dọ̀ màálù èyí tó wá jọ ń lójú ni pé àwa àfà táàjọ la gbé dáwà lọ́wọ́ àjọ ń jíṣẹ́ àfà mi náà tó wá ń jáde àfà tó mọ̀ ní ẹ̀yìn ìsà ẹ̀ báwọn àfà pilẹ̀ ẹni ọba bá àwọn àfà pilẹ̀ ń tá àfà wa ayédè sọ̀rọ̀ níjọ lójú àlọ́ dáa kéèyàn máa jòkó táwọn àgbàlagbà ẹlòmíì ti dáyé pẹ̀lú òótọ́ àmọ́ ń ṣe eré kí afọ́mọ àgbàlagbà mọ̀ yọ̀ǹda yìí ẹ̀yin náà máa lọ kó tó yọ̀ǹda yìí náà èyí torí ọjọ́ Jímọ̀ lónìí ó wá ní ó sì ṣe kútúbà. kí ni màá fẹ́ lò ń bẹ̀ ni pé èyí tá a fa ayédè wíhun ọ̀la pé social media ti dáyé òun ló mú àwọn èèyàn social media sì ní ó pe làákàyè àwọn òpè àti làákàyè àwọn òkùnú àti làákàyè àwọn asún àti làákàyè àwọn dèdèrè gbogbo ẹ̀rọ social media ó welcome ẹ̀ léyìí tí ayé ọ̀ welcome òkùnú lánàá wọn ò welcome dèdèrè lánàá wọn ò welcome òpè lánàá ọwọ́ àfàdé gbọdọ̀ bá sọ̀rọ̀ kan ẹlòmíì ò ní digesti rẹ̀ pẹ̀lú làákàyè a kàn sáré bóde aláwọn ń ṣe rọ́dùn fún ẹni ọ̀sọ̀rọ̀ nígbà bá wa yédè wí kò sí ní tó burú rẹ̀ báwo ni o ṣe burú ká wá sàlàyé ẹ̀ fáwọn tí ò yé wọn nígbà tá à ń bẹ́ ń kéke gbogbo àwọn àgbààgbà àfa àtà bá tí wọ́n ti lọ láwọn ẹni Ọlọ́run bí wọ́n ti máa wí fún wa nù kìí ṣe tuntun làfà wí gbogbo àyípátá làwọn àfa àgbà náà ni wọ́n máa sọ fún wa wípé bàbá ń ṣe wáàdí wọ́n ní bí màálù ti rí nìkan màpá ànábì ti kú ni bàbá màpá ànábì ti kú ni kò sẹ́ni tí wọ́n pa màálù mà láyé torí kò ní gbà kẹ́ pa wọn. wọ́n àwọn ọmọ ọmọ pàdé wípé ìkàn ọ̀dá màálù tó màálù ti ju ànábì ni. náà kí ni hádà fún wa lórí nǹkan yẹn kò sí hádà fún kakọjá wípé àwọn náà mọ̀ wípé n táwọn ń wí ní bẹ́ẹ̀ kọ́ but àwọn ọmọ kéékèèké ni wọ́n máa fi ọ̀rọ̀ yẹn bá wí kún lè máa bá ànábì ti tó. wọ́n kàn máa bí sọ àwọn kéékèèké lójú òwúrọ̀ rẹ̀ ànábì lẹ́yìn fi ṣe báyìí ànábì tó jẹ́ pé bí màálù àmàkó ti kú òní wọ́n àmàkó ti kú ò láyé ni kò sẹ́ni tí ò ní màálù bá yóò máa kan gbogbo yẹn ni kò ní tijú ẹnì kankan bá ànábì ní tijú àwọn wà wò pé n tí di màálù fi ń tijú ànábì bóòlù àwa tá a jẹ́ èèyàn fi wá ní tijú ànábì wọ́n ń fi kinní ń bá wa ṣeré wọ́n sì ń fi ń ṣe wá lójú kòkòrò ká lè máa bá ànábì ti tó ni èyí jẹ́ pé tí wọ́n ń wíwùn gan-an bẹ́ẹ̀ lórí. èyí ò jẹ́ kẹ́ inú ẹ̀ láti rí èyí tí wọ́n máa ń sọ pé tá a bá ń gbá bọ́ọ̀lù kéke wọ́n ní ẹ má gbá bọ́ọ̀lù mọ́ eré ànábì sàkálẹ̀ ń gbá wọ́n ní ẹ má gbá bọ́ọ̀lù ẹjú bọ́ọ̀lù rẹ̀ eré ànábì sàkálẹ̀ ń gbá ẹ̀kọ́ nílé kéwù eré ànábì ọlọ́run bọ́ọ̀lù gbogbo wa máa sá tá a bá lómi kété gbá wọ́n náà ń gbá eré ànábì sàká torí pé wọ́n gé eré sàká jọ́nà lọ́hùn tí wọ́n ń gbá abí bọ́ọ̀lù kì í ṣe eré sàká ní bọ́ọ̀lù àmọ́ wọ́n fẹ́ fi lé wa kú ń di eré ká lè bá a lọ lé kéwù ká sì máa lè lọ mọ́sálásí ẹ wo àtẹ̀rẹ̀kìbù wọ̀tẹ̀rẹ̀ so n tí wọ́n ń lò fún wa nu irú ẹ̀ wá ṣe nǹkan tó pọ̀ tá a bá wọ́n lóòótọ́ pé gbogbo àwọn ẹranko ni ọlọ́run torí ànábì dá wọn kò sí ẹranko kan tó máa pa ànábì kúlò ní torí wípé hayawanu gairu akil ni wọn wà hayawanu gairu natik wọn à lè sọ̀rọ̀ wọn à sì nílẹ̀ akáyì àìnílẹ̀ akáyì wọn ò jẹ́ wọn lè mọ̀ pa ànábì ti kú láyé ẹni onílẹ̀ akáyì nìkan ló máa pa ànábì òsì Jésù òsì ẹni tí onílẹ̀ kọ́dà tá a dèdèrè ó sì gé èèyàn bí ara wa wọ́n máa pa ànábì òsì
ọ̀bà pé Jésù sí ẹ wá wo ìdí àwọn ẹranko mọ̀ àwọn àlìjànú mọ̀ àwọn àlìjànú níjọ́ tí ànábì Sulaimana tó kú àwọn àlìjànú tí ń sọ ànábì Sulaimana tí ń sọ Sulaimana wọ́n dúró báyìí pẹ̀lú àwọn nǹkan ogun tí wọ́n fi dúró lọ́dọ̀ Sulaimana sì mọ́ parí òsì báyìí àwọn afáà sọ yìí ìgbà tó lò mẹ́ Sulaimana ti kú àmúfi ọ̀pá ọ̀sọ̀ pa báyìí ó ti kú lérí ọ̀pá wọn àwọn àlìjànú tí wọ́n ń sọ wọn ò sì mọ̀ kọ́gá àwọn ti kú àwọn sì gbé mọ̀ lọ́wọ́ tani ọ̀dọ̀ ọ̀gá nígbà táwọn sọ́jà bá ń sọ olórí tó lórí wá sí báyìí tó ti lọ táwọn sọ́jà wà mọ̀ kọ́gá ti kú ẹ wá wò títí tó fi wá já sí wípé ikán ni wọ́n ń jẹ ọ̀pá Sulaimana tí kan fi wá jẹ ọ̀pá ìwòye ọjọ́ tí kan wò tó jẹ ọ̀pá tán ọ wá jẹ ọ̀pá òun tán tó bá òun sẹ́ ní Sulaimana bá lọ́ba lọlẹ̀ láwọn àlìjànú tó mọ̀ wípé Sulaimana ti kú. aya mi sọ gbọ̀rọ̀ ìgbọ́ kéèyàn kú kó mọ̀ pàdánì kó wá jẹ́ ìgbà tí ọ̀pá jẹ tí ìsọdún kan nìkan ó tó jọ̀pá ṣé bí kan bá tiẹ̀ wà dédìí ọ̀pá àti ẹni tó kú ṣé ọ̀pá nìkan ó kàn jẹ ni ebe ẹni tó kú nìkan ó kàn jẹ ikán náà sì ṣubú bẹ̀ ara àbẹ̀wò sí àwọn tó sì gbé mọ́ lọ́wọ́ tó ń sọ Sulaimana náà wọ́n mọ̀ bí ọ̀pá ò bá tiẹ̀ ṣubú tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ò fẹ́ ṣubú ẹni tó kú ló mú ọ̀pá dání ni ò jẹ́ kọ́pá ò ṣubú nígbà tẹ́ni tó kú tó mú ọ̀pá dání ti kú ẹsẹ̀ rẹ̀ ó wò ó ọ̀pá ọwọ́ rẹ̀ ó jàbọ́ ẹ̀kan mọ́ tán bá ti fẹ́ fi rọ́bù rọ́bà iṣẹ́ tí èèyàn bá ti ń gbìyànjú láti fi rọ́bù rọ́ ìmọ̀ léwu gan tó o bá ti rí wípé wọ́n ti ká ọ wọ́n ti já ọ jáde wá ṣe sọ́ọ̀rì kò sì sọ pé báyìí lórí o ohun tó mí nìkan nìyẹn o mọ bí wọn náà ṣe gbọ́ nu o ohun tó gbọ́ gan ìwọ gan tán sọ fún ọ kékeré o experiment ẹ̀ rí wọn náà wá ń tarọ́ láti ìran kan dé ìran kan tí wọ́n á fẹ́ mọ́ fi rọ́bù rọ́ ọlọ́run ti ṣetán pẹ̀lú wọn ẹ̀ rí àfọ̀mọ́ ọlọ́run fẹ́ fọwọ́ ẹ̀sìn mọ́ ẹ bá ń kí wọn pé wọ́n kó àmójúbà ọlọ́run. No matter what religion you belong to, no matter where you come from, no matter what profession, we Nigerians are being and our governments seem to be incapable of protecting us. We are part of the world community. If our government cannot do it, we have right to call on the international community to do for us what our government cannot do for us. And for anybody to say because those who are belong to this region, belong to this religion, belong to this tribe, and then others too are being cannot be an acceptable excuse. Before I left government, I know we had capacity to pick up anybody in Nigeria who commits crime anywhere. The capacity that we didn't have then is after we have identified and located such a criminal, we have no capacity to be able to pick him up without moving on land or by air. Now we have capacity. With drones, you can sniff them up. You can take them out. Why are we not doing that? Why are we apologizing? Why are we negotiating? ó náà lẹ ti gbọ́ lẹ́nu bàbá Ọbásanjọ́ yìí o wọ́n fi kanra sọ̀rọ̀ wọ́n ní kí ló dé tẹ́ ẹ sọ wípé àwọn Nàìjíríà wọ́n lè ké gbàjarè síta sí ẹni tó lè ràn wọ́n lọ́wọ́ nígbà tẹ́ ẹ bá ṣe pé excuse yín ti pọ̀ jù ṣùgbọ́n láàárọ̀ ọ̀rọ̀ tí bàbá sọ tán ni kán mọ̀ fojú ẹ̀sìn wo pé wọ́n ń pa àwọn èèyàn kan wọ́n ń pa àwọn èèyàn kan bàbá náà contradict ara wọn torí àwọn ẹlẹ́sìn kan tán ń pa ní ìsìn hàn náà ké gbàjarè síta ẹlẹ́sìn kejì tán ń pa àwọn náà wọ́n ké gbàjarè síta kí ló dé tán wà ní fojú ẹ̀sìn wò ó ṣé tí kìrìsìtẹ́nì bá dé ọ̀dọ̀ Amẹ́ríkà kan ní kan wá gba Nàìjíríà sí Amẹ́ríkà ò dàn lóhùn torí ẹ̀sìn l'Amẹ́ríkà tó gbà wọ́n sì fẹ́ wá torí ẹ̀sìn tán ń ṣe kì í sí torí pọ́n jọmọ Nàìjíríà torí pọ́n jẹ́ kìrìsìtẹ́nì ni so ẹ̀yin tẹ́ ẹ ní kan ké gbàjarè lọ síta tán bá ké gbàjarè lọ gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà wọn ní dán lóhùn nídìí èyí àti dá bàbá lóhùn ṣùgbọ́n bàbá sọ̀rọ̀ wọ́n tàbùkù ààrẹ Tinubu lórí ìgbésẹ̀ tán gbé lórí bí wọ́n ṣe ń ṣe pẹ̀lú àwọn bandits pé kọ́mọ negotiate ṣùgbọ́n bí wọ́n ti ń sọ náà látún ti gbọ́ lẹ́nu àwọn àjọ Arewa ẹgbẹ́ Arewa nílẹ̀ Haúsá tí olórí wọn torúkọ rẹ̀ ń jẹ́ Dàlátù àbí kí lórúkọ bàbá yìí náà tí ó ti gahùn sí máìkì wípé kí wọ́n pa negotiation pọ̀ mọ́ amnesty fún àwọn bandits àwọn náà bó ṣe ṣe fún àwọn Niger Delta. Bashir Dalatu, leader of the Arewa Consultative Forum,
ACF Amnesty-ArewaHausa has called on the federal government to consider granting amnesty and financial support to Fulani ethnic militias, commonly referred to as bandits, similar to measures provided to Niger Delta militants. Kò tán bí ò tán, kò tán bí ò tán. As I understand it, there is a very fierce debate in the north now between those who believe that you do not win this kind of problem with only military approach, and those that believe that you can win by talking, by negotiating, by consultation. The debate is still there. It's out there. The jury is still out. But I understand a mixture of the two has been used successfully in quite a number of places already. So maybe in the end, this has to be put together and applied. But I remember very well when there was an amnesty program in the Niger Delta during those chaotic times, and it has worked perfectly. They were given amnesty. They were sent to school. They came back. They become integrated in the system, and they are useful products and citizens of Nigeria. That also aspect can be looked at in terms of the North. Most of these bandits have not had the opportunity to go to school, have not had the opportunity to actually enjoy what we ordinarily do in the cities. And it's just for government to probably, while extending hands of friendship, but also making it quite clear that what they are doing is illegal and criminal, and those that are caught in. ṣé ẹ ti wá rí gbàngbàngbàngbà wípé n tán fẹ́ ibi tán lọ ìdí tán ṣe ń da ìlú rú rèé sàn á fẹ́ mọ́ fi ra wọn wé àwọn Niger Delta ni ṣé bí Niger Delta ló lépo ṣé bó pé epo wọn lẹ̀ ń lò ní gbogbo ọmọ Nàìjíríà ń fẹ́ tán ganú sí kí lẹ́yìn nílẹ̀ yín. Wọ́n sì rèé ìjà tán já kì í ṣe ìjà wípé wọ́n ń pa àwọn èèyàn báyìí wọ́n rẹ́ èèyàn lọ́rùn ìjà wípé ẹ̀ ń ba ilẹ̀ àwọn jẹ́. Eléyìí kì í ṣe pé èèyàn kan ń gbèsè mílítàǹtì lẹ́yìn kò tiẹ̀ sí mílítàǹtì mọ́ ní Niger Delta ṣùgbọ́n àwọn náà kó nǹkan ogun wọn lẹ̀ ṣùgbọ́n àwọn wọn ń jà sórí nǹkan ní wọn tẹ́ fi ń sọ̀rọ̀ Nàìjíríà tẹ́ sún balẹ̀ wọn jẹ́ wọn rókó dá. Nàìjíríà ló sọ wọ́n dá láìní ló kó bá wọn kí lẹ́yìn ní lọ́dọ̀ tí tẹ́ fi rò pé ó tọ́ sí yín pé kán fún yín amnesty ẹ̀yin ó lè ilẹ̀ Yorùbá ò ṣe tún gbé kinní dìde kan náà máa béèrè amnesty ó lè.